Wait this one. Anjegbe. Kola fladoro nefu aleme. Mo ba. O to my ó dáwọn eléyìí láfi kí n káàbọ̀ sínú ìdílé aláyọ̀ tó ní olábẹ́lá lérè fìtà mọ́ gba ojú lójú fèrèsé náà ni ó lè mọ́ ṣe ń káyè fipá wọn wò rèé ṣé wọ́n lé ẹtu àbí ẹran ìgbẹ́ dénú gbó ni kì í ṣe ẹran ìgbẹ́ ẹran èèyàn ní oṣù gbọ́n inú mi dùn ara mi yá gágá àwọn èèyàn ti ń sọjí ayé wọn kámáyà láwà ní Kwara State níbi tá a ti gbọ́ tán sọ wípé àwọn ọmọ wèrè àwọn bandit ló tún dé tán fẹ́ wá kó aráàlú tán yìnbọn takotako wọn mọ̀ wípé àwọn ọmọdé náà wọ́n ti dúró déédéé wọ́n ti dúró ń kọ́nà wọ́n ti lúgọ lọ́tẹ̀ yìí wọ́n kó sí àwọn ọdẹ lọ́wọ́ bẹ́ẹ̀ náà ni pàkútí àwọn ọdẹ mú wọn báyìí ni wọ́n mú wọn lọ́wọ́ méjèèjì wọ́n sì gbẹ̀mí wọn lẹ́sẹ̀ kan náà torí ẹni bá yára lògùn gbé náà fi ṣe o torí àwọn tán wá náà wọ́n fẹ́ wá pa wọn ni wọ́n fẹ́ wá kó àwọn èèyàn wọn lọ́tẹ̀ yìí wọ́n làwọn ò ní gbà wọ́n sì gbà lóòótọ́ àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ẹ̀yin olóògbé àwọn ọ̀daràn ìkànlẹ̀ a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mẹ́ta náà fi kẹ̀kẹ́ márúwá kẹ̀kẹ́ náà fi kó pure water náà fi kó wọnú gbó wípé kò ní ìdí wọn ti kú kò ní ìdí káwọn pe agbófinró kankan mọ́ fúnra wọn náà ṣèdájọ́ ọwọ́ fún wọn tó sì ti ṣúọ̀ wípé àwọn báńdíìtì ni wọ́n mú wọ́n dáná sun wọn ni o. mi ò wá mú àròyé lè wà tẹ́lẹ̀ o ṣùgbọ́n wọ́n ti ṣe nǹkan ṣe bẹ́ẹ̀ ó wà ní òfin Nàìjíríà náà pé defend yourself wọ́n sì náà kó bọ̀n wá wọn kó gbogbo ẹ̀ wá. ìwà ṣe káyámọ́ nìkan ní Kwara o torí ìròyìn ayọ̀ náà ń bọ̀ nínú àkójọpọ̀ ìròyìn ààrẹ olódò ti buwọ́lù wípé àwọn army battalion kan gbà wọ́n láàyè kan múlé sí Kwara wọ́n gbọ́dọ̀ kó ń bẹ̀ mo ló tiẹ̀ ti dà ẹ wò ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ nú àkójọpọ̀ ròyìn ẹjẹ́ wa sáré dé ibìkan tó ń pè ní ọwá onírè wọ́n ní láàrin Kogi sí Kwara náà nìyẹn ti rántí ibẹ̀ táwọn èèyàn sá lọ lọ́jọ́ sí táwọn ọlọ́pàá ṣe fídíò wípé àwọn òrìrò eléyìí o kí gbogbo èèyàn sì sá kúrò nílùú wọn níbẹ̀ náà lọ́wọ́ ti tẹ àwọn ọmọ wèrè náà wọ́n náà gbẹ̀mí wọn wọ́n tú àwọn èèyàn tí wọ́n ti kó ní pápá mọ́ra tẹ́lẹ̀ àwọn tán ti jí gbé wọ́n gbà wọ́n lọ́wọ́ wọn. bẹ́ẹ̀ náà ni gbogbo nǹkan jà àti oríṣiríṣi lọ́jístíìkì náà tán gbà lọ́wọ́ wọn lẹ̀ rí yìí o kò sí kó mọ̀ sí sólà ń bẹ àbí wọn náà sá ń tan sólà láàrin òru ẹ wà dúró ògbọ́n àtọ̀tà àbọ̀ tán gbà lọ́wọ́ wọn. àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan olóró ẹja kò ń bẹ ẹja wá sáré dé Ẹdó níbi tá a ti kófìrí àwọn ọlọ́pàá tán lẹ̀ mógiri nínú ìbẹ̀rù tẹ́rù ń bà wọ́n ní kíjokíjo wípé ibi tí ọ̀gá àwọn rán àwọn lọ yìí o àwọn tán nìkan wá bá ìbọn náà yìn lu àwọn ó fẹ́ lè díẹ̀ sí kàn padà wálé ṣùgbọ́n òwe kan lọ̀gá wọn pa fún wọn wípé ọba rán ni níṣẹ́ odò ọba. No sir. Hello, the place is very tense. The way the fire is too much. Sir, we are about 6. We are armed. Okay, sir. Abárí ó dá wọn ṣe bèrè yẹn o torí ọ̀pọ̀lọpọ̀ ló kọ́kọ́ ń bú wọn torí Yorùbá ní ẹni rán ni níṣẹ́ láàbẹ̀rù àìbẹ̀rù ẹni tá a jẹ fún àti wípé wọ́n ní ojúbọ̀rọ̀ òṣègbè ọmọ lọ́wọ́ èkùrọ̀ wọ́n rán wọn kánrè mú yàn wọ́n ní kánrè pa pé ẹ mú wá kẹ́ arrest ẹ̀ ìyẹn lè dojú ìbọn kọ wọ́n láti pé wípé ẹ wá o ọ̀gá ibi ó le koko ju bẹ́ẹ̀ ṣe lérò lọ o àlérè lè mú bọ̀rọ̀ torí ìró ìbọn tá à ń gbọ́ tí ń yìn lú àyè ló wá mú kọ́gà wọn béèrè wípé irú ìbọn wo lẹ́yìn rò pé ó gbé dání yẹn tí ń dún takòtàkò wọ́n ní AK-47 ni ó ní ẹ̀ dáná ya ẹ̀yin náà kojú ẹ̀ ń tó fà á nìyẹn ẹ bá mọ̀ wípé àwọn ọmọ Nàìjíríà tún ti ń bú àwọn ọlọ́pàá èmi ò rí wọn bú nú eléyìí o wọn kú sákò ń bẹ́ ní ìsìn náà lẹ́rí wọn sákò ń bẹ́. Ṣé bá mọ́tò? I dey tell una no dey believe na. Number 2. That place not true now. That place not true. Wo àyà tí ìbá ṣe ń tó dé pẹ̀lú àwọn ọlọ́pàá Nàìjíríà tó ní ká wá wo òun o iṣẹ́ akọ làwọn ọlọ́pàá ń ṣe o àtàwọn àmì gbogbo ẹni bá ti ń gbébọn lọ́wọ́ tó jágbófinró iṣẹ́ akọ náà ń ṣe o wọ́n tún wá wọ bulletproof èmi ò rí bulletproof lára wọn wọ́n bá tiẹ̀ ti kó wọn bá rédíò padà kan pé backup wẹ́ẹ́ bá wa kó bulletproof wá àbí nǹkan kan o gbọ́n gidi náà gbé dání ṣùgbọ́n wọ́n lo bulletproof yóò le o bóyá sì ti jẹ àjára àwọn ìjà kò ń bẹ ìjà wa sáré yà ní ọ̀dọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò ààrẹ ti bẹ́ sílẹ̀ wọ́n ti bẹ́ ṣiṣẹ́ o wọ́n ti ń bẹ àwọn alálẹ̀ sí àwọn báńdíìtì nínú igbó kò sí spiriti tí Ìbà Gani ò invoke tán ẹ jẹ́ àwò bó ṣe lọ o. olùgbò tá a máa dín ní pépà wà olú igbó olú ọ̀dàn wá lé wọn jìnnà o. ọ̀pá tí ẹ máa fi ń lọ àwọn tí ò gbọ́dọ̀ fi máa fi ń dòkú má bẹ̀ sí lọ fi máa lọ. bí a gbọ́ rí kí ogun wọ kó ká gbogbo lẹ́yìn àwọn kò ṣẹlẹ̀ rí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí wọ́n má ju sókè àbí ọ̀dọ̀ mi díẹ̀ gbogbo ọ̀nà láti béèrè lọ́wọ́ àwọn gómìnà ẹ jẹ́ á ràn yín lọ́wọ́
kí a lé àwọn pípé dànù mo ti kọ lẹ́tà tó ẹ̀mẹ́ta wọn ọ̀dà mi lóhùn. aya ní ọ̀gá mi sẹ́nu àdúrà náà ní inú rẹ̀ ìrè náà ń sú sẹ́nu rẹ̀ náà ní gbogbo awuyewuye yìí tún ti jẹyọ tó tún ṣàròyé mo ní kò yé mi fún Ààrẹ Ọ̀nà Kakanfò mi ò rò pé àdúrà yẹn ò sí lọ́kàn wọn kan káwọn gómìnà sẹ́dán lóhùn ni kálílẹ̀ náà ti wá mú ṣe láti jọ yìí pé Sunday Igboho ìwọ wọgbó àmọ́ bọ́ bẹ àwọn olúọ̀dàn olúgbó mọ́ wọ̀rí wọ́n ti yanjú sákìwọ̀ tó débẹ̀ yóò yìí sí fún káníyàn lẹ́sẹ̀ láti jọ yìí tẹ́ ẹ gbàdúrà tá a rí lójú kámẹ́rà in fact kó ṣe àrí mi lẹ́ fi ṣe yóò tẹ́ a lọ́rùn ẹ wá ń dúró de gómìnà ń dúró de wọn láì ń dúró de ìjọba tẹ́yìn náà sì fẹ́nu ara yín sọ pé wọ́n mú yín lọ́tà wọn rí gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ìjọba ẹ̀sìn dúró dọ̀tá yín bóun ni ó ṣe kódà kò jẹ́ libation náà lẹ́ ń ṣe látijọ́ yìí tẹ́ ń ta gbogbo ẹ̀ lẹ̀ àwọn èèyàn ò ní pè yín lọ́lẹ̀ ìtànṣe náà dá o ṣùgbọ́n láàrin àdúrà náà báyìí àdúrà ìṣẹ́jú mélòó náà ṣe tán tún fi bẹ̀rẹ̀ àròyé ló jẹ́ ń kọ́ tiẹ̀ mọ́ lẹ́nu wọ́n tún ti bẹ̀rẹ̀ sí sàròyé hàn pé gómìnà hàn pé kinní kan ṣé ẹ ní ìdí gómìnà láti gbogbo eléyìí tẹ̀sí látijọ́ yìí eléyìí tẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe járe ṣé ẹ ní ìdí gómìnà ẹ já kó lọ́dọ̀ wọn járe ẹ já wá sáré yà lọ́dọ̀ Sowore òun náà wà nílé ẹjọ́ lónìí ṣùgbọ́n ó ń fi yé wa wípé òun ti sa ipá òun ti gbìyànjú wọ́n sì ti fi DJ Shikin lẹ̀ ibẹ̀ náà látún ti wá rí lọ́ọ̀yà DJ Shikin tí ń kìlọ̀ fún wípé sọ ẹnu rẹ o gbogbo tó bá mú tó fi mọ́ sọ̀sọ́kúsọ tó fi mọ́ ṣe wọ́nranwọ̀nran. ó yẹ kó lè sọ ẹnu rẹ̀ kó sì sọ ara rẹ̀ pàápàá jùlọ ó lójú ẹni tó lè fi káàtì kúrùsì o bó bá ń káàtì kúrùsì tí ń dárúkọ gbogbo èèyàn kó mú orúkọ ọmọ rẹ tàbí ìdílé rẹ kúrò lẹ́nu rẹ o ìgbà tán gbalẹ̀ náà rèé ẹjẹ́ wá wo bí tó ti ń kìlọ̀ fún ká tó wá lọ sọ́dọ̀ garusga ló lè wọ́n ti fún náà lẹ̀ Sowore ní kò sẹ́yìn òun. There are 3 warnings I'll give to you. Number 1, the matter is still in court. You have to be careful of what you say on the net. You have to, in fact, our guys are just too short. 2, you must not jump big from yourself. Anytime you matter court, I said that's the court. I don't say Shewa. If your matter tomorrow, make you and Shewa good lodge for mainland today. So that you feel happy. Yes. You big example. Then the last one, me and Abala pray to your ancestor. ọ̀rọ̀ DJ Shikin ó balẹ̀ abẹ́rẹ́ wọn tí kú lọ́dọ̀ ara wọn gan ara rẹ̀ ò balẹ̀ ó tún ti ń ṣe wọ́nranwọ̀nran ó ròyìn tójú rẹ̀ rí wípé gbogbo ẹ̀ṣẹ̀ àti gbogbo wọ́nranwọ̀nran tó bá mọ̀ sí nílé ayé mọ̀ ṣe dé ẹ̀wọ̀n ò fúnra rẹ̀ náà ní fẹnu ara rẹ̀ sọ́jà wá dé ọ̀dọ̀ Sowore àwọn náà ń ṣe ẹjọ́ lọ́wọ́ bẹ́ẹ̀ náà ni lọ́tẹ̀ yìí ó kó àwọn aláwo rẹ̀ dání wípé ẹ̀ ń so ẹ ṣáájú ogun òun kẹ́yìn ogun òun gbogbo orúmọlẹ̀ ni kò tẹ̀lé òun. jàre sọ̀làsán làwọn èèyàn wá ṣe jàre ẹjọ́ lọ bí tá à ń lọ gangan yàtọ̀ sí ẹjọ́ Sowore fúnra rẹ̀ ó tún gbé ẹjọ́ ẹlẹ́jọ́ sórí ó wà lára àwọn tí wọ́n ran DJ Shikin lọ́wọ́ tó fi jáde ó tún ti wá ran garusga lulos lọ́wọ́ wọ ẹ̀yìn tẹ́ mí sí ẹ̀dá bóyá yóò tún fọ́tọ́ sí kámẹ́rà yóò ti tó oṣù méjì nísìn láti May 25 ní last video rẹ̀ tó ṣe ká ní wọ́n jẹ́ wà ń bẹ́ẹ̀ di July 25 ni kì bá pọ́sùn méjì sùn ẹjẹ́ àwọ̀ ẹjẹ́ gbọ́ àtótónu tí Sowore fẹ́ ṣe o mọ̀ sí gbàálẹ̀ bọ́lọ̀ ń ṣe kó yọ o. Our comrades, colleagues, press, great lawyers. As you are aware, our lead lawyer has opted not to address the press over this matter. So that's his own style. Thank you. And they have also advised us to ask you what you see. Because the last hearing, it was in the UK. Given the information that was not correct, that the rescue, our lawyer has run away. The lawyer came back today. And what I can tell you is I can report that we have a problem in this country. We found out that the TSS much later on behalf of their staff. One of their staff stood in the witness box. Principal officer, General Service, Davis, said before the Federal High Court judge that the letter that was presented in his name, he never authored it. So presented it to him 3 or 4 different times and never repeated it. Forgery of the highest order is why I'm being presented for trial. So far forged documents. But what we know and what the judge has advised us, well, actually has advised the DG himself of DSM, what we presented since one said he doesn't know anything, he was asking to write them. And let to him a portion of the letter that says, Tinubu supporter, I don't know behind him because I called him. They asked him, do you know he's a supporter? He said no. Are you a supporter? He said no. The DG is a supporter of no. Not suffering over. I am not suffering because all these things are blessing in disguise. Yes, friends there. This is Untitled
So he was in prison with me because he told the truth about the Senate president. I was sent to prison because I told the truth about the president. And Peter and Abala, they were sent to DSS because because they claimed that they spent their money in Enugu and Toscana club, where I'm hoping to go to. The only problem is that I don't have money to but you know, what you see is still become very frivolous. Kódà fún gbogbo ẹ̀yin tẹ́ ti mí sí Garus Gololo ẹ mọ̀ gbọ́ lẹ́nu rẹ̀ mo mọ̀ pé látọ̀la lọ yóò gahùn sí máìkì ṣùgbọ́n jẹ́ ń kọrin ká tó mọ̀ tẹ̀síwájú pé ilé ayé fúngbà díẹ̀ ni o ọmọ aráyé ẹ ṣeré o àwọn tó rìn nǹkan tó jẹ́ tiwọn wọ́n ti mọ̀ mọ̀ ó rẹ̀ já tẹ̀wájú ẹ jẹ́ káwáyà lọ́dọ̀ Ààrẹ Olódòdẹ níbi tá a ti bẹ́ tán sọ wípé Trump ó ti fi ohun ránṣẹ́ sí Ààrẹ Olódòdẹ pé inú òun dùn ayọ̀ òun kún pẹ̀lú àjọṣepọ̀ tán jọ ní tán ń fojú àwọn terrorist tó ń fojú wọn hàn mà bómú ni à. ṣé iṣẹ́ Ààrẹ Olódòdẹ tí Ọ̀gbẹ́ni Àtíkù sọ wípé òun ti bá iléeṣẹ́ lọ́bì tó ń gbéṣẹ́ fún wípé kán rè kó gbogbo lẹ́tà tó fi confiscate dúkìá Ààrẹ Olódòdẹ ní USA kán rè kó fún Trump náà ló tún wá ń dúpẹ́ ló ń yin Ààrẹ Olódòdẹ yìí. Àyá ní bàbá ṣe èrè ẹja kí wọ́n kú iṣẹ́ lórí ọ̀rọ̀ ti anti-terrorism pé wọ́n gbìyànjú pàápàá jùlọ ẹ mọ̀ wípé Trump ti ń kàn lábẹ́ fún wọn wípé kán mọ́ fìyàn kankan lẹ́nu wọn kán tètè mọ́ ṣẹjọ́ wọn ní pápápá ẹ mọ̀ kàn sẹ́ẹ̀sì ẹjọ́ àwọn wèrè yìí ni ṣùgbọ́n DSS láwọn ò ní gbà ó ẹjọ́ kù níṣẹ́ kán mọ́ fún wọn ní ẹjọ́ life imprisonment ẹjẹ́ wá tẹ̀ iwájú àròjọ mùsùlùkùn lórí ọ̀rọ̀ bọ́jẹ́ẹ̀tì oríṣiríṣi làwọn èèyàn mọ̀ ń tú jáde kan nínú àwọn ọmọ sínéètì náà ló tún fẹ̀sùn kan Ààrẹ Olódòdẹ wípé 2023 2024 2025 bọ́jẹ́ẹ̀tì pé wọ́n ti gbọ́ wọn ti implement ẹ̀ ń tanra yín ni ẹ̀mọ́yẹ̀ kan tán yín bí tá a ti ń sọ yẹn àmúbọ̀ yóò sọ̀rọ̀ ní ìsinyìí o náà látún ti wá ń gbọ́ tán sọ wípé owó míì náà tún bá pàdé nínú bọ́jẹ́ẹ̀tì pé torí nígbà tí PFCIP ìyẹn ti agency tán sọ pé fake agency ni tó ti ṣẹlẹ̀ làwọn èèyàn ti lọ ń tojú bọ inú bọ́jẹ́ẹ̀tì pé bóyá àwọn ò tún rí mi àwọn ò rí mi wọ́n náà tún rí mi o eléyìí tán wá rí kì í ṣe fake lóòótọ́ ṣùgbọ́n wọ́n ní ẹ̀yin náà wá wo adúrú owó tí wọ́n bù fún mọ́sálásí àti ṣọ́ọ̀ṣì tí ṣọ́ọ̀ṣì ti kéré díẹ̀ 1 billion náà pé ṣùgbọ́n ti mọ́sálásí 52 of them wọ́n náà fẹ́ ná odidi 6 billion ní lórí mo ní all together ńkọ́ wọ́n ní ohun ẹbí 8 billion wọ́n lélẹ̀ tó ti ẹ̀wà jẹ́ kàyéfì tó jẹ́ pápánbárì náà ni wípé agriculture iléeṣẹ́ àgbẹ̀ agency àgbẹ̀ lábẹ́ ìṣèjọba wọn náà ni wọ́n di owó ìmútán pin fún àwọn mọ́sálásí bó wá ní religious ṣe wá kan àwọn àgbẹ̀ bó ló ṣe jẹ́ tẹ́ wọ́n ń da gbogbo ẹ̀rù mọ́ lójú báyìí tá ń lẹ̀ bí Ààrẹ Olódòdẹ wọ́n bá ìjọba ìjẹ́mọ́ yín lọ́wọ́ o. àbọ̀jọ́ wo ń bí commission for almonjeries ọjọ́ wo ń bí la gbọ́ tán sọ pé owó kan lábẹ́ àsíá àwọn náà wọ́n cross carpet ẹ̀ sọ́dọ̀ àwọn tó ń ṣe títì tán ìpínlẹ̀ Yorùbá kọ̀ọ̀kan náà tún jẹmu là ń bẹ̀ owó tó wà fún àwọn àlùmọ́ńjèrì kí ni gbogbo ilé ọmọ anífowó sí. No, this is completely unacceptable. Thank you for mentioning the word oversight because this has come under question in very recent times. The fact that the people who are responsible for oversight functions have failed terribly in the discharge of their duties and by so doing have failed Nigerians because in an era where we're looking at a cash crunch, revenue crunch, looking for how we can meet certain obligations, we're unable to fund projects. Rufai, earlier on you talked about how the conversation is even about the 2025 budget and that is even a percentage of that. We have not yet even begun to talk about the 2026 budget. A country that is battling with number of out-of-school children, the largest in the world. A country that cannot boast of a competent primary health center or primary health centers across the country. A country that has approximately 133 people in multidimensional poverty. A country where people are hungry, people do not, there's a conversation around the minimum wage and we are inserting frivolities. I'll use the word frivolities in ministries that do not have any business with this agenda. And so the first question is that when there was a budget defense, how did this pass over or was not scrutinized by the Senate Committee on Budgets? Why was this allowed to fly that the constitutional provisions that some of these agencies come under, it wasn't flagged? That's number one. Number two is that, OG, a lot of these things, I dare say, are for fraudulent activities. They are not even to build the churches or the mosques. They are there and inserted there because, in Nigeria, you mentioned religious goodwill. People keep quiet because it can be quite religious. A lot of these projects, this 8 billion, they will not see the light of day with this church and mosque projects. It will just go whoop like that and nobody will ask questions. So what we are saying is that where we are talking about fiscal discipline, where we are asking that more money should be channeled to resources, where we are talking about the underlying causes of insecurity and terrorism in the Northeast and the lack of infrastructure, this is what we see. And that is why I said, and I started off by saying that
the body or the institution responsible for oversight function should be brought on that question as to why there's not the budget office, number one, how this was outlined in the budget of 2026. Then the oversight functions of the Senate failed in their duty to actually protect the interests of Nigerians whom they are supposed to represent. I'm a Christian, and I'm very proud of that. And there are many people who are free based on the constitution to, for freedom of religion. But there are certain things that should not be our priority at this time. And part of that, I dare say, is funding of building churches, funding of building mosques. It does not in any way help in terms of our priority for what is important. We need to stop this. Can we even begin the conversation of even funding pilgrimage endeavors? We've talked about this at length. Really? And this corruption must stop. It is corruption must stop. I would say you want to say something, but I'll just quickly read up on what has been going. Like I said, that they had the budget for an agricultural agency for the construction of the mosque. I mean, these revelations come as Nigerians on social media are pointing out that the country's public libraries have virtually vanished. The Northern Christian Association has also waded in with Reverend Joseph John Haya, questioning the wide disparity between church and mosque allocation, saying that while government support for religious projects is not inherently wrong, the allocation pattern raises serious questions about fairness, equity, and constitutional principles of equal treatment. That's what you talk about. Dr. Mati, Rufai hasn't spoken, so let's just quickly have him speak on this. You see, these days I now laugh at the country. There is no way these lawmakers would tell me that they didn't know about this padding in this budget. Everything from these lawmakers have been fraud. Tax law, fraud. Budgets, fraud. Everything, fraud. They know. Oji, the question you should ask yourself is, why is that church project went to Bende? Who is from Bende? That's the question you should ask, Oji. Yeah. Why is that the mosque project went to Zaria? Who is from Zaria? You think they don't know? You think it's today they've been padding this budget? Everything, fraud. Rubber stamp assembly, fraud. But Shebi, when we asked one of them yesterday, he started campaigning for President Tinubu. You think they don't know? He said, I don't have details on it. All I just want to say that President Tinubu has done very well. We know. But look at it, Oji. So it's a systemic pattern. Oji, the question we should ask is, the reporting is not even complete here, because what about the ones they hit that you will never see? Oji, Ministry of Livestock was seen building projects, church projects. Most of the parastatal were seen doing one constituency project or the other. Oji, till date, 8.8 trillion. If not because of World Bank, we will not know that extra spending was made. 8.8, they've not given us line by line item today. They will put these things in the budgets. The sad part, Oji, is that they are not even funding it. If they were funding it, we will say that the budget is moving. Yesterday, that's what I was talking about, the Taiwo Yedeli or something. The video that is there, how Mungunu was threatening Senator Mungunu that you are not been funding us. 2025, not funded. Yeah. So they put this thing, they line it out, they take it out of our budget. This is the discrepancy that has been going on. There are many they have hidden there that you don't know. That's why I say the budget fraud. Yeah. 3 years since Tinubu's government, 3 years, 2024, 2025, and now 2026, the budget has not been implemented. He has never implemented a budget. How does a country run without a budget? Or selective financing of project. And we have borrowed and borrowed and borrowed. Where is the money we are borrowing? All the revenue generating agencies in this country told us they have exceeded their target. Where is the money going? If anybody is telling President Tinubu, I have utmost respect for him as a nationalist, as a gentleman. If anybody is telling him all is well, it's lies. The earlier he make effort to correct these imbalances, particularly on implementation of budget. Anything that goes through them, fraud. What's it called? The tax law today, we don't even know the one to believe. Till today, the Senate said, we will look into the matter and investigation about the one they released and the one. Has the Senate given you a report today? Has the House given you a report today? Some people representing the people. Oji, next year we'll talk about this issue again. You remember when we were talking about budget padding? Since the time of Jubrin, we were talking about budget padding. How many years is that? That's close to 5-10 years. And they will padding it. They will pad it. They will pad it again next year. They are already padding the one for next year. Oji, you didn't even talk about the World Cup. World Cup. They had World Cup that we didn't go into the budgets. When I cry for this country, people say, well, I have a lot of tears in my eye. World Cup that we didn't go to the add it to the budget. And then our friends from Adeyemi. Dr. Bati. Okay, I was going to refer to a book. The book is titled When Government Breaks the Law, which is a book on the question of the rule of law and the Bush administration, Bush Senior, that is. Now, one of the primary responsibilities of government, and that's why people take out of office, swearing in and all that, is to protect the rule of law. When the government itself that is supposed to uphold the rule of law breaks the law, then a tragedy has befallen the people. This is where we have found ourselves in Nigeria. Section 10 is a relevant section. It says in the 1999 Constitution that there should be no state religion adopted in the federation or any state or any part thereof. The operative word there is shall. wípé mo gba táìmù yín mo kàn fẹ́ kẹ́ rí dáadáa ni àwọn ò sí lẹ́yìn àṣebàjẹ́ o bá a bá ṣe rí i láṣẹ sọ gbogbo eléyìí tí ń ṣẹlẹ̀ lábẹ́ ìṣèjọba Ààrẹ Olódòdé yìí èmi ò mọ o sáré Olódòdé fẹ́ deny pé àwọn ò tiẹ̀ gbóòórùn ẹ̀ àwọn ò mọ̀ sí ẹ wo adúrú ìpele àwọn tó yẹ kó yẹ bọ́jẹ́tì wò kó tó di wípé wọ́n máa sáyẹn ẹ wo gbogbo tá a wá gbọ́nu bọ́jẹ́tì Ààrẹ Olódòdé wọ́n fẹ́ ba ìjọba yín jẹ́ o ó tiẹ̀ wàá dùn mí
wọ́n láwọn kìrìsìtẹ́nì náà tún ń bá wọn kìíní jà wípé èló lẹ́bù fáwa èló lẹ́bù fún àwọn kìíní bóyá àwọn ará àwọn tó tú wọn síta rí wọ́n ti ẹ̀wà rántí oníṣẹ̀ṣe bó tiẹ̀ ṣe 1 million kán bù fún oníṣẹ̀ṣe wọ́n rántí wọn kankan wọ́n ti ẹ̀ rántí wọn 1 million kan wọn. ó mà ṣe o abájọ àwa ní ẹ̀wọ̀n mùsùlùmí wọn náà fẹ́ sàríà gbogbo wa láàfẹ́ ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ sàríà wọn wọlé ọ̀nà tí ò ní fi wọlé dà ǹjẹ́ àjùlọ kọ́nà fi hàn wáyé àbẹ́ àkàn pariwo dànù ó dáa muslim ticket àwọn kìrìsìtẹ́nì ti ń pa láriwo báyìí pàápàá jùlọ lórí òfin tó ṣẹ̀ ṣe tán sọ wípé kán máa san 50-50 kán máa gba 50,000 owó tán lọ́wọ́ wọn tá bá ti preach ní inú mọ́tò àwọn kìrìsìtẹ́nì ti yarí àwọn mùsùlùmí kan náà fọwọ́ sí bàlábàárí inú àkójọpọ̀ ròyìn. ó ń lòdì fáfún bíi lọ ní ìsìn ẹjẹ́ sáré yan Rivers State tó pẹ́ tá a ti gbọ́ lẹ́nu Ọ̀gbẹ́ni Fubara àmúti ẹ̀ ti fẹ́ gbàgbé orúkọ rẹ̀ gan Fubara mọ̀ ti wá lóhun padà báyìí o ó ní òun ti rántí àkòdì òun rántí orísun òun torí wípé odò tó gbàgbé orísun rẹ̀ dandan ni kò gbẹ òun ti join Rainbow Party mo léwò tún ní Rainbow Party sún register Rainbow Party ni Wike ò sì bẹ̀rù Ọlọ́run. We have made peace in the states and we have a total and I am supporting our Rainbow Party or Rainbow Coalition. President Ahmed Bola Tinubu is our president and is the one we are supporting. Okechinda is a governorship candidate that I am supporting, and anybody who believes in me will support. And every candidate that is under the rainbow. For those of you who are saying, Fubara, hey, let's stay, we want to collect something before we run. There's nothing to collect. I am already in the family. I've gone back to our family. So please, wherever you are, give your total support to that coalition. We need to move forward. The time of war is over. It's time of peace. Not that I'm supporting Makinde, not that. Do you understand? Because Makinde is very snobbish. Very snobbish. Makinde must be very, very firm. He can still win the governorship seat. The only thing he will not win is the president. He will not get 10,000 votes. Talk less of 3,000. But face or justice squarely, Sharaf will not win. But if you don't do well, even if ADC has a good candidate, he can come to ADC. But Sharaf, among themselves, they will even work against him. And only that will be one of the people that will cause problems for him. All the big wings that behind him, they are not the one to vote. And money will not do that voting. ẹlẹ́tì ẹ̀ o wá bá bẹ̀ lọ tiẹ̀ bọ́nu orí mọ̀mọ́ kan náà tán ni ó mọ̀ jó wọ́n ti wà máwọn olè lẹ́nujọ́ mẹ́ta ìtẹ́ bá rí nǹkan ṣe fún wọn mo rí kan náà ó fẹ́ lọ jí ẹ́ńjìn mọ́tò wọ́n wú ẹ ní láìlọ́ọ̀nù wọ́n ní ọmọ jó ìmí ìwọ̀n ní ọmọ gbálẹ̀ ìkan la mú wá tán ní kó mọ̀ ṣe community service ẹ jẹ́ wá kó mẹ́jẹ ayà lọ́dọ̀ gómìnà wọn ní Ogun State gómìnà eléyìí ó mọ̀ ti pa ohùn dá ó mọ̀ ti yin former governor Ọ̀túnba Daniels Gbenga ó ti ń yìn wọ́n lọ́tún lósì lákọlákọ ní ń ró bí ìlú mọ́. lẹ́ni tẹ́ kò pẹ́ ìtẹ́ ìgbomi ewúro àbomi atalẹ̀ gbósíra yín lójú àwọn ọmọ Ogun State kan ní kò sí bó ṣe lè ṣe kò lè wọlé sínétọ̀ pé ó fẹ́ẹ́ fi domi tútù wájú ní lẹ́yìn ìgbà tó ti kọ́kọ́ da omi Ọ̀yọ́ àti omi gbẹ̀gìrì àtomi ńlá tó ti yọ ẹni ẹlẹ́ni ṣubú mo ní àtúnṣe sí wà jẹ́ kán yanjú ẹ̀ ń túbí nínú bí ṣe rò pọ́n politician máa ń jà ní. ayé ò sì panu dé politics lórí tán play yẹn orí àwọn aráàlú náà fi ń fọkọ̀ mọ́ ẹjá kan fẹ́ jáde ojú pópónà yìí wọn ò tí ì mà àdúgbò yìí níbi tí wọ́n ti dá ọ̀gbẹ́ni tí ń ṣiṣẹ́ lébèrè àti ń fọ́ títì wọ́n sì máa ba títì ìjẹ́rìí o ẹ tiẹ̀ tún wá wo etí ibi títì ń fọ́ títì yẹn ẹ̀hún wo ló ràn ń ṣẹ́ bó o lẹ ṣe fẹ́ di padà ọ̀pọ̀lọpọ̀ wọn nígbà táwa wà ní kékeré wọn ì di padà. mo kí gbogbo yìí tó ń darapọ̀ mọ́ Ṣakí lọ́mọ wa òní ni ọjọ́ 21 nínú oṣù keje 2026 àwọn èèyàn nínú ìlú ni wọ́n ń pè wá ṣàkíyèsí nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní ọ̀nà ní ìsàlẹ̀ Tábà lọ sí òkè Tábà tí ẹ bá wo gbogbo òkè Tábà yìí lọ ẹ rí i pé ẹgbẹ́ títì ẹ rí i wípé wọ́n ń gbẹ́ kínní yìí èyí tí ó pè fún láti kàn sí wọn lénìí àmọ́ wọ́n fẹ́ fi ṣe asákàn rí i pé wọ́n ń gbẹ́ ni ihun tí wọ́n sì ń gbẹ́ yìí in the next 10-15 years ìpàǹpẹ́ ẹkú ní ọ̀fẹ́ jẹ́ fún àwọn ọ̀nà yìí èyí ló fà á tí a fi kàn sí wọn nígbà tí a stop àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀ wọ́n láǹfààní láti pe director wọn a wá ń bi àwọn director yìí léèrè pé nǹkan tí ó bá ìlú wa jẹ́ ni wọ́n ń ṣe wọ́n ní Ọ̀yọ́ state ló approve iṣẹ́ yìí fáwọn tí wọ́n dẹ̀ fi àwọn nǹkan kọ̀ọ̀kan hàn wá ṣùgbọ́n gbogbo wọn fi hàn wá àwa ń jóyè wọn wípé ìjẹ́ ńgbà àwọn dé Ṣakí ṣé wọ́n kàn sí Ọ̀kẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí traditional council then cultural heritage wa tó jẹ́ wípé gbogbo ohun tí ó bá ṣẹlẹ̀ ní ìlú Ọ̀kẹ̀rẹ̀ gbọ́dọ̀ mọ̀ sí ìjẹ́ local government wà wí ẹ̀ ìjà àwọn ọ̀dọ́ ìlú gẹ́gẹ́ tiẹ̀ wà wí ẹ̀
so gbogbo àwọn ọ̀rọ̀ yìí iná là ń bi wọ́n aláǹfààní láti pe chairman local government a sì kí wọn púpọ̀ wọ́n ti ní kí wọ́n kọ́ stop sẹ́nẹ́. bí wọ́n sì dá fún ẹ̀yin ará Ṣakí torí ara tí ó yẹ káràlú mọ̀ ṣe rèé ó kàn lé déédéé wá láti ibì kan wọ́n máa bà títì yẹn jẹ́ wọ́n dẹ̀ ní provide fún láti tún títì yẹn ṣe wọ́n ń gé títì bí náà tó jẹ́ wípé wọ́n máa fi kíní sí ṣùgbọ́n sẹ́ẹ̀ rí lára kíní kàǹtínà tó máa ń gbé sójú títì wọ́n á gbé work in progress bẹ́ẹ̀ wọ́n á gbé àlẹ̀mọ́ gbogbo approval tán gbà déètì tán gbà wọ́n máa fi síbẹ̀ torí àwọn ará àdúgbò lẹ́tọ̀ọ́ láti bí wọ́n ìwọlẹ̀ ti wá kí lẹ̀ ń ṣe kí ló dé tẹ̀ ń fọ́ títì torí títì tẹ́ ẹ bá fọ́ kì í ṣe pé wọ́n máa tún gbogbo títì yẹn ṣe from top wọ́n máa tún ṣẹ̀ṣẹ̀ mọ́ páàchì ẹ̀ ni aráàlú ló ń sanwó road tax yóò dáa fún yín gbogbo tá a máa ń wò ń ràn rè tá a máa ń rò pé kò kàn wá ọ̀pọ̀lọpọ̀ ọgbà gánṣẹ́ ráhùn tó máa ń fọ́ títì wọ́n máa ń ṣiṣẹ́ bòńkẹ́lẹ́ ni wọ́n lè mọ́ fi tó àwọn tó yẹ kán fi tó létí kí n tó mú kí state chairman kó ní kán stop iṣẹ́ kò mọ̀ sí nìyẹn mo kí n lẹ́ẹ̀kan sí Ṣakí o wọ́n ti bà títì yín jẹ́ tán kẹ́ tó mọ̀ ètè tí ni ó ti máa ya tágbàrà ẹ̀kún omi tó jẹ́ pé táìmù òjò àrọ̀rọ̀dá òjò láwà ẹ̀ wọ́n ti gbé títì lọ. ọ̀rọ̀ àwọn ẹ̀ sọ pé challenge kì í ṣe challenge ń bàdàn o UK láwà níbi tí Mr. àfà Lágbájì tó ti ń challenge MS Baba wípé òun wà ní UK tó bá jẹ́ pé UK ló wà níbo ló ṣe mọ̀ pé MS Baba UK ni MS Baba wà ṣé ìṣe US ni ó ní kó wá bọ̀ òun níbì kan ààrẹ náà lòun wà òun fẹ́ ṣe challenge kàn jọ mójú ajé kò ní sọ̀mù ní tán bá gbọ́ ọmú ní UK Nàìjíríà ló kó wà. ó pé ẹ jẹ́ ká pàdé àwọn máa ń rí ayé nídìí pé àyẹ̀sẹ̀gbẹ̀ rẹ̀ káfíńtà ọ̀dọ́ máa ń sọ̀rọ̀ pẹ̀lú rẹ̀ àwọn tó ń bọ̀ sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n bọ̀ sọ̀rọ̀ gan wọ́n tó lè ṣe táàrí ṣe àwọn òwò ni máa ń bọ̀ ṣe bí àwọn ìjà lọ́rọ̀ fọ̀ àwọn London báyìí London tó àyàrá báyìí ilẹ̀ ṣe ti jà òkú mọ̀ pé London ò ṣe sí nuisance kò ṣe dání nuisance kalẹ̀ ẹ̀ tó bá jẹun ilẹ̀ wọn ni wàláhà serious wàláhà ìjẹ̀ láti kẹta pàdé àdúgbò pàdé kàdé ìrà báyìí ó fún wa ká pàdé dáadáa London bí àdúgbò rẹ̀ fún wa ní time tó tàbí àbọ̀ gbólúwà níbi ká kó wa bá ìbẹ́tì wàláhà ìlàsí àṣẹ àwọn ní London báyìí fún wa ní location NSBB káwọn pẹ̀lẹ́ ẹ̀rọ òpólọ́ inshallah àwọn pẹ̀lẹ́ wàláhì ìlàsí àwọn oníṣẹ́ ti jáwọ́ àbí ọ̀gá rẹ̀ntẹ́ ń gbọ́dọ̀ ń dákọ̀ ẹlẹ́nu wa báyìí mi ò ráyà ti dákọ̀ ó dùn gan o kí ni mo ṣe àwọn ará àbí tí kí ni mo ká wọn lára tó báyìí náà ẹ gbọ́ kí ni ó máa ń yà mí lẹ́nu pé kí ló máa ká wọn lára tó báyìí kò gbọ́dọ̀ jẹ́ ẹ̀sìn yín lọ́lọ́run ṣe o tọ́lọ́run bá ń ṣẹ̀sìn o ọlọ́run ò lẹ́sìn o ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹ̀sìn yín lọ́lọ́run ṣe wọ́n tiẹ̀ ti ní Allah ìsọlọ́run so kò sọlọ́run nínú ẹ̀sìn wọ́n ti ní Allah ò kì í ṣe ọlọ́run àwọn mùsùlùmí alálàáfíà dẹ̀ ń wora wọn ràn kì í sọ̀rọ̀ kékeré o làáfà yẹn sọ lánàá o ẹ̀bẹ̀ bá ń dárúkọ ọlọ́run àwọn méjì ló ti sọ báyìí pé Allah ò kì í ṣe ọlọ́run ẹ jẹ́ kó fẹ́ jàre ẹ jẹ́ àyà lọ́dọ̀ ọmọ ológo yìí tí wọ́n ti dájọ́ ìgbéyàwó sọ́nà Pella àti ìyàwó rẹ̀ Jarvis adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kọ́lọ́ ń jọ kó bá wa mọ́jọ́ dúró o àfi bí Pella ṣe ránṣẹ́ pé wèrè olórin wípé gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n òun fẹ́ kó wà ní ibi wedding òun pé òun ó sì send invitation sí o ṣùgbọ́n kó lè mọ̀ wípé òun buyì kó òun lòun ṣe kọ́kọ́ send voice note sí iná òun sì ní nọ́mbà rẹ̀ jẹ́ agbọ́n tí wèrè olórin fi dà lóhùn ó kọ́kọ́ bẹ̀rẹ̀ dáadáa kó tó wá yíwọ́. I'm specially inviting you to my wedding. Good afternoon. May God bless you. May you live long. Yes, somebody like you, we are needing in our wedding because you're a star, a glorious child. God bless you. Specially inviting you to our wedding. Ogo Wale, Habib, Ololong Hamzat, I love you. You know why I love you? You be Habib. Ololong. No, say my name is Habib. Ololong. Ololong Manda Bobo. God bless your family. Otuanji Hamzat. That is Kolu name. I build up Kolu. Person where people don't underrate. They say they're Nasikla. I bring it up. I turn him to star. Ogbeni. Hello, Pella. Normally, Bajo. Ṣé wàá bí bàbá mi tí mo build? Mo wà náà tó post ẹ̀ náà. Tó tag ẹ̀ tó jẹ́ káwọn èèyàn mọ̀ ẹ̀. Normally, ó yẹ kú àti ìyàwó ẹ̀ kẹgbà aṣọ wa ni. Ṣé wàá kí mi as bàbá ọkọ? Ẹ̀gbọ́n ẹ̀ mo jẹ́. I'm your elderly brother. Number 2. If you want me there, I'm a superstar. I'm a musician. You use money, call me. O ma fi owó pè mí. You invite me. Ó ti yẹ August 1st, me sef get show. We don't pay money. So ṣé kí wá wedding ẹ lọ́fẹ̀ẹ́ ni. Then your wedding be like, go be like political rally. Your wedding go be like protest. Àtàjà àtẹ̀rùn àti ogun ọlọ́mọ àwọn àbẹ̀ torí àtàjà ló ń fún láṣọ àtẹ̀rùn ló ń fún láṣọ ogun ọlọ́kọ̀ ń pàṣọ fún
So me I don't see say normally àwọn olówó nìkan ló yẹ kó kaṣọ lọ bá o tún padà fáwọn àparò láṣọ náà. So I don't understand you use money call me tó dá máa dira wá bẹ́ẹ̀. Pèrè olórin ìsá ọ̀rọ̀ ẹnu rẹ̀ ń gbà mí. Ẹ jẹ́ àpò lọ́dọ̀ rẹ o, àkànfi káàsì cruise ni o. Eléyìí náà láàbí kálẹ̀ gbogbo abala lérè fi ńlẹ̀. Ọ̀rọ̀ kan ló ṣẹlẹ̀ lárọ̀dá òjò wẹ́líwẹ́lí, òjò ti wọlé, landlord àti tenanti ni wọ́n ń ṣe gbọ́n mi sí omi òtó sì dá. Tenanti náà ń gbọ́n mi lọ́wọ́ ni. Ṣùgbọ́n gbọ́n mi sí omi òtó tó wà láàrin wọn ni mo fẹ́ kẹ́ ẹ bá wọn dá sí o. Níbi tí tenanti ti ń gbọ́n mi kúrò nínú ilé rẹ̀ ní landlord ti rè bí léèrè owó. So ní sanwó rent ni ẹ gbọ́, ó ní so yẹ kó ń sanwó rent. Kind water wey landlady get money pull leg dey come demand for house rent. Muna see water. Muna see water. See water. She get money pull leg for this kind water dey come demand for house rent. See landlady. Muna see her. Dey come demand for house rent. Get money dey come demand for house rent. Get money dey come demand for house rent. But enter water, enter this kind water dey come here come demand for house rent. Wike landlady. Mo lọ sóko, mo bólú oko, ó ní ń wá gbàṣù, ọ̀rọ̀ iṣu kọ́ ló ń ṣe mí. Mo lọ sódò, mo bólú ẹ̀rí, ó ní Bobby kó wá gbẹja, ọ̀rọ̀ ẹja kọ́ ló ń ṣe mí. Mo dénú igbó, mo rólù ọdẹ, ó ní kí n wá gbẹ̀tù, ọ̀rọ̀ ẹ̀tù kọ́ ló ń ṣe mí. Mo dé búkà, mo bá wọn ọ̀rẹ́ mi tán ń bùtà, wọ́n ní Bobby ó yá ìwọ náà wá bùtà, ọ̀rọ̀ ata kọ́ ló ń ṣe mí. Mo dé àbẹ́tẹ̀, ìgbà ńlá ní ń pè mí, ó ń ṣẹ́jú sí mi, wọ́n ní ọ̀rẹ́ ìwọ náà wá mẹ́mu, wá mògùrọ̀, ọ̀rọ̀ ẹ̀mú kọ́ ló ń ṣe mí. Mo dénú ilé, ó yá mo dénú ilé, mo bẹ́lẹ̀ àmì sọ̀rọ̀ ẹlẹ́ àtìmù. Bẹ́ẹ̀ náà ni mo tajú pẹ́rẹ́ nínú yàrá kejì, mo rí Miriam Cipriano Oyinkansola mi, ó ń rò lórí mi, wọ́n ní kí n wá boru, kí wọ́n bora mu ní ọ̀rọ̀ ara kọ́ ló ń ṣe mí. Wọ́n ní kí ló dé ojú mi kọ́rẹ́ lọ́wọ́, kí ni mo gbé sọ́kàn tí mò ń rò, mo ní tẹ́ bá mọ̀ tí mò ń rò, ọ̀rọ̀ ilé ayé ló ń ṣe mí, torí bó bá ó pa ó lọ́mọ ráyè o, bó bá ó bú lẹ́sẹ̀ lọ́mọ ráyè o, ká níyàwó tó dáa ká bá ẹ fẹ́ lọ́mọ ráyè o, bíyàwó rẹ bá burẹ́wà ká yín mú sí ẹ o lọ́mọ ráyè o, kó lówó lọ́wọ́ ká bá ẹ ná lọ́mọ ráyè o, bó o ní lọ́wọ́ ká bẹ̀sẹ̀ sọ̀rọ̀ lọ́mọ ráyè o, kó tálákà ká fi ẹsẹ̀ lẹ́yà o lọ́mọ ráyè o, ènìyàn bí àparò lọ́mọ ráyè ń fẹ́ o, ènìyàn bí àparò lọ́mọ ráyè ń fẹ́. Ṣé bá àparò ṣe máa ń ṣe nìyẹn? Bó o ní ọ̀rọ̀ àparò ṣe jẹyọ? Mo máa ń ro orin bàbá yìí máa fi ronú ni. Ènìyàn bí àparò lọ́mọ ráyè ń fẹ́ o. Àyà lóhùn mi try. Ènìyàn bí àparò lọ́mọ ráyè ń fẹ́. Ènìyàn bí àparò lọ́mọ ráyè ń fẹ́ o. Ènìyàn bí kò sí náà títí mi lè lò lórí orin. Mo nífẹ̀ẹ́ orin ìgbà kékeré, ó ní mo fi kọ́ orin tẹ́ ń gbọ́ ni mo fi kọ́ orin kékeré. As far back as wọ́n tún sọ tẹ́ mọ́ ní nígbò kéré tó yìí ó mọ ìgbà tó ń kọrin. Ènìyàn bí àparò lọ́mọ ráyè ń fẹ́ o. Ó máa make me emotional. Ibẹ̀ emotional yìí náà rèé kí wọ́n wọnú emotion lọ. Ẹ̀dá Ọlọ́run ẹ ṣé o Ọlọ́run tó dá gbogbo nǹkan, Ọlọ́run náà ló dá emotion. Ọlọ́run olórúkọ àpèrire. Olórúkọ àpèrire Jésù o.
ó lórúkọ àpèrire Jésù. Ó dá mo kí n káàbọ̀ sínú ìròyìn tòní. Èmi náà ni ibà aláyọ̀ wa o, torí ìdílé aláyọ̀ la wà, Ọlọ́run ló sì jẹ́ orí bẹ́ẹ̀. Ọlọ́run ni ò gba ìbànújẹ́ láàyè nínú ìdílé aláyọ̀. Ìyá ayọ̀ láàmú yọ owó tó bá ti darapọ̀ mọ́ wa. Ẹ̀yin náà ti wọnú májẹ̀mú ayọ̀ nìyẹn o, as simple as ABC. Ẹ kàn rí wọ́n mọ̀ bá yín yọ̀ ni ju tàtẹ̀yìnwá lọ. Wọ́n kàn mọ́ bá yín yọ̀, nǹkan yóò kàn mọ́ ṣẹlẹ̀ nínú ayé yín torí bọ́lọ́run ṣe ṣẹ́nu kí kàn ṣe ibi kí kàn ṣe ilé agodo òròyìn lásán o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run kó wa jọ. Ọlọ́run ló lórí wa ń bí onígbé wa débẹ̀. Bẹ́ẹ̀ bá ń kí mi lọ́tún lósì ìbá gbé wa débẹ̀. Ìbá Sanawole, ìbá yànnànà Ọlọ́run ni o. Ọlọ́run ní bá wa wo ogun tí ò dánilẹ̀ Yorùbá o. Ṣùgbọ́n ọ̀nà tí àwọn ará bí ìgbà yọ sí a, mo ti máa ń sọ fún wa wípé ká mọ̀ fi ṣe ariwo nìkan. Èyí táwa mọ̀ làwa ń pa láriwo yìí. Àwọn oníṣẹ̀ṣe náà láti gbé gbèsè. Wọ́n fún yín gba asbos lọ́tún lósì. Wọ́n ní wọ́n tún ti wíìnì ní ilé ẹjọ́ míì. Ó jọ bẹ́ẹ̀ ni pé wọ́n tún ti gba ilé ẹjọ́ míì lọ lórí ọ̀rọ̀ wípé wọ́n ń borí. Àwọn ọmọ àwọn gbọ́dọ̀ mọ wọ kíní lọ skul ẹ̀tọ́ ni fáwọn. Wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n mọ bó ṣe ń ṣe kíní. Adájọ́ tí ó bá dá ẹjọ́ yẹn ara wọn ni ó jẹ́. Wọ́n mọ bó ṣe ń ṣe kò kárí àlùwàlà gbogbo kíní. Ṣùgbọ́n àwọn oníṣẹ̀ṣe èmi ò mọ ibi tí wọn ò mọjọ́ tẹ́ ẹ̀ jì lójú ẹ̀ tí ì jí o. Ẹ̀ ń gbìyànjú gan o. Ṣùgbọ́n ẹ mọ̀ jẹ́ ó jẹ́ ẹjọ́ wẹ́wẹ́ nìkan. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ oníṣẹ̀ṣe tán sọ̀rọ̀ tán jáde tán sí MS Baba, Benili, mo ti gbàgbé ó kọ gbogbo wọn. Kò sí èyí tí ò ní ẹjọ́ ní kóòtù táwọn mùsùlùmí yìí àwọn alákatakítí-jàre tán gbé lọ ilé ẹjọ́. Ẹ̀yin náà dìde fúyà. Ìbàdàn yẹn bọ́bọ́ wà ní òṣèlú ìṣẹ̀lẹ̀ Ìbàdàn á sọ̀rọ̀ tó pọ̀ lórí ti Ìbàdàn pàápàá jùlọ new development tá à ń gbọ́ wọn ní Ṣèyí Mákindé ti pàpà fọwọ́ sí sharia. Àwa náà ti mọ̀ gbogbo eléyìí ti ń ṣe lọ́jọ́ sí. Ṣé bí lọ́jọ́ sí ẹ ti gbàgbé ìtàn sharia yìí ni lọ́yọ̀ọ́ tó wà ní Ghana tí ò sì ń lé tí kọmíṣánná rẹ̀ àbágbẹnusọ rẹ̀ ní lórí information tó sọ wípé kò sí ti ń jẹ́ sharia lọ́yọ̀ọ́. Nígbà tó dé padà láti Ghana ẹ̀ràn tí ń tó sọ ni àtìgbà yẹn lèmi ti fojú sí lára. Kì í sì so nìkan àtòníjó ti Ọ̀ṣun the same thing ni wọ́n. À ń bọ̀ lórí ọ̀rọ̀ wọn o, a ti ń wọnú abala ìròyìn lọ náà nù o. Inú àkórí ìròyìn nìyẹn o, níbi tá a ti mọ́ dami tútù wájú táàtì tẹ̀lẹ̀ tútù ẹ fi yún sálá kọ̀kọ́ àkópọ̀ bábádé náà àkójọpọ̀ ròyìn á sọ púpọ̀ lórí rẹ̀ wo. Mo ti ń fura mọ̀ ga o. Àwa tá a máa riwó pa àwọn aláṣàndà náà máa dìde pé ó yá bẹ́ẹ̀ bá lẹ́ léèyàn lé ẹjọ́ àwa náà léèyàn lé ẹjọ́. Bẹ́ẹ̀ bá lẹ́ lówó sàárẹ̀ àwa náà lówó. Má ṣe o. Ìran Yorùbá gbẹ̀ náà là mọ́ gbà mọ́ra. Ó dùn mí ó dùn ẹlẹ́dàá mi. Bá a sì mọ́ pariwo tó ń bì. Wọ́n kàn wú wa ní pé aláriwo lásán. Ariwo ní kẹ́lẹ́ kan ń pa. Òsì tẹ́sí àmọ́ bá ṣe ṣe. Ṣùgbọ́n yóò sojú gbogbo wa. Bí bá a ṣe pariwo títí lórí ọ̀rọ̀ wọ́n ń bọ̀ o. Ẹbí ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ̀ wọ́n dé àwọn kankan dé. Bí bá ṣe pariwo títí náà rè. Ṣùgbọ́n Ọlọ́run fojú àṣebí hàn. Ẹlẹ́ẹ̀kejì nù àkórí ìròyìn àyà ní Ngóṣe ní Borno State lọ́dọ̀ sẹ́nitọ̀ ni kì í sọ̀gbẹ́ni. Ọ̀gbẹ́ni náà ni Mr. Sẹ́nitọ̀ Ndúmẹ̀ níbi tó ti gáhùn sókè wípé kí ló dé tẹ̀ ń forúkọ òun negotiate. Ṣé òun lẹ fẹ́ tà tẹ́ fẹ́ rà ni? Òun náà fẹ́ rà lọ́jà ni? Tẹ́ fẹ́ fi owó òun rè negotiate pé òun ọ̀rọ̀ rẹ̀ ò tí ì yé wọn èèyàn kan ní ń bá wí. Kagame ní ń bá wí. Demand ransom. Wọ́n ní calling me to say Boko Haram is asking for 5 billion. Ndúmẹ̀ ló sọ bẹ́ẹ̀ wípé òun ò ní bá yín dá sí mo ní. Bó ló ṣe ṣẹlẹ̀ òun ní pè ọ́ wípé Boko Haram fẹ́ gba 5 billion. Ṣé ẹ rí olódó dẹ́ ti báyé industry insecurity jẹ́. Ibà màá mi yóò yẹ yín o ọmọ wù mí yóò yẹ yín kò ní yẹ ẹ lẹ̀. Ayé wọn ti run pátápátá ó ń dùn wọ́n. Ṣé wá rí pẹ̀lú connection àwọn tán lò lẹ̀ Yorùbá àṣírí wọn máa túmọ̀ sí ń sọ́sẹ́. Agbé bàbá kan wá níjẹta àbí jẹrin pé a padà sí Genesis lórí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ bá fẹ́ wójútùú sí gbogbo nǹkan yìí ẹ máa padà sí Genesis. Ṣé ẹ rí àwọn tẹ́ ń fojú tẹ́ńbẹ́lú yìí àwọn àáfàá ṣèkì onímọ̀nà fìkì yẹn tán ń ṣe àwọn wáàsí lódìlódì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ mọ̀ pé Allah lọ́lọ́run ẹ mọ̀ ṣe kìíní kan ẹgẹ lọ́wọ́ ẹgẹ lẹ́sẹ̀ pani tó bá kúrò nú ẹ̀sìn àwọn pé panikẹ́ pa. Torí ẹ̀ ló ṣe ń dùn mí nígbà tí wọ́n ń fún àwọn agbésùmọ̀mí apààyàn tó ń fún wọn ní ẹ̀wọ̀n gbére ẹ̀wọ̀n pípa ló wà nínú constitution. So mo gbóhùn sókè nítorí DSS. God Ọlọ́run ó gbé ọwọ́ DSS sókè nínú ẹjọ́ ilé.
à ń bọ̀ lórí ọ̀rọ̀ tí ń gòṣe ní Borno State tó ràn àwọn ọmọ tán fẹ́ túlẹ̀ wọ́n káwọn ọmọ lọ gan bẹ́ẹ̀ bá ti wá kó ń bẹ̀ tán á wà yà ní ọ̀dọ̀ ààrẹ olódòdẹ irọ́ ẹja kọ́kọ́ yà ní ẹja padà sí rep ọ̀dọ̀ àwọn rep House of Rep wọ́n ní wọ́n intensify lórí fake agency gbogbo àwọn MDAs pátápátá wọ́n fún wọn ní 48 hours ultimatum láti yọjú mo ní àmọ́ wò bóyá máa yọjú bóyá yọjú ìkànnì wọn náà wá fún ó gbóhùn òkè lánàá wípé lẹ́yìn committee sitting tán sìtì lánàá wípé àwọn tó ti wá rí wípé agency méjì ní fake according to the CBN director tó sọ wípé àkáǹtì méjì náà open ẹ wo orúkọ tó yàtọ̀ orúkọ yẹn yàtọ̀ slightly tán fi open ìkan ní dọ́là ìkan ní kìíní so n tó ń lọ lábẹ́lẹ̀ ó kọjá abẹ́ o ó dẹ̀ já tẹ̀wájú àròjọ mùsùlùkùn o àwọ̀ ayé ní ọ̀dọ̀ ààrẹ olódòdẹ wọ́n ní á kí wọn ká gẹ̀ wọ́n ká yìn wọ́n o wọ́n náà ṣe bẹbẹ ní Kwara o wọ́n ní Tinubu ti fọwọ́ sí kí wọ́n gbé army battalion lọ sí Kwara mo ní battalion tó bá ń dárúkọ battalion kí máa ṣe kékeré bí esúmọ̀ níyàn wọ́n náà ti fọwọ́ sí kán rè jókòó síbẹ̀ wọ́n ní kán rántí ìtọ̀yọ̀ náà o agbárábìnrin kan wá ní ìjẹta àbáná ni tó sọ púpọ̀ lọ́rọ̀ lórí ìtọ̀yọ̀ mo fẹ́ mọ̀ kí báyìí mo nu mi lójú ni ọmọ Yorùbá gidi ni màmá yẹn à ń bọ̀ lórí ti Kwara inú wa dùn àbá ẹ̀yìn ti Kwara yọ ara àgbèsè wípé ń padà bọ̀ nílé náà lélẹ̀ bàbá tí wàá kó ń bẹ̀ tán á wà ayé àlọ́dọ̀ kan nù a kì í ṣe sẹ́nitọ̀ lélẹ́yìí o lọ́ọ̀mẹ́ka ni Benson ó dà pé lẹ́gbẹ̀ẹ́ asòfin ló wà àbí sẹ́nẹ̀tì ni sẹ́nẹ̀tì ló dà pé ó wà o ó dà pé aṣojú wọn ní Kòròdú kọ́ ni Benson ó gáhùn sókè ó ní lórí ọ̀rọ̀ xenophobia ó ní àwọn ti fún àwọn kọmitì tán gbé kalẹ̀ fún 4 weeks mo ní kọmitì kọ́ ló yẹ kẹ́ fún 4 weeks South Africa níbẹ̀ náà ni mo rí president wọn Ghana ó lọ sí AU summit ló gáhùn sókè wípé fẹ́ kàn fìyà jẹ South Africa lórí ọ̀rọ̀ xenophobia tẹ́ bá ti rí ìyà ń jẹ wọ́n gan naturally already torí gbogbo ṣọ́ọ̀bù wọn kò sí gbogbo nǹkan kan bàjẹ́ lọ ni ṣùgbọ́n kan náà àwọn sẹ́nẹ́tọ̀ yìí ló dáhùn sí máìkì wípé asset left behind must be valued and well compensated àwọn ò ní gbà kẹjẹ wọn máyé gbogbo asset tí wọn ọmọ Nàìjíríà tẹ́ lé wọn kó nídìí ẹrù wọn ayé ò ní lé àpò nídìí ẹrù wa tán lé wọn kó nídìí ẹrù wọn gbogbo tán ti fòògùn kójọ láìmọ̀ iye ọdún sẹ́yìn wọ́n ní wọ́n calculate ẹ̀ fún yín ẹ̀ sì san ìdíyelé rẹ̀ à ń bọ̀ á gbé wọn wá àwọ̀ àyà orí ọ̀rọ̀ ti sharia láàmì lè mọ́ àpòpọ̀ lójú kan nítorí láti ìgbà tí wọ́n ti ṣe òfin ọ̀ràn àwọn kìrìsìtẹ́nì láwọn ò ní gbà pé wọ́n fẹ́ yan àwọn jẹ kò síbi táwọn ti lè preach tó bá ti jẹ́ public space wọ́n ní bọ́bí sọ ara rẹ̀ àwọn náà gbọ́ tí wọ́n náà ń sọ wípé mo ní ẹ̀yin mo wà lórí eléyìí mi náà wọ́n preach public ni tó bá ti jẹ́ public níbi ìgan tó bá ti jẹ́ public area ni tó sì mọ̀ wọ́n bá wà ariwo kò síbi táriwo ò lè sí ó tún wá ní í ṣe pẹ̀lú area bóyá area tèrò pọ̀ sí tó wà well populated kí mọ́ ní overpopulated tí ìbá ti ṣe inú yàrá rẹ ló ti wá preach ó lè ní ọmọ sọ̀rọ̀ kò sì sí òfin Nàìjíríà tó sọ wípé ibi tí ariwo rẹ lè dèrè ní public space ìwọ tó ń polówó ọjà o ẹ wá bá wa ra ntàntà o ẹ wá bá wa ra kò ṣe kó gbà kò sí regulation pé o lè pariwo ibìkan ló lè pariwo dé láàrin ìjà so gbogbo ibùdókọ̀ ọkọ̀ èrò ṣùgbọ́n inú mi dùn wípé àṣìṣe wà nù lọ́ọ̀tàn sí yẹn nítorí federal road safety òfin federal road safety ni èèyàn mélòó ni wọ́n máa preach ní pópónà federal àbí gbogbo pópónà federal ló lead from one state to the other so ọ̀pọ̀lọpọ̀ àwọn state táwọn èèyàn ti máa preach gbogbo wọn mọ́tò láti Òṣòdì dé kinní kan láti Bẹ́gà dé kinní kan state ló ní àbí federal ló ní so ìtumọ̀ tán sọ fún wa náà ni wípé orí federal road náà ti lè mú ẹni tó bá ń preach ó sá ti dàrú arákùnrin kan náà ti máa pariwo báyìí kristẹni ni àǹgbò náà bọ̀ ó sọ kò bàkún bí ọ̀rọ̀ ó dárúkọ Bámidélé báyìí ni àti kejì ó látèkìtì ó lẹ́yìn ará Èkìtì ó lẹ́yìn ilẹ̀ ń lòdì sí èyìn rere Kristi àǹbọ̀nbẹ́ o àti àwọn ti mùsùlùmí kan tán ní chief imam kan lọ́yọ̀ọ́ wọ́n lòun náà fẹnu sí wípé inú òun dùn wọ́n níbi táwọn kristẹni ti fura nìyẹn pé wọ́n ṣòfin òfin tí ó kàn yín inú rẹ̀ wá ń dùn wípé
wọ́n ní káwọn kìrìsìtẹ́nì wà máa san 50,000 àbí kán panu mọ́ kán mọ́ pariwo Jésù Kristi mọ́ wọ́n ń disturb yín pé ṣé kìrìsìtẹ́nì nìkan ló wà nínú mọ́tò ní ẹ̀yin náà dìde ṣùgbọ́n àjọ wo advantages and the disadvantages rẹ̀ ní o nítorí tí àwọn ẹlẹ́sìn yòókù ń sọ náà ni wípé kàn náà wá dìde nínú mọ́tò. Mo ti wọ mọ́tò kan rí tí mo preach tán báyìí ni mùsùlùmí kan náà dìde tó náà sọ tiẹ̀ n tó bá wo ní kálukú ni ó mú kò ní ìdí kó dájà alẹ́ tí kìrìsìtẹ́nì bá ń preach lọ́wọ́ ní sùúrù tiẹ̀ bí wọ́n tó bá tí ìdèbí tẹ̀ lọ wọ́n náà preach bóníṣẹ̀sí náà bá fẹ́ sọ tiẹ̀ kó náà sọ tiẹ̀ bẹ́ẹ̀ tó bá fẹ́ tajà náà bá fẹ́ sọ tiẹ̀ kó náà sọ tiẹ̀ kí ni láìjà òfin gan láàrin gbogbo tí ń ṣẹlẹ̀ Nàìjíríà yìí ṣé irú òfin eléyìí ló wá kàn àwọn èèyàn sọ kò bá kún gbé ọ̀rọ̀ wọ́n ní kẹ́ wá dìde náà kẹ́ ṣe fún àwọn mùsùlùmí náà wípé káà náà yé kírun mọ́ lójú títì mo ní ẹnu lásán la ní action làwọn eléyìí máa ń ṣe ṣé ń bẹ́ẹ̀ gbàtàn ń penetrate òfin yẹn tán lọ lẹ́gbẹ̀ẹ́ asòfin sáàmọ̀ ṣé bí gbàtàn ṣe tán látọ́ mọ̀ pàwọn náà wà ń díẹ̀ náà tó wá ń jáde náà ń kíra wọn pé a mọ̀ dúpẹ́ o òfin yìí o tó mú àwọn kìrìsìtẹ́nì so yìí o ara yín lẹ mú so ṣùgbọ́n àwa kìrìsìtẹ́nì ẹjọ́ ariwo ẹ̀rọ àwọn bàbá táwọn wò lókè náà gbogbo ọ̀rọ̀ wọn ò jórí púpìtì lọ wọ́n lè jáde sí press brief lè rí wọn kán jáde sí press brief láyé sọ̀rọ̀ yóò ti wá kọjá orí púpìtì nìkan. à ń bọ̀ a sọ púpọ̀ lọ́rọ̀ ànígbà táìmù wa tá a bá ti wá kó ń bẹ́ tán a wà yà ní Ògbómọ̀ṣọ́ tá a fẹ́ yà yìí wọ́n fẹ̀sùn kan ọba Olúgbò àwọn baálẹ̀ tán yọ lóyè bóyá mọ̀mọ́ nínú bíi bóyá nu abala ń bára yìí láàsì ti lò bàbá tí wá kó ń bẹ́ tán Abala yọ o Nàìjíríà mi ló pè wá wọ́n ní ká bá wọn yọ wọ́n ní àwọn pa àwọn iswap kan mo nígbà wo wọ́n ní lẹ́nu àná iná ni mo ní wọ́n láwọn odò àdébẹ̀ bàbá dénú àkójọpọ̀ ròyìn bàbá tí wá kó ń bẹ́ tán ìgbọ́lá tún lọ náà mi ò fẹ́ ká pẹ́ rárá torí àgbà táìmù lórí ó dà ẹjẹ́ àyà lọ́dọ̀ ìkan náà àwọn gómìnà Sule gọ́vnà Sule ní ǹjẹ́ ìṣe ti Nasarawa yes ti Nasarawa ó ní ta ló gúnyán fún wọn tó ní tọbẹ̀ òtòrò ó ní ẹ fi òbí lẹ̀ ẹ fà àwọn alákatakítí yẹn lẹ̀ ẹ fi kwakwanso lẹ̀ ilé làpò tí ń jókòó dèdè ebi Haúsá wá ní gbogbo àwọn pé wọ́n lè rọ́wọ́ mú gbogbo alẹ̀ gbogbo kwakwanso tó jókòó bí síámà yẹn pé yóò nalẹ̀ yóò lulẹ̀ ẹ wá ń fi olódòdó wé òbí mo ní kí ló dé tán lè fi wọn wéra wọn ó lóun ó sọ fún abádénú àkójọpọ̀ ròyìn bàbá tí wá kó ń bẹ́ tán a wà yà lọ́dọ̀ àwọn ọlọ́pàá wọ́n sọ fún àwọn ní ọwọ́ bá àwọn àjèjì àwọn ọmọ Pakistan 7 mo ní wọ́n ní ní Benue lọ́wọ́ ti bá wọ́n ní wọ́n ṣe pa bàbá kan tán lágbègbè ibẹ̀ yẹn ni òun àti àbúrò rẹ̀ náà pa wọ́n ní sọ àwọn ń wá bí ìgbà tóbìnrin ń wá nǹkan ọbẹ̀ làwọn ń wá gbogbo àwọn afurasí bó ní àwọn ti Pakistan 7 ṣe wá jẹ́ sàn níwèé kí náà ń wá kiri à ń bọ̀ ń bẹ́ o a sọ lọ́kùnkúndùn bá a bá dénú àkójọpọ̀ ròyìn bẹ́ẹ̀ náà ni kò sí nǹkan kan máa ní rí jù bá náà lọ àwọn tán ní kan wá yá owó yìí a sọ nù Abala Sanawole ẹjá wọnú Abala Sanawole a sì mọ tẹnumọ́ iṣu atẹnumọ́ràn ìjóná gbogbo ọ̀nà kùrùkẹrẹ ọ̀nà kọ̀rọ̀ tán gbà lórí ọ̀rọ̀ sharia àfẹ́ sharia ńlẹ̀ Yorùbá la sọ no space for sharia kò sáàyè ní kì í ṣe pé bóyá káláàyè wà ní ìsinmi àmọ́ wò kò sáàyè àlàáfíà ti gba gbogbo ààyè ẹni no space for blaspheming law in Yorùbá land ẹ̀wẹ̀yẹ o ẹ̀sìn cheese ẹlọ́lọ́run ó mú ọ̀dàlẹ̀ alábọ̀dé ilẹ̀ Yorùbá ẹni kọ́ lọ́ mú wọn kílẹ̀ ò mú wọn àfi pákà ó ti mú wọn àṣẹ́gun kò yí padà Jésù Olúwa wa àmì alákọ̀ọ́kọ́ náà Abala Sanawole jáyà lọ́dọ̀ federal government wọ́n ní kábító yín létí o wọ́n ní gbogbo ẹni tó bá fẹ́ ra smartphones tó bá fẹ́ ra laptops gbogbo ohun tó bá ní ṣe pẹ̀lú technology tí nǹkan ṣe kó fẹ́ rà ó kàn fẹ́ máa fi wòran o torí ayé ti kọjá àrùn wíwò lórí agbágbé nísìnyí o àwọn èèyàn mẹ́kì owó lórí agbágbé o tó bá ti mọ̀ pé o lè fi ṣe course torí táwọn fẹ́ tà yìí fẹ́ tà fún yín ní credit ní bọ́n náà fẹ́ mọ́ try bí ṣe ń ṣẹlẹ̀ ń lo òyìnbó wọ́n ní ká sọ fún yín the federal government newly launched consumer credit scheme for digital devices fún gbogbo nǹkan tó wà digital devices yẹ nìkan lè lè fowó ìra o the credit for laptops internet connectivity ẹ bá fẹ́ ra wifi and knowledge digital devices program pé program wà tẹ́ ẹ tún lè
tẹ́túnlẹ̀ enroll fún is now accepting application from Nigerians seeking affordable credit-based access to laptops, smartphones and tablets. Laptop 1 million mọ́ wá. The program implemented by the Nigerian Consumer Credit Corporation in partner with the Federal Ministry of Communication, Innovation and Digital Economy. Munisa ni gbogbo wọn lọ wọ́n ní rárá wọ́n ní data tí ń lọrin ní Nàìjíríà. Wọ́n ní the program implemented. Wọ́n ní ClickD CLICKD is designed to help Nigerians own digital devices through structured spread out payment rather than paying the full cost upfront. Credit Corp náà pé o wọ́n ní bó ni ó ṣe ṣiṣẹ́ kí ni àwọn nǹkan àmúyẹ. Wọ́n ní number 1 ẹ gbọ́dọ̀ ní state of residence ká mọ̀ state yín nínú Nàìjíríà ẹ gbọ́dọ̀ jọmọ Nàìjíríà. What best describe you? Ṣé oníṣẹ́ tó ń ṣe employed àbí freelancer ní ọ self-employed àbí wọ́n jẹ́ business owner àbí student àbí òun wáṣẹ́ àbí ojọ́mọ NYSC o gbọ́dọ̀ jẹ́ kan bẹ́ẹ̀ o gbọ́dọ̀ jẹ́ ọ̀lẹ afájò tí ò ní nǹkan kan ṣe. Monthly income èlò ló ń gbà wọ́n ló wà optional kì í ṣe tipátipò ṣùgbọ́n o gbọ́dọ̀ máa gbowó torí bí kan ló ti san owó padà wọ́n ló kéré jù bí tí mo ti wá ranjú mọ́ wọn rè 100,000 lọ́mọ méèkì lóṣù. nígbò jẹ́ pé gbèdéke tẹ́yìn gan gbé sálárì sí minimum wage 70,000 ni bó lẹ ṣe wá ń wẹ̀ tó gba 100,000 minimum wage lẹ́kẹ́ gbé sí náà àbírú mistake wo lẹ́ ń ṣe yìí. The minimum tí òṣìṣẹ́ ń gbà ló yẹ kẹ́ ẹ fi sí pé anybody tó bá ti gbà ó kéré jù 70,000 wọn náà ti increase ẹ̀ officially bá ṣe ń sọ̀rọ̀ 70,000 ní minimum wage. Kí ló dé tẹ́ wá lọ ń gbé sí 100,000. Anyways wọ́n mọ̀ má ṣe yọ owó wọ́n ní ẹ̀sọ́ reason for the devices how you heard about click gbogbo ilé wọn ṣe ń bì bó bá máa ra fóònù ní ìsìn pápápá ó ti lọ àmì gan-an lè mọ́ béèrè gíní lọ́wọ́ rẹ̀ ó láwọn nǹkan tó fẹ́ rà bó bá ṣe ga tó náà sì mọ́ béèrè àwọn document lọ́wọ́ rẹ̀ wọ́n sì fẹ́ mọ̀ bóyá ó ti jẹ gbèsè kan bì kan rí tó sì ń san lọ́wọ́. So àwọn kìíní torí data ni data wa kò sí bó ṣe lè sá lọ irọ́ o kò sí bó ṣe lè sá lọ láyé láfi bọ́ ọba sá lọ pátápátá nílùú wọn tó lọ gbére pé ó di gbére tó ti lọ tó fẹ́ padà pé ó tún padà wá sẹ́ẹ̀tì ẹ̀rí Schengen country kó o jalè nínú state kan wo alọ́ lè lọ fọ́dún ọdún kó jogún ọdún lọ tó bábọ̀ rẹ̀ bá máa padà dì báyìí. Ó dẹ̀ já tẹ̀wájú Ọlọ́run ó di òṣìṣẹ́ tí Nàìjíríà náà bá ti ní credit facility táwọn èèyàn sì lóòótọ́ tí data torí ẹ̀ la ṣe ń pariwo data à ń pariwo sensor. Ẹ já tẹ̀wájú àròjọ musolókun ẹ já wá yà ní ọ̀dọ̀ Senate President ó ń sọ fún kan nù wọn wípé I will walk you out of the chamber pòun lágbára rẹ̀ wọn á wò pé ta ló tún bá wí ṣe ìsọsí ọmọlẹ̀ wọ́n ní ìsọsí ọmọlẹ̀ wọ́n ní kan nù wọn ló ta sí àgẹ̀rẹ̀. Ẹ já wò for the first time mo rí àpábí tó bínú aláwàdà. That the day a senator declines to do his job as a senator, we have a right to walk him out of the Senate. We have, I want to ask distinguished colleagues, when we make a motion for us to adopt the proceedings as read out by the President of the Senate. I so move. Dismiss Senator Garba. Distinguished Senate President, but I wish to excuse myself from seconding this motion. Thank you. Dismiss Senator Garba. You may wish to second the motion for adoption of the votes and proceedings of our last sitting. Thank you very much, the Senate President. If it's the wish of the Senate President that I must second this motion, I hereby second the motion. Thank you. Distinguished colleagues, motion moved and seconded. Those in support that these votes and proceedings be approved, say aye. And those against, say nay. The ayes have it. That the day a senator declines to do his job as a senator, we have a right to walk him out of the Senate. We have, I want to acknowledge the presence of our standing order. I want you to listen to it. Please, Rule 65. Please read Rule 65.
Read it out. You can Mr. President, very distinguished you can sit. senators of the Federal Republic of Nigeria, at the instance of His Excellency, distinguished Senator God's Will Obod Akpabio, the uncommon President of the Senate, I read Rule 65 of Abiru. Senator. Don't say you didn't hear. Senator called to order. If a senator, on being called to order for an offense against any standing order, persists in the offense, the President of the Senate may direct the senator to discontinue his or her speech. Read, sir, as directed. náà lẹ́rìí yẹn o tí ojú àpábí ó fi lè lé tó yìí ọmọ nàìjíríà náà bá ń dá sí i níkọ̀ọ̀kan èjèèjì wọn ni bóyá wọ́n ti ní àwọn kan nínú tí wọ́n fẹ́ fìyà jẹ tó fẹ́ lé jáde. èmi ọmọdé tí wọ́n ṣe wọ́n bẹ̀rù tán bá fẹ́ nǹkan kan sọ pé àwọn ò fẹ́ ẹ wo irú eléyìí ní ìsìn tó jáde ní ìsìn tó bow out òun lòun ò second demotion ẹ fagídí forúkọ rẹ̀ ń bẹ̀ pé kó second demotion ṣé bọ́n ṣe ń ṣe lọ́ọ̀rì ṣébi tó báwọn èèyàn lẹ lọ àwọn ọmọ nàìjíríà lẹ lọ represent ń bẹ́ẹ̀ ó ṣàfagídí ó fi gbà ká mọ̀ ẹ́rì ẹja fún wọn lóṣù kan sóṣù méjì àwọn tán fẹ́ mọ̀ workout yẹn àáròjọ́ àwọn tán fẹ́ workout ó mà ṣe abájọ tán ṣe ń pè wọ́n lóko. à ń bọ̀ níbi tí arákùnrin ti Christian yẹn bọ̀dà Bámidélé tó dìde ní ìsìn tán read out ó sọ kò bá kún gbé ọ̀rọ̀ sí àwọn àti Adáramúdù ẹ̀yin ará Èkìtì ó mà ṣe o. ó dẹ̀ já tẹ̀wájú àròjọ musolókun ẹja wáyà lórí ọ̀rọ̀ ti Ọ̀gbẹ́ni Very Dark Man àti AIG Jimoh wọ́n ní àwọn ti lọrin àwọn ògo lọrin àwọn ọmọ lọrin lápapọ̀ wọ́n ní wọ́n ti fohùn ránṣẹ́ sí Very Dark Man pé kó sára wọ́n ní wọ́n ti fohùn ránṣẹ́ sí Very Dark Man wọ́n ní kó sọ ara rẹ̀ kọ́ ló ń sọ wọ́n ní gàlégàlé rẹ̀ ń pọ̀ jù o wọ́n ní kó rọra ilẹ̀ yọ̀ o torí gbogbo ǹjàfẹ́tọ̀ ọmọnìyàn ǹjàfẹ́tọ̀ wọn ní má ba ọmọ àwọn lórúkọ jẹ́ o àwọn ò ní wọ ọmọ àwọn níran o ṣé ẹ rí ẹjá gbé fún àwọn mùsùlùmí nípa ńlẹ̀ ẹjá gbé fún wọn ẹni kí ni mò ń gbé fún wọn pé nǹkan ẹyọ kan náà ni o wípé ẹnu wọn kò wọ́n máa ń ra wọn lọ́wọ́ wọ́n máa dáwọ́ ẹjọ́ wọ́n bá ti fẹ́ mú èèyàn kan àṣọ ti wá wọn ní ìsinyìí o ṣùgbọ́n ẹnu wọn kò èèyàn lè mọ hùwà ìbàjẹ́ kẹnu rẹ̀ kò èèyàn sì lè mọ hùwà dáadáa ìwà rere kẹnu rẹ̀ mọ́ kò sẹ́rí bí àwọn mẹ́wàá bá kóra wọn jọ tí wọ́n jó níwà rere so ti ẹ̀ma tán jẹ́ èèyàn ọlọ́run tán bá ń ṣe mítìn tẹ́nu wọn ò bá kò ọlọ́run ò ní torí pé wọ́n jẹ́ èèyàn òun inú wọn mọ́ wọn ní rọ́nà lọ. ibo n tó dá Yorùbá dúró nìyẹn bí rèsì wa ẹ̀yà wa ṣe dáa tó DNA wa tún yàtọ̀ ẹnu wa ò kòkò ẹni mo ṣe ẹnu sùtì kó lè yé yín ẹnu wa ò kò tẹ́ bá wá rí àwọn ọ̀kà apààyàn àwọn olubi kódà kan mọ́tò mẹ́wàá àwọn ẹni eré mẹ́wàá nìyẹn káwọn ẹni ibi kán wá mọ́ ju mẹ́ta lọ sẹ́ẹ̀rí tí inú wọn bá fi lè kò tí ẹnu wọn náà kò tọwọ́ wọn kò wọ́n borí àwọn ẹni rẹ̀ tẹ́ni rí ó sì mọ́ sí àwáwí pé sọ́lọ́run wá wò ń ràn ní kí ló tọ́lọ́run wò ń ràn àwọn èèyàn mi ń ṣègbè torí wọn ò ní mọ̀ unity kí lọ́lọ́run rí lọ́jọ́ sí tó fi dèdè rù bá ṣe gbọ́ ní Babel Tower of Babel unity ni wọ́n ti unite o tí Very Dark Man bá sì ṣọ́ra anyway ratẹ̀ náà unite ká mọ̀ owó ìdáhùn tí ó fi dàn lóhun ẹjẹ́ wá sáré yà ń Kogi níbi tá a ti gbọ́ tí gómìnà wọn ganu sí máìkì wípé insecurity is an inherited problem wọ́n jogún rẹ̀ ní o kì í sàn làn dálẹ̀ o President Tinubu jogún ẹ̀ ní o pé èèyàn dáadáa sí ní President Tinubu ọlọ́kàn tútù ní onínú mímọ́ aláyà funfun not as bad as Nigerians thought pé tẹ́ ẹ bá súnmọ́ àrí olódò dẹ gbogbo bẹ́ẹ̀ ṣe ń fojú kọ̀rọ̀kọ̀rọ̀ wò pé wọ́n ní ẹ mọ̀ pé èèyàn gidi is a saint ẹ bá ń tẹ̀sí Saint Tinubu. I came here with my brother to appreciate Mr. President on what he's doing in terms of security and fighting insecurity. I've come to appreciate him for the success we have recorded in Oyo, the successful rescue of our
of our students, and of course that of Kogi State. So Mr. President is one man that if you are not close to him, you might be judging him wrongly from far. The issue of insecurity today that we are faced with is an inherited problem. We all know, except we don't want to tell ourselves the truth, and he faced it head on. That is what we are doing in Kogi State. Only anyone who thinks the law I introduced banning groups from delivering sermons and incite unrest does not apply to them should leave my state. Yo, that is àwọn Kristẹni lọ́wọ́ ní ìkànnà àwọn Mùsùlùmí governor náà ti ń yabo àwọn tiẹ̀ náà o at state level wípé anybody tó bá ń ṣe wáàsí ọ̀ràn wáàsí ẹ mọ́ kí àwọn òbí yín mọ́ wáàsí tán bá ti kó ònú ẹ̀sìn yín ẹ pa àwọn ní Mùsùlùmí lónà o. Ìwà kan náà lòun àti Traoré Burkina Faso ní ó lóhun ó ní kẹ́ni yẹn kó kó ẹrù rẹ̀ tó kéré nú ẹrù rẹ̀ tó tóbi kó kúrò ní inú state òun state pọ̀ lọ rẹpẹtẹ lọ state tó ti lè fi wáàsí dáràn tán ti máa ní ẹjọ́ ná ẹ̀sẹ̀dájọ́ ọwọ́ fún orí kan náà ní Katsina lánàá lórí báìkì àwọn náà ti bẹ̀rẹ̀ evangelism orí ọ̀kadà ẹni tó gun ọ̀kadà wọn wá páàkì ó wá gbé kùrán ó sí awẹ́ kùrán kan ìkejì wá gbé mẹgafóònù sẹ́nu wọ́n wá ń sọ̀rọ̀ nípa sínà láwọn Haúsá náà ṣe ṣégènú sínà pẹ̀lú gbogbo kọ́mọ yẹn máa da sọ́ọ̀bù kìíní wọ́n ṣe ṣégènú sínà mi ò ní wọ nǹkan kan sísàlẹ̀ pẹ̀lú gbogbo ohun tó dàgẹ̀rẹ̀ tó dáàbò bó lẹ́hún ẹ̀rì ewu àwọn ọmọ wọn lórí àgbàgbé. Ó lè jẹ́ wáyà lọ́dọ̀ kan nú wọn arábìnrin ó ganu sí máìkì ó láwọn Mùsùlùmí ilẹ̀ Haúsá ló ń bá lẹ́jọ́ ó ní tán bá níbo ni problem àwọn wo ni problem Nàìjíríà ó ní ánsà méjì ló ní part A part B ó ní part B rẹ̀ gangan ibẹ̀ ní problem Nàìjíríà sodo sí ó ní part A tẹ́ bá ní ilẹ̀ Haúsá olóńgbà ó ní àwọn wo nílẹ̀ Haúsá ó láwọn Mùsùlùmí ó sì ń jọ bí ẹni pé Mùsùlùmí ló ń ná ẹ bá ń tẹ̀sí ẹja agbọ́rọ̀ lẹ́nu rẹ̀ ẹnu ń kùn wọ́n jù. Okay, guys, I'm so happy that the attention of the nation is coming to the right place in the country, which is the northern Nigeria. I thank all of you who are talking about it, including Very Dark Man. Okay, now, while we are talking about the northern Nigeria, please let special attention should go to a certain community, which is the Muslim community, the northern Muslim community, to be specific. I'm specific here now. This is sensitive, but we got to talk about it. If not, all of us will be destroyed, and I'm not willing to be destroyed alongside with them. I will not do that. Okay, so why did I say this? Number one, they are the ones who owns the Almajirinchi system. They are the ones whose children are in the state of disadvantage to the point where they can actually become tools of oppression in the country, like terrorists, for instance. Nadem. Secondly, all these jihadist groups, they are all from their brethren, the Muslim community brethren. They are the ones. Okay, all of them, the Boko Haram, the Lakurawa, the ISWAP, all of them are formed from Muslim communities, and they are operating on Islamic ideologies. They are the ones who are killing in the name of Allah. Allahu Akbar. Anywhere they go, they kill, abduct, steal in the name of Allah. Not them. Thirdly, they are the ones who owns system of monopolization of power, like the Sharia. They are the ones who owns that. Do you know that all the 12 states that institutionalize Sharia, no other person from other religions can become governors? Nobody can do that. No Christian or traditional worshippers can become governors or emirates or caliphate. If you are a Christian and you want to become even an emir, ordinary emir, you must convert to Islam. Okay, I'm not saying all of these things out of hostility. I'm saying this out of love for the country Nigeria. Out of love. At the end of the day, all of us found ourselves in this kind of circumstances, but we shouldn't be forced to live like this. So I'm talking from the standpoint of love I have for Nigeria, not out of hostility for the Muslim community. Please, the Muslim community, you need to work on your community. Yeah, your community is destroying the country. Okay, bye. Ó dẹ̀ káàbọ̀ padà bẹ́nu ṣe wá ń kùn wọ́n tó ó mú egun wọn lé sí ó kàn dàbí olúwo bí ṣe máa ń sọ̀rọ̀ tó táwọn sọ fún pé jogun yógun já agbára rẹ̀ tún máa ń lé sí ni wọ́n ní bó ṣe ń ṣe wọ́n nìyẹn ìyẹn ò ní kán dáwọ́
ìpàlẹ̀ wọn dúró gbogbo ọ̀nà tán fẹ́ gbà penetrate inú sẹ́rẹ́lì ìròyìn tá gbé ń jẹta pé wọ́n fẹ́ penetrate àbí jẹrin láti gbé yóò ti di jẹrin àbí jarun tán náà fẹ́ kó owó gọbọi láti inú sharia wọnú economy ẹ gbọ́ pé yóò ṣẹlẹ̀ àmọ́ wòra wa ń ràn á ní àṣàn ẹyọ kan báyìí ẹjọ́ wẹ́wẹ́ lásán ẹjọ́ wẹ́wẹ́ sẹ́ẹ̀tì ẹ̀rọ àwa kìrìsìtẹ́nì inspiration la máa fi ṣe àmọ́ fi inspire ara wa orí wa wà máa wú ní ṣọ́ọ̀ṣì orí wa wà máa wú ní ṣọ́ọ̀ṣì báwọn ní action àwọn ìgbé action àtiwájú àtẹ̀yìn wọ́n wá gbàbí wọlé tí ò bá jẹ lọ wọ́n á tún gbàbí wọlé tí ò bá jẹ lọ wọ́n á gbẹ̀yìn kùlé wọ́n á gbòkè ìkan ó mú nínú gbogbo ẹ̀ ń tán ṣe nìyẹn pé ẹ kàn pariwo lásán ni alákatíkítí sẹ́ẹ̀tì ẹ̀rọ gbẹ̀ni mọ́bí yẹn we don't want sharia we don't want kìnìún ariwo lásán lọ kó kàn fẹ́ fún mo sì mọ́ ń ronú ayáwájú adéyẹ̀ náà abala kíni náà abala ẹ̀yìn olólùfẹ́ wa àròjọ mùsùlùkùn oh my god. mo mà tún kí gbogbo ẹ̀yin olólùfẹ́ káàbọ̀ sínú abala yẹn abala comment section bá mi Adétáyọ̀ Adégẹyẹ àwọn bá a síde ètò wọn ní òbí mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé àwọn ọmọ mi kò kó sọ́wọ́ agbésùmọ̀mí ní Oǹdó ilẹ̀ Olújì tó ṣẹlẹ̀ díẹ̀ lókù àdúpẹ́ o àdúrà wa gbà o ẹ bá mi yin Ọlọ́run lógo ẹ ṣe alhamdulillah ẹ bá jẹ́ mùsùlùmí ẹ ṣe ríwo yà Olúwa ẹ ṣé Elédùmarè ẹ ṣé o. Ìbùkún ni fún orílẹ̀-èdè Oòduà from Newark New Jersey USA wọ́n tẹ love sí àṣẹ àríwádùúrà wa ń gbà bá mi àbáyín yọ inú mi dùn o. Mami Grace olùṣòótọ́ wọn ni mo kí obì àyà àti gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Oòduà káàkiri àgbáyé pé a kú ọjọ́ ìṣẹ́gun òní wọ́n ní ọ̀run aṣẹ́gun rírí àti ogun àìrí gbogbo ogun ilé ọkọ ilé bàbá àti ìyàwó ogun níbi gbogbo ni yóò ṣẹ láṣẹ tán o lórúkọ Jésù Olúwa wa àmín. Bẹ́ẹ̀ náà ni àtòlú Adésínà bá mi wọ́n tẹ lọ́ọ̀sì àwọn bẹ́ẹ̀ náà ni wọ́n gbadé fún wa wípé adé orí ọ̀kìn kì í ṣe tẹ̀yẹkẹyẹ orí pẹpẹ náà wà tó ti ń gbàdúrà fún wa àdúrà yín gbà lórí wa o. Màámi Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ wa ìbámọ́nà tán àánú Olúwa kò ní fi yín sílẹ̀ àmì àti ẹ̀yin náà gbogbo wọn lé aláyọ̀ mú kí bàbá wa ọlọ́jọ́ ìbí àṣeyí sàmọ́dún sá o àmì CSI love you wọ́n lọ gbogbo àwọn tẹ lọ́ọ̀sì ọkùnrin òyìnbó rèé o àgbàdo rèé ó ti jiná Toronto. At Bumi Crystal as usual wọ́n tẹ lọ́ọ̀sì a at báàmì òkè ńlá adédọ̀tun kọ́mẹ̀ntì yìí ti wá dínkù ó ti lean kò sanra dáadáa báàmì ẹ ṣe 5 lines òfin 5 lines tó mú àgbàlagbà mọ́ mú òfin 5 lines ṣẹ tán wò pọ́mọ kékeré ní sọ̀rọ̀ yóò sì yẹ ń kò ní yẹ ẹlẹ̀ ẹ wá ní ká mọ́ wà mọ́ ranjú mọ́ kọ́mẹ̀ntì àáranjú o. Wọ́n ní olùkùnmí ṣe bí ìdájọ́ ikú ní ilé ìgbìmọ̀ asòfin fọwọ́ sí èmi ò mọ̀ tó fà táwọn adájọ́ yìí ṣe mọ̀nàmọ́ná o kí ló wá dé tí adájọ́ yìí wá ń ṣe yán bí ọkà ó di ẹ̀ẹ̀mejì báyìí fún adájọ́ yẹn ó yẹ kí NBA chairman Mrs. Oyinkansola Bádéjọ Òkúsànyà wọ́n ṣe fún Ìjẹ̀bú náà ti wá wọ́n ṣe gorí oyè ní akí wọn wá kí gbogbo èèyàn ọmọ Ìjẹ̀bú ẹ kó ríire o kan bá wa rí sí ọ̀rọ̀ yìí o ẹ̀sùn kùn ẹ̀já wa sáré yà lọ́dọ̀ màmí Mary Odùnú ìtẹ̀mí nìkan wọ́n ní òbí tèmi nìkan àtàyà mi adúmáadán ẹlẹ́yinjú ẹ̀gẹ́ mo fẹ́ràn rẹ olólùfẹ́ tó bá di fẹ́rẹ́fẹ́ tó bá dọ́jọ́ alẹ́ pè mí lórúkọ kò fà mí nírun mú ọkọ̀ gbogbo sweet 16 million ké sí màmá lórí ìkànnì alálàáfíà yìí. If no nonsense law in Yorùbá land ibà wẹ̀dẹ́ àti wẹ́dẹ́wẹ́dẹ́ mo kí yín may God strengthen you the more amen wọ́n tẹ lọ́ọ̀sì àwọn ọmọ náà ti gbẹ̀yìn wọlé lọ́yọ̀ state wọ́n ti gbé sàríà wọlé o ò dáa àkùkù mọ́ páláriwo. At Victoria Bádéjọ olóyè ní màámi lọ́dọ̀ mi wọ́n ní àkú bí ojú ọjọ́ ṣe rí gbogbo ẹbí aláyọ̀ o àtúnkútúkú Abacha lọ́nà ọ̀run o kí Tinubu múra láti sọ ayédèrú fún mẹ̀kúnnù ní Nàìjíríà ló jẹ mí lógún o gbogbo ohun tí FCC gbẹ́sẹ̀ lé accountability ní ọmọ Nàìjíríà fẹ́ kó má di olè gbé olè gbà Oòduà nation no going back ire o ire kaviti mo sọ ìmúdúró náà mọ́ mi ẹ ṣeun. At Olúfúnkẹ́ Fájimólú News wọ́n ní Bobby Ìyábọ̀ Ọbásanjọ́ kò ṣe iṣẹ́ kan ó kówó oògùn àti federal sá lọ sí Houston Bankole ló parí flyover Sango Ọ̀tà nítorí ìtìjú fún OBJ Yáàyì ṣe iṣẹ́ ní Èkó dé Ogun State ni ọ̀rọ̀ dọwọ́ àwọn ọmọ Ogun State káwọ́ ẹni tán máa dìbò fún bẹ́ẹ̀ náà ni bá mi Kẹ́hìndé Òsèní Sàlímọ̀ ọmọ Òwúlódò àwọn ní ẹ̀ka alẹ́sà bàbá mi Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ takuntakun Ọlọ́run ní ṣiṣẹ́ rẹ̀ ẹ̀mí gbogbo ayé ògùn ní agbára gbogbo àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá pátápátá tẹ́bí tara wa o àmì o. Mo padà sọ́dọ̀ màámi Olúfúnkẹ́ Fájimólú News wọ́n ní tí àlọ́ bá lọ àbọ̀ ń bọ̀ ní obìnrin Amẹ́ríkà fún Gbàjàbíàmílà
níṣẹ́ agbẹjọ́rò rẹ̀ ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀ ńṣe ló gba owó tán ló bá sá wá sí Nàìjíríà. Aláàfin Ọ̀wádé ti yẹra fún Olúwa àti Gani Adams. Mami Mary Odùnúyì lẹ́ẹ̀kan sí wọ́n ní Bobby mi tó tọ́ mú kí gbogbo àwọn ọmọ iṣẹ́ ológun ẹkú iṣẹ́ takuntakun agbé fún yín o. Ẹ̀yin lẹ máa borí gbogbo agbénipa Fúlàní. Ìjọba jẹ̀bi nínú ẹ̀bi ìdọ̀tí dídànù iṣu mẹ́ta jù bẹ́ẹ̀ lọ iṣu mẹ́ta. Wọn ò ní wá ọkọ̀ ilẹ̀ òkè oṣù mẹ́ta náà fẹ́ kó oṣù mẹ́ta jù bẹ́ẹ̀ lọ wọ́n ní wọ́kọ̀ ilẹ̀ ẹ̀ bá mi tú ọmọbìnrin yìí sílẹ̀ aláìní ní ẹ dáríjì wọ́n tẹ lọ́ọ̀ sí wa o. Mọ́mi Anansu mo rí pọ yín o pọpọpọpọ àmọ́ mi ti katapọ́ọ̀tì o ẹ̀yọ́ yẹ mo rí yín mọ́ mi sanwó wa ni o. Owó tùnùtùnù Diamond no space for sharia law in Yoruba land at all Odua nation no going back. Mọ́mi kọ́lọ́mbà ń kẹ́yìn kọ́lọ́ ń kẹ́ gbogbo wa náà. Mo wá reach out specially sí gbogbo ẹ̀yin tẹ́ ń fowó wò wá gbogbo ẹ̀yin tẹ́ ní tẹ́ ra membership mi ò mọ bí mo ṣe lè kí yín ẹ ṣé mo dúpẹ́ mo ń rí gbogbo logo yẹn lórí kọ́mẹ́ǹtì yín gbogbo ẹ̀yin tẹ́ nára náà thank you mo dúpẹ́ o. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ wá yà lọ́dọ̀ mọ́ mi Dorcas Jalo wọn ni mo gbórí wọlé sálàfíà lẹ́wà ayá àti gbogbo ilé aláyọ̀ àti brọ́dà mi Ọ̀gbẹ́ni Bobby Àtàtà mọ́ mi ẹ̀yin gan ẹ pàtàkì ṣíọ̀s sí mi. Wọ́n ní ìbà Ọlọ́run fún ààbò rẹ̀ lórí wa o fún gbogbo nǹkan ní kì í sáàbò nìkan mọ́ mi o ìbà Ọlọ́run akọ́dá ṣẹ̀dá dẹ́dà. Mami Grace olùṣòótọ́ lẹ́ẹ̀kan sí wọ́n ní no space for sharia and no space for blasphemy law in Yoruba land kò sí àyè fún ìmọ̀ líle Mushin Ketu alápẹ̀rẹ̀ òbí àwòrán dà mọ́ mi ewu mìíràn fine. At Akórèdé Ìyábọ̀ wọ́n ní ẹ̀ka alẹ́ gbogbo ilé aláyọ̀ ibà fẹnuwú ibà pọ́ngilá Yorùbá nation no going back kí Ìyábọ̀ Ọbásanjọ́ lọ wá ibi jókòó sí wọ́n ní olè owó ló ń wà lójú ẹ̀ ẹ mọ̀ pẹ́ ni ẹlẹ́ni ló lé o ọmọ aládìkún wà á lọ wà á bọ̀ lágbára Ọlọ́run láti Kwara pẹ̀lú àwọn ọmọ ìrù ẹkùn àmì ò àṣẹ Ìdùmarè wọ́n tẹ lọ́ọ̀fù sí amúrí nǹkan panu nǹkan èrè oko rẹpẹtẹ wáìnì wà ń bẹ́ẹ̀ mọ́ mi yọ yẹn at Esther Sosanya wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ o ẹ sì tún kú iṣẹ́ òní ẹ̀ mọ́ mi bó o níṣẹ́ lọ́dọ̀ yín náà ṣé ẹ ti gbọ́ ohun tí Òbí àti àwọn ọmọ Ìgbò ń ṣe pẹ̀lú iṣẹ́ ibi láti gbé Òbí wọlé Òbí ni ó wà níbẹ̀ ẹ lọ wò ó lórí bàbá gbàgede bí Òbí ṣe fẹ́ jí ìbò gbà ní Èkó Ọlọ́run á gbà wá o. Bẹ́ẹ̀ náà ni mo yà sọ́dọ̀ mọ́ mi Sarah Kúforíjì wọ́n bú sẹ́rìn ẹ̀ ní sunkún. Àti rẹ́mírẹ́mí bàbá mi dáadáa iye kan trump wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby when insurgency lasts more than 24 hours your government has hand on it Abacha general Nigeria wasn't than you left it God bless America. God bless Yorùbá nation náà. Bẹ́ẹ̀ náà ni àtìmẹ́rìàn Cypriano mi ọ̀wọ́n ní ẹlẹ́à ẹ̀yin ni ẹ̀jẹ̀ kí àkànní mi ṣe ẹ̀mẹ́rin nílé mọ́ ẹ̀ẹ̀mejì péré ni ọkọ mi ṣe nísinsìnyí ó yá ẹ padà sí ilé ọdún o. Èèyàn kan ló kú sórí ọmọ Ìgbò Lasso Rock ẹ̀ẹ̀mẹ́rin kọ́ ẹ̀ẹ̀mẹ́jọ ni mo lè gòkè mo lè sọ mo lè gòkè mo lè sọ àti mo róhùn mú bọ̀ ó yá ẹja ọ̀sán máàmì mo róhùn adébọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tó tọ́ my darlington wọ́n ní ikú ní èrè ẹ̀ṣẹ̀ nǹkan tí ó yẹ àwọn Fúlàní agbésùmọ̀mí nìyẹn o Odua nation no going back no space for blasphemy and sharia law in Odua land wọ́n tẹ lọ́ọ̀ sí àti nǹkan parun wọn láriwo lásán là ń pa o wọ́n ti gbẹ̀yìn yọ at Adélusi ẹ̀bùn wọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ takuntakun sáwọ́ ẹ̀ Ọlọ́run ni o àṣeyè lẹ́ máa ṣe láṣẹ Elédùmarè àmì o Ọlọ́run á gbé wa borí àwọn bandit wọn yóò àmì Yorùbá nation going back and no sharia law nílẹ̀ Yorùbá wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Báàmì Abdidan Mankafi wọ́n ní àyà wọ́n ní àwọn náà kan kì í pàwòdì o no matter what ó yí àwòdì tí wọ́n fi Fáyọ̀ṣe jẹ gbà síbẹ̀. At Ọlọ́ládémi Àṣàkẹ́ Adéyẹmọ wọ́n ní ẹ̀ráyé lóde báyìí lọ́wọ́ àwọn àṣebàjẹ́ aláìlójútì dédé tó tún ṣagídí nínú ìwà ọ̀daràn tí wọ́n wù nínú Nàìjíríà yẹn tó bá yá wọn á wá sọ pé ìjọba ń fìyà jẹ wọn ìyà bá wọn láwọ̀ mu. Ẹ jẹ́ n padà sọ́dọ̀ Mariam Cypriano mi ó ní àkànní mi ọ̀gọ̀ ọmọ oníyàwó mẹ́bí ọkọ mi tó mẹ́nu ẹ̀ love you too much so much honey sweetie I love you too much too mo mẹ́nu ẹ̀ mo mojú ẹ̀ mo mọ mú ẹ̀ mo metí ẹ̀ kí ni jẹ́ mo mẹ́nu ẹ̀. Mami Grace olùṣòótọ́ wọn ní wọ́n ṣáà máa ń wá ìjà káàkiri àgbáyé ni pẹ̀lú ẹ̀sìn òfò ìranù tí wọ́n ní àwọn sìn ó yẹ kí wọ́n kó wọn ní ọgbọ́n ilé yìí ti ń pọ̀ jù wọ́n ní ẹ̀mí òfò ẹ̀mí tí máa ń ti ènìyàn sínú wàhálà ó yẹ kí wọ́n fi ẹnìkan jófin àrífín ti pọ̀jù nílẹ̀ Yorùbá àwọn alákatakítí ọ̀sìnwé dédé
n ò wá nǹkan tí ó wá kiri, mi ò mọ nǹkan tó ń wá kiri. At Abdidamakafi wọ́n ní àmúwá ní gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sí ẹ̀dá láyé ní ìgbàgbọ́ wa ní ilẹ̀ Haúsá aláyàbámu àti mọ̀pá Haúsá ní báyìí o. So Haúsá ní orúkọ yẹn náà àti bíyín ẹ̀ dáhùn. Ẹ ti kó sí aláàárín o gbogbo secret wa. Kí ni ká ṣe fún bàbá yìí? Haúsá ni ṣé Yorùbá lẹ fẹ́? Ọmọ yín kọ́ ẹ lórí kì. Àwọn tí ó ti pẹ́ ńlẹ̀ Yorùbá ló àmọ́ ronú sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ náà ni máa mi sẹ́lẹ̀ Ògúnbàjò wọn ní no space for sharia lọ Yorùbá la. Ṣẹ́rí pa Yorùbá dá àtúndà sáwádà. At Akintola Janet wọ́n ní Ṣèyí Mákindé ti introduce sharia ní Ọ̀yọ́. Sọ lé lórí èmi náà ti gbọ́. At Oríire Ìdùnnú wọ́n ní Obi báwo ni Italy ìtàlówà ó yẹ kí a fi Venezuela kọ́ ọgbọ́n gbogbo ohun tí ó wà ní abẹ́ ilẹ̀ foundation ilẹ̀ ayé yìí ni Ọlọ́run fi ṣe. A kò gbọ́dọ̀ fi ọwọ́ kàn án. Mechanized large scale farming ní kí orílẹ̀-èdè Yorùbá gbójúlé o. Ohun tán ṣe ní Europe sí ni ebi ò bá pa ségèsì lára náà bá gbé nǹkan lọ báyìí. Àní mo kọjá níbì kan lánàá tẹ́ ẹ bá rí kíní kan tó ń pè ní gírásọlẹ̀ la máa ń pè bí sunflower tó máa ń fi ṣòróró yẹn. Mo súnmọ́ mo rí for the first time tẹ́ ẹ bá rí bó ṣe thick. Mo rí pé ilé ìgan tó bá fún tán òróró tó máa jáde lára ẹ̀ wọ́n fàgbẹ̀ ṣeré. Ejaya lọ́dọ̀ bá mi Táyọ̀ Àjàyí wọ́n ní tí wọ́n kò bá ṣe nǹkan kan sí àwọn tó wà lẹ́yìn ilé-iṣẹ́ ìké yìí lẹ́yìn ìwádìí náà Ọ̀gbẹ́ni Bobby ìwà àtàyà ẹ wá darapọ̀ mọ́ mi ká da ilé-iṣẹ́ tiwa náà sílẹ̀ ibo láti gba bọ́jẹ̀tì. Mami Florence Alade wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Lobby Ìbà Valentino Ìbà Sanawole Ìbà Ìbọ̀bọ̀ àti àyà pẹ̀lú gbogbo ẹbí aláyọ̀ yóò dára fún wa mí o a ó jọ dé ilẹ̀ ìmúṣẹ ìlérí wa mí CSI Ọlọ́run kò ní fi ń sílẹ̀ wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu. Bá mi Abdidamakafi ibolẹ̀ fìsí ẹ tún ní ká pín Nàìjíríà ibolẹ̀ fìsí náà ọmọ Haúsá ni. Ó dọjọ́ tẹ́ ẹ bá ṣàlàyé bẹ́ẹ̀ ṣe jẹ́ láàrin wa ní ká kọ́mẹ̀ntì yín mọ́. Mọ́ mi mo dúpẹ́ ta wọ́n ní bọ́bí mi ọ̀hún ẹ kú iṣẹ́ àtàárọ̀ o Olúwa yóò máa bá yín ṣe láṣẹ Èdùmàrè àbúrò Fáyọ̀ṣe yìí pẹ̀lú ẹ̀gbọ́n àfi sùúrù wa yọ̀ ní tiwa lórúkọ Jésù. I love you Bobby mi I love you too mọ́ mi mo dúpẹ́ àwárá yìí o àwa tún rà àyẹ̀ bá mi ká àyà ń gbọ́ owó kàn ń fi ojú ẹ̀gbẹ́ kan wò ní pé ẹ̀ sọ I love you sóhun rí. Mo lélẹ̀ tí màmá dọ́là ń sọ fún ọ náà tó kò sẹ́ni tí mo ń bọ́ pín nǹkan rẹ ní kán mọ́ bọ́ dùn. Mọ́ mi Adésọlá Ọládèjì wọ́n ní Nàìjíríà pẹ̀lú ẹ̀sìn tó fẹ́ di ẹ̀sìn mọ́ wọn lọ́wọ́. Bá mi Akínyẹmí òní wọ́n ní àwọn ọmọ àlè Àtíkù kò ní í yin olódòdẹ torí ẹ̀sìn. Mo gbẹlugi o torí ẹ̀sìn ẹni kì í ga lójú ọ̀tá ẹni. Mami Agnes Ọ̀ṣọ́adé wọ́n ní Bobby àkàrà ṣèyí ti tú sépo wọ́n ní ó jẹ gbèsè ńlá nítorí àwọn vest tí wọ́n lọ ṣe sílé tó campaign láti campaign against ọmọlódòdẹ. If your school children could not be free wọ́n pọ̀ tí wọ́n dá owó singlet Ọlọ́run mú wọn. Ire o àná fẹ́ fi campaign ní ìka ní bọ̀bọ̀ yẹn ṣùgbọ́n ẹ máa wo ohun tí ó ṣe. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Jẹ́mílà Gbájé wọ́n ní ẹ kú ètò brọ́dà mi Bobby Sherry Christian àti àwọn oníwàhálà wọ́n fẹ́ràn wàhálà o ìbàjẹ́ ń bẹ lára ẹ̀sìn méjèèjì o wọn ò ṣe wáàsí fúnra wọn o ẹ̀sìn ẹlẹ́sìn ni wọ́n ń tojú bọ̀ o. Báàmí Akínyẹmí òní wọ́n ní ṣe ló yẹ kí wọ́n fi omi Ọ̀ṣun rọ Ọ̀gbẹ́ni yẹn yó kí wọ́n ṣe ìrìbọmi Ọ̀ṣun fún kò jù bá náà lọ. Ojú wa lójú ń rí mọ́mí Yẹmí Ìgè wọ́n ní very funny Apple Àjàní àti Àṣàkẹ́ bẹ́ẹ̀ ni àbáṣàjẹ́ Apple ni o. Adùnmọ́ọ̀dẹ́kẹ̀ ló jẹ. Bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ̀síwájú wọn ní sí Panadol Extra sí wà Fádèyí olóró ní oògùn yẹn o ẹ kú àìgbàgbé wọn tẹ lọ́ọ̀ sí a. Mami Abọ́láńlé Ògúndọ́lá àyà náà ti ń wò pé ṣé ìyàwó òun ò sí ara ní Obi and my lover àyà the most handsome and cool-headed man in the universe. Àyà gborí rẹ̀ wá kí n kàn kò. Ẹ kú iṣẹ́ olórúkọ Jésù Ọlọ́run á fèrè ṣiṣẹ́ yín àmì. I salute the whole family members. I pray God will keep us all. Amen. Ààbò Ọlọ́run á dájú lórí ẹnìkọ̀ọ̀kan wa. Love from Mama Dola. We love you too. Me and Aya, 2 in 1. At Bumi, Mami Obi, good day, sir. Mami Mokinyo, corruption is the foundation of Nigeria. It can't be repaired. Separation is the best. Why keeping those monsters? Monsters banning one. Odua nation no going back.
At unique baby girl wọ́n tẹ love sí wọ́n fi diamond àti gold wọ́n fi wé love yìí o. Àyà fẹ́ tú love sí o olóhùn fẹ́ yọ diamond ara rẹ̀. Bẹ́ẹ̀ náà ni mami Christiana Mustapha wọ́n ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby wọ́n ní ohun tó jẹ lóyè ọ̀kúndùn àdùnmádẹ́ẹ̀kẹ́ ni o ọmọ wa kò ní kú torí àdùnmádẹ́ẹ̀kẹ́ àmì o àwa náà ń kọ́. Yálùmọ̀ thank you Obi gbogbo àwọn ọmọ Yorùbá a kò ní ṣiṣẹ́ àmì wọ́n ní apín love ìmọ̀wọ́ o mo rí nǹkan pani mi mo ní wine. Bámi Lámìdí wọ́n fẹ́ pàṣẹ ìparun fún àwọn ọ̀tálẹ̀ Yorùbá ẹjẹ́ àtẹ́tí kásàṣẹ wọ́n ní alálẹ̀ Oòduà tí pàṣẹ àṣìṣe ìparun fún gbogbo ọ̀tá ọmọ Yorùbá àmì àṣẹ Odùduwà ní kíákíá wọ́n ní àṣẹ́gun Èdùmàrè ilẹ̀ Yorùbá pàṣẹ àṣeyọrí fún President Tinubu. Máàmì Mosúnmọ́lá àṣẹ Máàmì Mosúnmọ́lá olúwo tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan ó ga lára àwọn ọlọ́pàá wọ̀nyí o ẹ tún yìnbọn sí àwọn tí wọ́n fẹ̀hónú hàn ìwọ tí ó ju ìdọ̀tí náà fẹ́ kọ́ ìdọ̀tí sí òpópónà bandit níwọ náà ìjọba Nàìjíríà òtítọ́ kan kò sí lẹ́nu yín o orí kọ́ ìrọ́pọ̀ kí Ọlọ́run jọ̀ọ́ kó mú wa lọ sí ilẹ̀ ìmúṣẹ wa mi wọ́n tẹ love sí àmọ́ mi kàn kánjúkánjú ni mo rí pineapple mo rí kiwi. Máàmì tó iná rí nígbà tí mo ti rí ẹ̀rín mẹ́ta níwájú kọ́mẹ̀ntì wọn kí n tó kà mo ti mọ̀ wípé wọ́n fẹ́ ṣàwàdànù wọ́n ní wọ́n fi eegun Ìgbò rún Abacha pa wọ́n fi rún pa ni o. Ṣùgbọ́n èmi mọ̀ pé nǹkan kan wà ń di ẹ̀kọ́ kàn ṣe pé ṣó ti ń bá ó ṣẹ̀ ń bá a sùn ni. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ ayé àlọ́dọ̀ Máàmì Stella Ogunbajo wọ́n ní pọ̀ Oòduà nation no going back God bless Oòduà nation. Ṣùgbọ́n mi wà á mọ̀dí táwọn ẹbí Abacha ò sì ṣe autopsy. Mo padà sọ́dọ̀ Máàmì Abọ́láńlé Ògúndọ́lá ṣe rí ìfẹ́ tán tó nípele mẹ́ta èyí ń yí mi lórí lẹ́nu ọjọ́ mẹ́ta. Wọ́n ní ó yẹ kí wọ́n fọwọ́ bá ọkùnrin tó sì léyà yẹn láti lè kọ́ àwọn tó ní èrò àti ṣerú rẹ̀ lọ́gbọ́n agbára ló ń wá lọ ibẹ̀ bóyá ó fẹ́ lọ gbé òrìṣà mi ni ẹ jọ̀wọ́ ẹ̀yin oníṣẹ̀ṣe ẹ bá wa kọ́ wọn lọ́gbọ́n love from Mama Dollar ní tèmi ti ń retí nìyẹn kó débẹ̀ bá ń kọ́ mọ́ gbó. Àti unique baby girl mọ́ mi ní èyí tí ìwà àti bàbá rẹ̀ ṣe Nàìjíríà tó ẹ lọ wá bí bọ́ sí like father like daughter mo mọ̀ pé ẹ bọ́ra òwò àtọmọ rẹ̀ náà bá wí. Ìbà màámi ọmọ wù mí wù èmi náà ìbà ọpẹ́ Ọlọ́run o wọ́n ní àyà má ti bẹ̀ spíkà o wọn ò mọ̀ pé ààrẹ kan gbé wọn mọ́ra ní ààrẹ nàgẹ̀dẹ̀ sọ́bọ ní January 2027 tí ààrẹ bá ti jáwé olúborí governors á padà sí status quo tax náà máa bẹ̀rẹ̀ ní January 27 that's more resource for the government. yóò sojú àmàmì ẹ̀wọ̀n ti ẹ̀yìn gan ti bẹ́ spíkà. Bami Rabi Olopade wọ́n ní in one of my comments I made mention that we need to revisit one of the important decrees mandated by the retired late General Tunde Idiagbon concerning the kidnapping àti ìpànìyàn but they said that we are no more in the military regime. Mami Yemi Ige wọ́n ní ó máa ṣe irú ìṣẹ̀lẹ̀ burúkú wo lè yí o ọmọ mẹ́rin ó ga ó sú mi ọmọ mẹ́rin lomi gbé lọ ó tún wọlé ó daléwó. Mami Yemi Ige wọ́n ní wọ́n máa ń ṣe ìwàásù ní subway ní New York dáadáa tí wọ́n máa sọ̀rọ̀ sókè láìsí wàhálà wọ́n á máa pín tract pẹ̀lú bẹ́ẹ̀ ni àwọn ibìkan wà tó jẹ́ wípé they are proper public space. Ẹ̀rí tá a bá wo kíní yẹn dáadáa ọ̀rọ̀ wà ń bẹ àásọ Abadé náà àkójọpọ̀ ròyìn. Àtàdéwálé Ṣọlá wọ́n ní Obi ẹ má dá wọn lóhùn o jàre ẹni tí Ọlọ́run kò lè mú kò tí ì sí o Bobby ohun tí ó wo ọmọ jẹ kì í run ọmọ nínú èyí ni títóbi Ọlọ́run wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Mami Mama Dollar Abọ́láńlé Ògúndọ́lá wọ́n ní ìyà ńlá gbé Fáyọ̀ṣe sánlẹ̀ kékeré wá ń gorí ẹ̀ ó ga o àrífín yìí pọ̀ díẹ̀ wá sí Fáyọ̀ṣe ní sùúrù o má ṣe bara jẹ́ jù o jẹ́ kí ọ̀gá Peter yan èyí tó bá fẹ́. Love from Mama Dollar wọ́n tẹ love oníga onípele mẹ́ta sí alákàbà mẹ́ta love alákàbà mẹ́ta àyálùkò gbogbo ẹ̀ o. Ó padà sọ́dọ̀ Ìbà Màámi Ọmọwùmí wọ́n ní Ìbà my darling team mòróhùn múbọ̀ ó yá ẹja ọ̀sán wọ́n ní Obi too desperate to rule olódò there is crushing and dismantling the multi-billion naira insecurity industry in the north but Obi Kwakwanso want to revive and resuscitate it bẹ́ẹ̀ ni wọ́n láwọn ó bá àwọn terrorists ṣèpàdé ìtumọ̀ náà ni wípé wọ́n lérò pé insecurity máa dópin ní 2027 wọ́n lérò pé àwọn sì máa bá wọn bẹ̀ wọ́n lérò kò síṣẹ́ kankan tán ṣe wọ́n gẹ́gẹ́ bí citizen kan sọ iṣẹ́ tán ṣe fún wa lòdì sí insecurity.
Many Obi Kwakwanso want to return to negotiation, which will appeal to the North that their dying, collapsing industry will begin operation again. Bẹ́ẹ̀ ni o, torí olódò rẹ̀ ti pa industry yẹn run. Wọ́n rówó gbà mọ́ owó ransom ó ti di àkọ̀tì, ó ti dé èèwọ̀. Obi fẹ́ resuscitate àbí ọ̀rọ̀ owó ló fẹ́ báwọn wèrè ìta ti mọ̀ sọ. Tí ìbá ṣe wípé ẹ̀kọ́ wa ló máa jẹ́. Owó náà fi bá wọn negotiate. Ó kù sọ́wọ́ ọmọ Nàìjíríà. Gumi and co will work harder for Obi, but wọ́n máa lu lẹ́gbẹ̀ẹ́ ní láṣẹ Ìdùmarè. Ẹ fi wọ́n lẹ̀. Ibà màmí, God bless you. Ẹgbẹ́ mi débẹ̀ máa tún fẹ́ lójú bàbá dénú àkójọpọ̀ ròyìn ẹran létí. Mami Dọ́kàzúrò Olúwatúnmiṣe wọ́n ní àwọn oníṣẹ̀ṣe ń ṣe rìndìnrìndìn fún àwọn alákatakítí. Mami kò yé mi náà o. Àṣírí pọ̀ lórí ikú Abacha. Pressmen disallowed from Providence, Rhode Island. Wọ́n jẹ́ káwọn pressmen wọlé. Ọ̀rọ̀ wọn náà gbà fura o. Ṣùgbọ́n àwọn ọ̀gá ológun tó yí Aso Rock kàńkọ́ kankan kò nọ́mà ń bẹ̀. Ṣùgbọ́n Abacha fúnra rẹ̀ gan tó ń gan nọ́mà. At Akintola Janet wọ́n ṣe Mákindé has introduced sharia in Ọ̀yọ́. Èmi náà mọ̀ gbọ́ o. Àtọmọ́tayọ̀ Akínúsì wọ́n ní Obi ẹ̀sán Fáyọ̀ṣe kó lo ọpọlọ o. And please stop running your mouth. Olódò dẹ́ máa lo ọdún mẹ́jọ ní agbára àti dojúkọ àwọn kàbá. Kàkà kílẹ̀kù ilẹ̀ àṣà Fáyọ̀ṣe má joyè ọmọ àlè Yorùbá. Ṣé Fáyọ̀ṣe ẹ̀gbọ́n lẹ́ ń báwí àbábúrò? Bẹ́ẹ̀ náà ni Àtògúnlókun John wọ́n ní iyán dùn lẹ́rùn rẹ̀ àmì. Ìjẹ̀ṣà àtèkìtì pẹ̀lú yẹn ìṣá at Fasat Àyìndé wọ́n ní ẹkú iṣẹ́ brother Bobby Kùsà tí wọ́n ń wà ní ó fa ilẹ̀ rírí. Ṣe mọ́ mi o, Ọlọ́run ní í ṣe o. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi Lújẹ̀ṣà, mọ́ mi Elizabeth Oyèníyà, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ ogun ilé aláyọ̀ wa. Wọ́n tẹ love here from Texas, Yorùbá nation no going back. Mọ́ mi wà lẹ́nu iṣẹ́ nìyẹn, wọ́n busy. Àtúrọ̀chẹ̀m Elúwọlé wọ́n ní ìròyìn àgbáyé ẹ̀ka alẹ́ o. Ló bá tán Ayọ̀ Fáyọ̀ṣe ti gba ohun tí ó ń fẹ́ báyìí wàhálà pin. We all know the reason why he's all over everywhere tí ó fi ń gbèjà olórí wa. Wọ́n ní the reward is final here. At least Mákindé máa sinmi báyìí. Mákindé ò lè sinmi o. Ńbo ló ti sinmi? Ṣé èèyàn ti Mákindé lẹ́yìn ni? I love you too màámi. Mákindé ò lè sinmi. Torí tí ìbá sọ pẹ́lọpẹ́ Fáyọ̀ṣe tó tú àṣírí rẹ̀. Ó gbó wọn náà jọ ní lọ́wọ́ wọn di ẹ̀rú o. Ṣùgbọ́n ṣe rí ti alágídí agodi nìbàdàn pẹ̀lú tó tún ṣe yìí. Lórí ọ̀rọ̀ sàrí àti aláàfẹ́ tán fẹ́ fi dá wàhálà lẹ̀. Oh my God. Kò ní ṣerú ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ náà ni bámi Martin Adébọ̀wálé wọ́n ní bandit ní o ẹ mú sílẹ̀ àwọn ẹni bíi. Àti Yorùbá Nation Láfẹ́ TV wọ́n fi nǹkan panu ránṣẹ́ ṣe à. Kọ́lọ́n bá ń fẹ́ bùn ránṣẹ́ sẹ́yìn náà o. Mr. Bobby Boxapa náà pè mí èmi náà jẹ́ yín o. Wọ́n ní please how can I get the video with that delusion cleric saying only people who speak Arabic will be recognized. Mi mọ bẹ́ẹ̀ ṣe lè get after bá clip ẹ̀ lára fídíò ta lò lánàá. Ẹ lè clip ẹ̀ tàbí kẹ́ screen record rẹ̀ àti send ẹ̀ sí mi ò mọ̀ mi ò ní nọ́mbà yín mo dẹ̀ lo nọ́mbà mi lánàá gbogbo yín lẹ ní nọ́mbà mi. Náà ni màmí Tóyìn Adéoyè wọ́n ní Obi tí a ibà àyàpè kùndùsì fún yín mo gbé fẹ́yìn náà o. Wọ́n ní ìbá gbéwà débẹ̀ ìbá ganu sí ìbá àbò sí ọkọ̀ ẹlẹ́yà tẹ́mọ̀. Àwọn ọmọ wo ni ó fi kún ìdíwọ̀n Ìgbò àbí Ìgbò fún ọba Igbólábí of Ìwó? Wàláì gbogbo yín ti dáràn àní dáràn wọ́n mi òun ló dáràn. Wọ́n tẹ lọ́ọ̀sì àti gan panu. Àwárógo ni òǹdáràn ni wọ́n tẹ̀síwájú wọn ní Obi mo gbé gbòòsà 9 fún CSI tí a ọmọ kan bíi 1 trillion ọ̀tá CSI máa pa lójijì ní àṣẹ́gun láṣẹ Èdùmàrè. Yorùbá nation no going back, Oòduà nation káfàtà no going back. Ire o ló ní kábìtì wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan ọ̀pá ó yẹ yáǹsó nínú àkójọpọ̀ ròyìn. Ó dá àwọn ẹ̀ka àbọ̀ padà mo ti ń retí yín o ṣe dáadáa lẹ́dẹ́ mo ti ń retí yín o ẹ̀ka àwọn ẹ̀wà nǹkan jókòó lé ẹ̀wà nǹkan tẹ́ mọ̀ sọ̀rọ̀ àjìjà pápápá láṣẹ afẹ́fẹ́ lójú á sọ ọ̀rọ̀ gan o Ọlọ́run ó sì bá wa sọ tọrọ Ọlọ́run gangan lọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ni ẹ̀wà nǹkan panu tẹ́ mọ̀ sọ̀rọ̀ àjìjà bọ́ bá dilẹ̀ bá dénú yín báyẹ̀ bá pin fáwọn olólùfẹ́ yín o ẹjẹ́ wá wálẹ̀ yìí nínú gbogbo bí tá ti mẹ́nubà nú àkórí ìròyìn. Alákọ̀ọ́kọ́ nínú ìròyìn tá a fẹ́ lójú ẹjẹ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ iléeṣẹ́ ológun níbi tán sọ wípé ká bá wọn yọ̀ pé ISWAP commander tó jẹ́ foreign fighter wọ́n pa ní cross wọ́n pa níbi kan tó ń pè ní cross kawa níbi tí àtáàkì ti gbóná girigiri another commander wounded wọ́n ní gbogbo wọn forí kó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọ́n ní luck is running out on them ìyẹn àwọn ISWAP. A senior ISWAP commander identified as Abu Hassan has reportedly been pai nígbà tí commander mi nù wọn tó gbé ọta àbọn lọ ó gbé rìn ọta àbọn náà ni ó pa
Cross Kawa ní Borno State ló ti ṣẹlẹ̀. Nigeria Military Gallery, according to credible source Abu Hassan, described as one of the groups caught operating from the Tumbuma axis, was among the commander who led the assault on Cross Kawa. He was reportedly by ó ti rọrùn àrèmọ́bọ̀, wọ́n fi ẹ̀jẹ̀ rẹ̀ yílẹ̀, ẹran rẹ̀ wọ́n fi yílẹ̀. Wọ́n ní ìmí inú wọn Ali Zambama, wọ́n lòun ló lídìí àwọn ọmọ ogun ISWAP wá sí Tumbuma enclave. Wọ́n ní ìbọn bá òun náà, wọ́n ní kì í sì ṣe apá kan ló ti bà, wọ́n ló jálu ṣùgbọ́n wọ́n rí gbé lọ, wọ́n wọ́ lọ ṣùgbọ́n mi mọ̀ pé yóò kò ní débẹ̀, kò ní yè. Security sources said the development is considered a significant setback for the terrorist group, as the casualties involve key field commanders who played prominent roles in coordinating attacks within the Lake Chad region. Wọ́n ní ká bá àwọn ọmọ iléeṣẹ́ ológun yọ. Mo ní kò ní ìdí kan tí wà gbọ̀ngbọ̀n, àwọn opposition náà lè mọ́ ti gbọ̀ngbọ̀n láti bá wọn yọ. Àwọn ó bá wọn yọ naturally ní nítorí wípé tiwa náà ṣe ẹjẹ́ wáyà lọ́dọ̀ ààrẹ olódòdẹ, ẹjẹ́ agbẹ́kùndúsí fún ọ̀nà owó wọn náà ti buwọ́ lu kí wọ́n transfer bí kí wọ́n re-establish army battalion ní Kwara. Mo ní ìròyìn ayọ̀ ní President Bola Tinubu has approved the establishment of a new battalion in Kwara State as part of efforts to strengthen security and intensify the fight against banditry, terrorism and other violent crimes in the state. Àwọn ará wẹ́ẹ̀bẹ̀ sí wọn kan jọ kan ṣe láṣẹ pé o a mọ̀ wípé kò sí ní tó ń jẹ́ state army, state police ló fẹ́ wà. Mo sì gbọ́ wípé wọ́n ní àwọn House of Rep wọ́n ń ṣe iṣẹ́ takuntakun, wọ́n lélẹ̀ tó jẹ́ faction tí wọ́n gan wọ́n ti dànù bí omi sanwó, wọ́n ti wá gba ti faction ààrẹ olódòdẹ wọlé, wọ́n wá ń ṣe iṣẹ́ lórí ẹ̀ gan gidi. Ẹ sì mọ̀ wípé bọ́n sẹ́nẹ̀tì ibi táwọn bá ti ń wòran tí bóyá wà rí session House of Rep àwọn máa ń ṣiṣẹ́ takuntakun. Probe ti fake agency tí senate láwọn ò ní ṣe náà ní tọwọ́bọ̀, wọn làwọn house ní tọwọ́bọ̀ ẹ̀ à ń bọ̀ lórí ẹ̀ ní ìsìn lẹ́yìn ilé. Ṣùgbọ́n kan jọ internally Yorùbá nìkan nú àwọn battalion tó bá fẹ́ kó wá, Yorùbá nìkan kó wá o. Yọ yẹyin o, Adalaba ni a sọ pé yóò wọlé. The battalion which will be located in Omuaran, gbogbo ẹ̀yin ará Omuaran àbáyíyọ ẹ sì kìlọ̀ fún àwọn àmì náà, iṣẹ́ tán bá rán wọn nìkan rè jẹ́ ń bẹ́ o, torí ọ̀pọ̀lọpọ̀ gbà testimony tá a máa ń gbọ́ níbi tán bá kó wọn lọ, ìyàwó ń yàwó oríṣiríṣi. Mo jẹ́rìí Nigeria Army, mo mọ̀ pé wọ́n ní lọ́wọ́ ń bẹ̀. Àwọn aláìdánú wọn náà máa ń ṣerú ẹ̀. The battalion which mo yà yìí, àwọn aláìdánú wọn náà máa ń ṣerú ẹ̀. The battalion which will be located in Omuaran, headquarters of Irepodun local government area, is expected to increase the deployment of troops and military hardware. Kán jọ ibi tán bá gbé wọn lọ, kán gbé àwọn ìyàwó wọn náà lọ. Tí mo fẹ́ sọ nìyẹn. Torí kán gbé àwọn ìyàwó wọn náà lọ o. Kí lè mọ̀ tún rè mọ́ dàrú ń bẹ̀ o. A fẹ̀sùn kàn yín o. Torí ibi tẹ́ bá station èèyàn sí, ẹ gbé àwọn family wọn náà kún wọn. Ẹ jọ̀ọ́ tó bá ti jẹ́ wípé permanent ni, ẹ jẹ́ káwọn ìyàwó wọn tẹ̀lé wọn. Kò síbi tí USA fẹ́ gbé ọmọ ológun wọn lọ tíyàwó wọn tán ìfún wọn lórí ọ̀fẹ́, àfi tíyàwó bá lóhùn lọ. Wọ́n á fún wọn lórí ọ̀fẹ́. Ṣẹ́ẹ̀sì ríbi tán fún wọn ní USA yẹn tán, ọjọ́ tán bá ti gbé ìyá ọkọ ẹni tó ń ṣiṣẹ́ nínú iléeṣẹ́ ológun tán bá ti gbé kúrò ńbẹ̀ yẹn, kódà kan rí wọ́n láti kó kúrò ńlé yẹn kán máa sanwó bẹ̀ fúnra wọn tó rán máa assign ilé fún wọn ni. Àbí tó bá jẹ́ wípé ẹni yẹn ó ti gba lé síta ọ̀rẹ́ dì fúnra ẹ̀. So kan jọ àfẹ́ gbọ́ wípé ìbàlẹ̀ wọ́n fipá bá nǹkan lò pàbí wọ́n ń bá àwọn obìnrin yẹn wọ́n ń fi àyáàjì, ẹ mọ̀ pé àwọn obìnrin yẹn máa ń bẹ̀rù àmì, wọ́n ń fa àyáàjì bá wọn lájọṣepọ̀, ilé ó wà máa dàrú. Ẹjọ́ o àfẹ́ rárá ń tán wá sí ni kán mójútó, ṣùgbọ́n tí ó jẹ́ kán mójútó tán náà ó fi mọ́ wọn fẹ́ damira, tán ìyàwó wọn ó fi mọ́ ṣe. Mi ò sọ̀rọ̀ pé olóṣó wà lóhun àrùn láwọn àwọn remote, kì í ṣe remote control láwọn tí ì ṣe ìgboro gangan bẹ́ẹ̀ ló báwọn ń rò pé àwọn olóṣó máa wà nù àbànú oko. So kan jọ o. Kwara State Governor Abdulrazak disclosed this in a statement issued on Tuesday by his Deputy Chief Press Secretary Moshood Agbola. He said the approval was another demonstration of the federal government's commitment to addressing security challenges in the state. The governor expressed appreciation to the president for approving the new military formation, saying it will strengthen ongoing counter-terrorism and anti-kidnapping operation across the state. Káwá gbọ́ wípé kidnapping àti banditry ó wálẹ̀ drastically
New life in On behalf of the people and government of our state, I wholeheartedly thank Mr. President for yet another promise kept to the state. We are confident that the new battalion will greatly strengthen counter-terrorism. Specifically, I express our appreciation to the Chief of Army Staff, Lieutenant General Wahid Shaibu, for the swiftness with which the great want to fast. Ó lè já tẹ̀wájú àròjọ musolókun ẹjẹ́ àyà nílé ìgbìmọ̀ asòfin 48 hours náà fún àwọn MDAs, àwọn olórí parastatals, olórí ministries pé kan fi yọjú, èyí tí ò bá yọjú yóò kàn dínú yọ lórí ọ̀rọ̀ controversy tó surround the fake agency. The controversy surrounding the alleged Presidential Foreign Investment Promotion Council deepened on Tuesday as the House of Representatives intensified its investigation into the disputed agency, issuing a 48-hour ultimatum to ministries, departments, and agencies accused of frustrating its probe. The investigation was launched following allegations that the council operated as a government agency despite questions over its legal foundation, with lawmakers examining how it appeared in official records and whether public institutions facilitated its activities. One sá kíjokíjo, one sá sẹ́yìn. Lóòótọ́ àṣírí ti tú, ẹ̀yin náà lẹ́ni fake industry ni, ṣùgbọ́n wo náà bá ṣe, wo náà lẹ̀pọ̀ mọ́ nínú ìṣèjọba, ẹ̀yin wo lẹ gbàbọ̀dé. Simple as ABC, alábọ̀dé náà ń wá láàrin wọn ní ìsìn. Torí kí ní ìtàbùkù ìjọba gan o in the outside world. Ara tí Ọ̀gbẹ́ni Àtíkù tó ràn rí mọ́ nìyẹn, ó sì kọ́ sínú kìíní ẹ̀ tó deliver fáwọn company tí bá lọ́bí. Ẹ ṣáà gbowó lọ́wọ́ ọ̀hún, ẹ ṣiṣẹ́ yín. Mi ò tiẹ̀ wá mọ́ṣẹ́ tó bá yáyọ ọmọ rán wọn níṣẹ́ pé ẹ wá Nàìjíríà, ẹ wá bóun fọ mọ́tò òun. Gbogbo anything ló ṣáà rán wọn níṣẹ́ tó bá ti kan olódó rẹ báyìí. Ẹ já mọ́ wo àtúbọ̀tán gbogbo document tán rè submit. Tó bá yẹ pé lóòótọ́ lolódó dẹ náà forfeit àwọn kìíní kọ̀ọ̀kan, àwọn dúkìá tó mú wọn forfeit ẹ̀ kan lè ṣàlàyé. Mo sì mọ̀ tán bá fi lè meet Trump ká mọ̀ òwò náà. Ó dá owó ẹja tẹ̀ wájú o, wọ́n sì ń retí àwọn MDAs o, kọ́lọ̀ ń jẹ́ kan yọjú, tí wọ́n bá yọjú ká wo ìgbésẹ̀ tán máa gbé o. Ẹjẹ́ á wá yà lọ́dọ̀ ìkànnà àwọn senate tó sọ wípé lórí ọ̀rọ̀ xenophobia ó ní gbogbo asset, gbogbo dúkìá, gbogbo owó, gbogbo ọlà, gbogbo ṣọ́ọ̀bù, gbogbo iṣẹ́ tí àwọn ọmọ Nàìjíríà tí wọ́n fi sílẹ̀ ní South Africa tán rojú ráàyè mú pé wọ́n máa calculate gbogbo ẹ̀ lórí calculator báyìí ni wọ́n máa sanwó ẹ̀. Ìgbésẹ̀ wo lẹ wá fẹ́ gbé abẹ́nulẹ̀ lé ẹ bá ń tẹ̀sí ẹja àwòrán yóò máa convince wa, yóò confuse wa mọ́. I'm talking about willful blindness here. The South African government seems to have turned a blind eye to the dastardly acts and the unfriendly nature of its citizens. We expect them to come in bolder terms, to be able to speak out and condemn the illegal actions of the South African citizens. They've committed arson, they've committed kidnapping, they've killed, they've maimed, they've destroyed. They've been very brutal to citizens of Nigeria and citizens of other African countries. No country should sit down and take that dastardly behavior from a sister country, a country that we have helped, not in single terms, but in multiple ways, a country that we starved ourselves to help gain independence. They turn back and they deal ruthlessly with our citizens. You know, it's very unacceptable, and it goes against many international law and conventions. So I'm condemning their willful blindness, willfully closing their eyes as if they don't know what is happening, and they should do a lot more in paying reparations and making the citizens whose assets, whose lives have been lost, get adequate and appropriate compensation. The Constitution of Nigeria says security and welfare of the citizens are paramount. You know, the citizens can be in Australia, they can be anywhere. So we've given them 4 weeks. One of the things it's also said to do is a lot of the government has done the right thing. A lot of Nigerians have been evacuated back to the country. I commend Mr. President. I commend the Minister of Foreign Affairs. I commend my sister, Abike Dabiri, for doing the yeoman's job. But their assets they left behind must be valued. The lives and properties lost, there must be compensation and ensure reparation for the family, for losing properties, for losing loved ones. So we'll be able to sit down, engage the services of asset valuers, the people like that, to have a position and have a documentation on what we want back from the South Africans. All right. If you go into a country illegally, if you set up a business that is viable, yes, and you're repatriated for whatever reason or not,
it's unfair for that country to unjustly gain the strength of your hand. So those who even have stayed in South Africa illegally still have a cause of action to get reparation. The ones who have been legitimate, who have been there, have also been sent back. So they have a clear case of injustice, and they also need to be compensated appropriately as well. Ẹgbọ́n ẹ káàbọ̀ padà sí ẹ wà confused àbí convinced. Ìyàtọ̀ wà nínú méjèèjì o, ẹ wà convinced. Mi ò tí wà convinced ẹ já mọ́ òwò bí ó bá ṣe lọ. Ẹ já kó bẹ́ẹ̀ já wá yà ní ká tó yà ní ọ̀rọ̀ ẹ já kọ́kọ́ yà lọ́dọ̀ gómìnà Nasarawa níbi tó ti ganu sí máìkì wípé ẹ mọ́ fi ìkarahun ìgbín wé ìgò ó yàtọ̀ síra wọn o. Èèyàn lè fẹsẹ̀ fọ́ ìkarahun ìgbín ṣùgbọ́n ìgò bọ́ bá gbẹ́sẹ̀ lé tọ́ ó lè sí olúwa rẹ̀ léṣe o. Wípé ẹ mọ́ fi olódò dẹ̀ wé Àtíkù Kwakwanso tàbí anybody wọn ó dà Peter Obi pèsè bẹ́ẹ̀ náà ti gbọ́rọ̀ ẹnu wọn pọ́n náà máa jókòó fẹ́rẹ̀gẹ̀dẹ̀ pọ́n náà máa jókòó báyìí pẹ̀lú àwọn bandit àwọn terrorist náà máa ṣe dúnàdúrà àbí kí lẹ fẹ́ jókòó ṣe pẹ̀lú wọn kò sọmọdé nù bá wọn kí lẹ pẹ̀lú attitude wọn ìwà àwọn tá a ti mọ̀ yìí bólódó dẹ́ ṣe ń dáná yá wọn yìí tó jẹ́ wípé industry wọn insecurity industry kò gbòòrò mọ́ iná rẹ̀ ń jó àjò rẹ̀yìn ní tán kọ̀ láti san ransom gbogbo ọ̀nà ní olódòdó ń gbà tó fi ń fún wọn dashboard gbogbo àwọn Fulani oligarchic ó gan lọ́rùn báyìí ni gbogbo ibi tó ti ń retí owó tẹ́lẹ̀ tá a sì tún pa láriwo ní ìsìn pé àfẹ́ negotiation mọ́ táìmù tóbi wá dé tó ní negotiation yẹn gangan làwọn ò fi pinlẹ̀ àti bójútó insecurity. Can it work? Kò lè work. Ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́rọ̀ lẹ́nu gómìnà. If everyone who said is the United States an opposition to Bola Tinubu, is he an opposition? Because the question is that the United States feels that Christians in Nigeria, there is a deliberate effort to subjugate the Christian faith in Nigeria. And would you say that the Americans who thought that it's an optical issue? You have entered a subject that you may not be able to come out easily. At what point did the Americans start thinking that? I just came back from America. At what point did the Americans start? Does that bother your party or not? No. Your party raised it depends on the time lobbies to be able to fight that narrative. It depends on the time that Americans There started are thinking several of the officials of this government who literally were living abroad just to clear that narrative that Nigeria or Tinubu government is not anti-Christian. At the time of I'm saying that is something that is concerning. At the time of Abacha, American government was anti-Nigeria. Was that a Muslim ticket? You see, America has its own interest, and it is called American interest. Period. Anything that goes contrary to American interest, America will fight it. It has nothing to do with Muslim ticket. Including thinking that Bola Tinubu is not helping or supporting Christians in the hands of Islamic jihadis who are people in some parts of the country. What I heard was a situation where President Trump at the White House commended the wife of President Bola Ahmed Tinubu and called her a respected pastor, a respected religious leader. Skip the timeline, sir. Yes. That is months after his first position. Yeah, that's what I'm saying. So I'm saying I have had that when you were saying... No, and I say it's an optical problem. So it depends on how you look at it. And that's why I asked you the earlier question. Yeah. And that's what the introspection. And I'm asking this question not because I particularly think that I'm a Christian from Kwara State. I went to Quranic school with some of my friends when we were growing up. And I don't think less of a Muslim because I'm a Christian. And I have people who are, some of my closest friends are Muslims. And my belief and the way I see things are different. But we're talking about... That's the same way President Bola Ahmed Tinubu is, to the point where his wife is a pastor. And you cannot preach that to everyone. You have to act it. And that's why justice is not something that is only done, but must be seen. And I think he has acted it in such a way where, in fact, a lot of Christian governors have agreed and have come to work with him. A lot of Christian governors have said, yes, we believe you are not anti-Christians. Give us a reason, Governor, why any Nigerian should leave a Peter Obi Kwankwanso ticket, an Atiku Amechi ticket, and go with a ticket of a Muslim Bola Tinubu and a Muslim Shetima. Oh, it's like bro, it's like day and night. You cannot even compare. If you look at the records of this president, if you look at the courage of this president, if you look at the performance of this president, if you look at the foresight, if you look at what has happened in the last 3 years, none of these people you have called has not held a position before. Now take that record, try to compare it with the records that I've just told you in the last 3 months. It's like day and night. You can't compare. You've still not said the reason why they should. I told you, performance, courage, vision of this president. You know, if you look at the performance of what has happened in the last 3 years, you know, I know what you're going to throw out, insecurity, as if insecurity started in 3 years. Okay, but if you look at his performance, even in the area of insecurity, and I'm happy I sat down here when you were discussing with General Musa, and General Musa told you that even security
You know, there is great improvement, and that's why some people are not happy and they are rumoring that he's resigning. Okay, so even in the so-called area of security that people actually are banging on, but you don't look at all the infrastructure that is happening in this country and say it ever happened. It's a dream. A lot of people will tell you that it's a dream. We never thought it will come. It will happen. If you look at some of the foresight today, people in the area of education, look at what Nelfund is doing today. You know, if you look at what is happening in the area today, you are talking about the area of our economy. What has happened? Look at the capital market that has grown 10 times today. That has never happened. Look. Ó dáa ká tó wá resign sí ti Ọ̀yọ́ dé ẹjá kó lè mọ ẹjá yà lọ́dọ̀ Ìdúmẹ̀ Sẹ́nitọ̀ Ìdúmẹ̀ mo rò pé èèyàn kan ló pè é Kaigamẹ̀ ló ní wọ́n demand ransom àbáwọn bandit àbáwọn agbésùnmọ̀mí náà ní jẹ́ Kaigamẹ̀ ni ó ní wọ́n wá ń pè òun pé Boko Haram is asking for 5 billion ẹ̀rọ ẹjá gbálàyé ìròyìn yìí ò tí ì ó ní Kaigamẹ̀ wanted to use me for payment of ransom. I cannot speak for the government. Pé wọ́n ní kóhùnrè bá gọ́ọ̀mẹ̀ntì sọ̀rọ̀ pé 5 billion ni Boko Haram fẹ́ gbà lòun àwọn pé ta ló rán yín iṣẹ́ dúnàdúrà ẹ̀rẹ̀ bóbì kó tó débẹ̀ ẹ bẹ̀rẹ̀ negotiation yìí pẹ̀lú ẹ̀ bóyá yóò kówó fún yín. Ẹja gbọ́ lẹ́nu dùnmẹ́sẹ̀ rí gbogbo tí ń jẹyọ lára insecurity yìí gbogbo àwọn òròyìn tá à ń gbọ́ yìí ó fẹ́ dàbí àwàdà ṣùgbọ́n serious o Senator Ndume gbóhùn òkè ọ̀rọ̀ yìí ò tí ì yé wa náà tá ní Kagame. Senator, let me begin with the most serious allegation. Samaila Ibrahim Kaigama claims kidnappers and or the government described you as their preferred intermediary for ransom negotiations and referred to you as their in-house mediator. Have you ever directly or indirectly acted as an intermediary between kidnappers and any government or private individuals? Not at all. And I think maybe what you really said was not what he actually said. What did he say? Let me take you back to the events. On 3rd March, Boko Haram invaded Ngoshe village in my local government and then abducted 416 citizens. And about a month or thereabout, I think it's in April, the kidnappers issued out a video, which was released by the acclaimed president of Borno South. That is Mr. Samaila. Yes, Mr. Right. Samaila Ibrahim Kaigama. Yeah. And he contacted me to say that the Boko Haram or ISWAP have issued an ultimatum of 72 hours to pay the ransom of 5 billion. Otherwise, they will be killed or scattered or married out, the women. He contacted me severally. And then at the end of it, when I saw the video, when he sent the video, I now called him and I said, have you contacted the security agencies? But did you ask him how he got in contact with Boko Haram? No, I didn't go that far. What I did, because of the bad experience I had, right, I immediately told him that I was going to reach out to NSA, to the National Security Advisor. Yes, right. DSS and other relevant security agencies, even the military. And I did. And I shared his contact with those agencies. I went to even the NSS office and told him, and he said he's aware. So after some time again, he started bothering me with phone. And I told him— I didn't mean bothering you. Calling me severally, because I told him from my experience not to call me back again. Right. He should make contact with the authorities. Which I've given. And I personally went to those— Well, he said he tried to reach the National Security Advisor several times. But that's not my work. Yeah, and he couldn't communicate with That is not even true. That is not true, I believe. Because he was on Sunrise TV today. Who stopped him from going there? He's been issuing out statements on the Facebook. No, he wasn't saying he was stopped. He just said he could not. He called people and they wouldn't pick up. Who stopped him? Who stopped him? I mean, you're saying he kept calling my name. Well, it's people's rights not to answer their phone. I mean, he's simply saying that he tried to reach them and they wouldn't pick up their phone. But that is not me. But anyway, in fact, the last time I called him, fortunately, I have all my communication with him since the beginning. Right. I wish we had time then, but to sum it up, I don't want to say much because he has crossed the line. This has become, or it should be taken as a serious national security matter, not personal. Again, I'm handling the defamation side differently, but I spoke with the various security agencies even after these letters released from him, and I'm sure, and they promised me that they're going to take action because it's not
you take this kind of allegation. Besides, yeah, but his allegations, with all due respect to you, have not been proven to be wrong. I mean, he's made an allegation, you've denied it. It needs to be investigated. I mean, why would someone publicly risk making allegations this grave against you? What do you think he's trying to achieve? I don't know, because for one, I can relate it to politics, because the government did that at one time. In 2011, it was alleged just because somebody who claims to be a Boko Haram member called my number, and then I picked the phone. And they roped you into it. They roped me into it. For 6 years, I was going to Yes, I court. remember that. And they did, in fact, that was when we became friends, because I think you were curious and then you didn't believe how the thing adds up. The same thing now. I told you before I came here that you should listen to the video. I watched the whole video. You can find contradictions there from the beginning, because this is somebody who is claiming that he has contact with Boko Haram. I believe, I don't know that, because investigation will eventually bring it out. And don't forget that right now, his people, why I say his people, because he's part of my local government, children of Musa have been abducted since 15th May, and they are still in custody. And recently, students of Lhasa that were sitting for exams were abducted, about 37 of them. We still have people that were abducted between Burate and Biu that are in captivity. We still have 56 people from Goshe, that is my local government, where they released 360. My problem with him started then. He demanded for the ransom. And I told him clearly, and up to now my position is that Nigerian government or nobody should negotiate with terrorists, not to talk of... When you say he demanded for a ransom, what do you mean? Yeah, because he was the one that said Boko Haram are asking for 5 million. 5 billion. 5 billion. Right. And he's the one that claimed now that I was given 1.9 billion. In fact, 5 billion was given to me. Well, he didn't say it was given to you specifically. He said that the disparity between what Boko Haram or the kidnappers claim they got and what was released is wide. He said 5 billion was released, the kidnappers got 1.9 billion. Yeah. What happened to the rest of the money? That is the question that should be directed to him, because as I told you... Yeah, but he said he was sidelined, that when it came to the payment of the money, he was told that there were different mediators now, and that was when you came up. The issue of you came up. That's what he was saying. No, he wanted to use me or to come through me for the payment of ransom. Yeah, but let me ask you this. I don't mean to interrupt you, because Mr. Kaigame insists that about 5 billion naira was released for ransom, but only about 1.9 billion reached the kidnappers. The Borno state government says no ransom was paid. Which version should Nigerians believe? I don't know. It is for them to use their head. But what I'm talking about is what... Well, you're privy to a lot of these things. Just allow me, Charles, please. Because this is a very serious matter. It is. And that's why we're asking you. You should not be interfering so that Nigerians will get the truth. Well, go ahead. You know, what I insist is, when you lie consistently, then it may look like it is true. But the good thing about truth is if you say 100 lies, and one truth can come and destroy it. And that's what I'm trying to do, but you are interfering. I'm not interfering. I'm interrupting. There's a difference. Okay, okay. My English cannot be... Oh, come on. So, if he says that 5 billion was paid ransom, then this question is supposed to be directed to him. Because, Charles, in my life, I have never seen 1 billion at once. Not to say that I have never had money that can, if you put them together since I was... But I have never in my life... In one go, seen with my eyes. But do you believe that the government might have paid a large amount of money to secure the release of those people? There is this suspicion everywhere. But as I told you, I cannot speak for government. Right. I cannot. But you're privy to a lot of information. Wait a minute. I'm privy to a lot of information, but not about payment of ransom. Right, okay. Because my position on ransom payment, up initio, or even negotiating with Boko Haram is clear. That I don't support, and I'm not supporting, and I will never support negotiating with Boko Haram, talk less of paying them ransom. Well, we would certainly... If the government, for whatever reason, decides to do that, then that is something that you should ask the government. I remember even last time when there was prisoner exchange and ransom payment during the government of Buhari, where International Red Cross was involved, I was completely and totally against it. Right. Mr. Kaigama has publicly called on the DSS to investigate you. Would you welcome a full investigation? Would you support making every financial trail that is connected with the Ngoshe rescue public? He made those allegations, and let me say that up initio, when he mentioned the issue of payment of ransom, I told him I don't want to be involved, and I told him I'm going to
connect him with DSS by sharing his contacts and talking to DSS. I did that with the NSA. And he welcomed you doing that. Oh, yeah. Well, the gentleman. Yeah, he came back now to say that he has been trying to reach those people and he couldn't do that. And I categorically told him, look, I have no business in this because I have my bad experience. And the time I began suspecting him, which is even the second case, when he demanded that I should contribute in monies for the... You mean towards the ransom? Yes. Yeah, that sounds a bit dodgy, doesn't it? Yes. You know what? And he even threatened me on that I have, when the flood came to Maiduguri, I donated money. Now my people are in captivity. I don't want to donate money. Right. And so he was basically putting you under pressure. Yeah. Right. But despite that, as I told you, it's made a matter of time because I have all the communication with him as he's just claiming, where I told him bluntly, look, you cannot rub me into this, and you cannot blackmail me into it. I have told you my stand. I have done my best. The best I could do is to connect you or give you a contact to the appropriate authority. But did you ever... And I told him categorically that I'm a senator, even the political figure, I'm not the only political figure in Borno South. So I said, reach out. And I have reached out to the security agencies. And the good thing is they promised to investigate. I called for them to investigate, and they promised that they will get into it to discuss. Right. Because this issue has crossed the border, has crossed the rail line. It's a very dangerous allegation, and it should be taken seriously. So you consider this to be malicious defamation, or do you believe they are serious enough to warrant an independent investigation? No, it shouldn't be independent there. It can be independent, it can be anyhow. Right. But there is the need for him to come in to show the figures or the allegations or to prove these allegations. And I'm here to defend. It's not even defend because these are just allegations. Initially, I didn't want to respond that much to it, but I tried to trace his background. And coincidentally, he's even the son of my friend. And his father is a lawyer and has been my friend for 40 years or more. When I spoke to his father said, his son, he doesn't consider him any longer as his son because he has gone into certain business. And as I told you, before now, he has used that to be extorting money from people. They have a case now. After he made those grievous allegations, some people from my constituency came out to say, look, we are going after him because he has defrauded us and extorted money, claiming that he's a mediator, that he's going to talk to Boko Haram to release some of their relatives, which up to now, they didn't. That is a different case also, right? That they are taking off from their angle. And from my own angle, as I told you, I have up initio been briefing and sending most of the messages that he sent to me. I've been forwarding to the appropriate authorities. Well, it's good that you did that because, it's important that... And then the discussion I had with them is that, why are you guys still delaying, calling me in or calling the guy to prove this very serious allegation? And they promised me. And even today, I spoke with security agencies to say, look, take this matter seriously and investigate. Now, Mr. But let me even tell you about some of the contradictions, which is very, very important. Remember at one time, and he even brought this issue again, that I was a sponsor of Boko Haram. If there's any element of truth in it, why would he come in as a mediator while I'm the sponsor? I'm supposed to be the boss. So you see, it doesn't add up, but because of his thinking, so shallow, and I don't want to say much because, as I said, I consider it a security issue now. Ẹ̀sùn ńlá rèé o, ọ̀rọ̀ sẹ́nitọ́ Ìdúmẹ̀ ó dàbí òwe Yorùbá tó ní iná ìsìsì ìjọ́mọ lẹ́ẹ̀mejì àti pé ẹni Ṣàngó bá tójú ẹ̀ wọlẹ̀ kò ní láíláí bọ́n bọ́ba kò so wọ́n ti fẹ̀sùn kàn rí tán fojú ẹ̀ gbolẹ̀ Ọlọ́run ló yọ ọ́ tán lóun gangan mọ̀ nípa sponsoring àwọn Boko Haram nítorí gbàgbós lọ́tún ló sì ní Borno èèyàn kan tún wá jáde ó tún wá ń fẹ̀sùn kàn ẹ gbọ́ ẹ rí wípé business ni wọ́n fi kìíní ṣe 5 billion naira ó ka lára wèrè wọ́n ti pín ìyẹn tó ń fẹ̀sùn kan Ìdúmẹ̀ ni mò ń bá wí o wọ́n ti pín kó tó mọ kìíní ní 1.8 kìíní kan billion nìkan náà fáwọn Boko Haram tó bá yẹ pé wọ́n ń san lóòótọ́ mi ò wà á mọ̀ bóyá federal government ń fẹ̀sùn kàn bóyá state ni billion abalajọ tán ṣe fẹ́ kó ń di renegotiation abalajọ tán ṣe fẹ́ kó ń di wípé wọ́n ń ṣe dúnàdúrà wọn náà sì ní Peter Obi ló ń máa ra wọlé yìí torí wọn ìfẹnu lásán negotiate o ó pè wọ́n ẹjọ́ jókòó kí ni ọmọ bá ń sọ ọmọ ní ẹ mọ̀ wọ̀rí akọ̀ school fún ẹ ṣé school ni wọ́n jọ ẹni tó ń wá school Boko Haram ń swap yẹn wọ́nranwọ̀nran yẹn tán ń fipá bá wọn tán bá jí kó tán ń fipá bá wọn lòpọ̀ tán ń soríṣiríṣi tán ń pa àwọn èèyàn tán ń fipá kọ́ wọn ní kéwù ẹ wà jókòó tán bá wá sọ wípé ó dà àwọn fẹ́ sàríà làwọn fẹ́ kẹ́ sọ Nàìjíríà di Muslim country mọ̀ pé àwọn náà ń wá country ni torí rí full name ISWAP ni
full name ISWAP orúkọ wọn lásán gan orúkọ bí ni àwọn náà ń wá Islamic West kìíní kan ló kọ wọn bẹ́ẹ̀ náà province bẹ́ẹ̀ wọ́n àti ẹ̀fẹ́ orílẹ̀-èdè lásán àwọn tó ń fẹ́ province wọ́n fẹ́ kó owó ẹ̀pọ̀ ni bẹ́ẹ̀ náà ni Boko Haram ẹ wo orúkọ wèrè táwọn náà ń jẹ́ Boko Haram àwọn yẹn ló wá fẹ́ nẹ́gbó ló fẹ́ bá bí ìgbà téèyàn bá ní ìwọ wèrè aláǹgànà tó ti wọjà níbi ọdún 8 àbí jù bẹ́ẹ̀ lọ wàá jókòó afẹ́bọ̀ sọ̀rọ̀ kọ́ ọmọ ìyá wèrè mọ́ bọ́rọ̀ Peter Obi ṣe rí nìyẹn ò fẹ́ bá wèrè ṣe mítìn pé kó jọ kọ́ ọmọ ìyá wèrè mọ́ àbí kẹ́ẹ̀gún wèrè lábẹ́rẹ́ níbi ire Nàìjíríà ọlọ́run ọba mọ̀. ẹ káàbọ̀ padà ọjà wa lọ tààràtààrà sínú ìròyìn tí ọmọ tẹ̀lé ibi tá à ń lọ ládé àìrọ̀ ẹja kọ́kọ́ yà lọ́dọ̀ àwọn ọlọ́pàá tán ní ọwọ́ ba àwọn 7 ọmọ Pakistan ni wọ́n wípé wọ́n pa arákùnrin kan ní Benue àti àbúrò rẹ̀ àwọn òun wá àwọn tó pa wọ́n ni àwọn 7 kó sáwọn lọ́wọ́ ṣé ẹ wá fura sí wọn ni kí náà ń wá kiri kí lẹ bá lára wọn kí ló mú yín àrẹ́sì wọn sàn níwèé ìgbélùú kí náà wá ṣe kí ni pàtó wọn gbogbo ìbéèrè yìí ni mo ń béèrè lọ́wọ́ àyà tá àyà ò lè dáhùn lóhùn ó ní ká gba ọlọ́rọ̀ láyè kàn fẹnu ara wọn ṣàlàyé àyà ń lo ráìmsì fún mi ká gba ọlọ́rọ̀ láyè kó fẹnu ara rẹ̀ ṣàlàyé ó yá ẹ̀gá ara máìkì ó yá ẹ̀gá máìkì sí ẹ lẹ́nu. Robbery. We discovered that they are assassin on a particular mission. We have to escalate the matter. We have to alert all other divisions, checkpoints, even beyond the state, and it yielded the result. At about 6 o'clock in the morning, the NDLE checkpoint at Lafia arrested one of the suspects, the principal suspect, and informed us. He's from, his name is Abala Sanawole, 23 years old, from Awe in Nasarawa State. In a bid to evade the police dragnet, the suspect had been dismounting from commercial motorcycles before every security post, walking across on foot and reboarding. But his luck ran out. Security operatives already on high alert searched him and recovered a phone linking him directly to the crime scene. Intelligence agencies in Nasarawa State, including the DSS, have since arrested more gang members. Counterparts in Nasarawa, the DSS, said they are going to help us to study the case very well. Presently, they have made more arrests. They have made more arrests of those who came with them. And they have equally informed us that from what they are seeing, most of the attacks in Makudi, the people come from that side to attack and go back. The command also confirmed the profiling of 7 Pakistan nationals intercepted at an Otukpo hotel. On the 1st July, the DPO Otukpo got information that there are these strange visitors, foreigners, lodging in a particular local hotel in Otukpo. He went in and discovered that they are Pakistanis. They are from Pakistan. So he told me, I asked him to arrest them. Let us know their mission. So he brought them. We studied and investigated them. We couldn't find any reasonable reason that brought them to Nigeria in particular and to Otukpo. They were giving excuse or reasons that they came for business. They want to sell electronics. They are looking for shop. They are looking for shop and they cannot understand English. How do you intend to do the business? We checked their luggage, their bag. There's no reasonable thing. No contact person. How did you arrive to this place? We studied the whole scenario. We discovered that even arriving in Nigeria, they arrived in Nigeria separately from different locations and assembled in Lagos, which is typical of a criminal movement. In order not to be detected, they refused to move as a group from Pakistan. They decided to move from different countries and arrive in Nigeria. Based on that, the headquarters directed us to transfer them to Abuja. They are currently being investigated in Abuja because we have strong reasons to believe that they are terrorists. So, but we cannot conclude until Abuja concludes and tell us the outcome. Inú tàbí dùn mí wọ́n ṣe mú àwọn ọmọ Pakistan yẹn o. Ṣé ara àwọn Pakistan yẹn gan burú ju àwọn Iran lọ? Wọ́n burú gan. Ọ̀tọ̀ ni àwọn tó pààyàn ní Benue o. Ìròyìn méjì la mú wá o. Kó mọ́ dàpọ̀ Messi. Ṣé ìran ti Pakistan yẹn tán náà gba different places wọlé kán má bàa fura sí wọn. Wọ́n gbé ìbò wọn gbọ́n nǹkan kan ẹ̀dẹ̀ ń bọ̀ Nàìjíríà. Ẹlẹ́fẹ́ wá sí ṣọ́ọ̀bù èrè wo lẹ́ ń wá sí. Kán profile wọn dáadáa wá bà wọ́n. Àwọn ọmọ Nàìjíríà lórí ọ̀fẹ́ àti máa ṣe falafala ń lu wọn. India bẹ́ẹ̀ yẹn àmọ́ tó ń fojú ọmọ Nàìjíríà rí. Ẹ̀yin náà ẹ mú lé kókó fún wọn.
tá ń fún wọn visa kan ibo náà gbà wọlé. ara ń tà ń sọ nìyẹn ní táìmù tí gbogbo ẹ lé kókókó yìí lórí ọ̀rọ̀ insecurity. àwọn ìjà àwòrán wa ràn inú mi dùn o kàn mú ẹ dáadáa o torí n tán fojú aláwọ̀ dúdú gan rí lu wọn kò wérìn. ó dáwọ́ ẹ káàbọ̀ padà ibi à ń lọ ládé yìí ọ̀rọ̀ bùṣe o sáàmì ìsìròyìn kankan n ò rò bẹ́ẹ̀. ẹja wa lọ tààràtààrà síbàdàn wọn ní Ṣèyí Mákindé ti gbà bọ̀dì alágídí Agodi ti gbà bọ̀dì sàárẹ̀ àtà aláàfẹ́ ńlẹ̀ Yorùbá wọn ní mufti wa ń lẹ́nu báyìí pé wọn ò sọ fún yín ṣé wọn ò ṣépè lọ́jọ́ sí fún tó ń ṣiṣẹ́ lòdì sí sàárẹ̀ wípé ẹ̀ ní sùn wípé kò ní dáa fún yín o pé ẹ̀ ní kúre o nǹkan báyìí ni ó ṣe yín o gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń ṣépè fún sàárẹ̀ o pé kò wá tán bí o ìyàwó ti gbọ́kọ sánlẹ̀ àwọn níyàwó ẹ̀yin lọ́kọ pé táwa lọ́kọ original ní ìsìn mo ní o dà kì í sí ẹ̀bí rẹ̀ ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ bó ṣe sọ̀rọ̀ lọ́jọ́ sí káwa mọ ibi tá a da ọ̀run lásìnú odó. èsì ọ̀rọ̀ mi fún ẹ̀yin náà sọ̀rọ̀ láti Ọ̀yọ́ state wípé àwọn mùsùlùmí kan náà fẹ́ ṣe kẹsẹ̀ rí àkáǹsù ẹ wá lẹ́yìn gbọ́dọ̀ gbọ́ pọ̀ bí yàrá yàrá ẹ̀yin brothers ẹ sọ pé orí ti burú ẹ máa lọ sínú ògbó látà ayé àti bí ẹ bá ti ń bọ òrìṣà yín ẹ máa sọ̀rọ̀ yín bẹ̀ ọ̀rọ̀ agboolé yín lẹ̀ sọ tẹ́ ẹ bá jáde wá bá wa á nà yín orí ti burú lọ́rùn yín àwa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ wa sábà fẹ́ lọ́sẹ̀rí àjọ lórí afẹ́ lọ́sẹ̀rí àyè ti ń bẹ nínú òfin Nàìjíríà káàjọ kan níjọba sọ pé afẹ́ jọba gbé kẹ́ẹ̀sì lọ́rọ̀ ìmọ̀ dáadáa yìí pé ó dà sí Yorùbá bá ya yẹ̀rí àtẹ ìwúrù àbẹ̀rẹ̀ wọ́n náà ṣe ti ẹbí wọ́n náà ṣe customary court òfin tí òkúlá kan gbé kalẹ̀ àti ìfìlànà ẹlẹ́wọ̀n ló bẹ́ẹ̀ lórí ìlú ẹ̀yin brothers ní Ọ̀yọ́ state tí wọ́n bá ti mú ọjọ́ míì tí wọ́n lọ́ọ̀jì Muslim Sharia council lábẹ́ lọ́ọ̀jì tí wọ́n bá ti mú ẹ̀yẹ mú ti yín ẹlọ́ọ̀dì lọ́ọ̀jì ẹ sọ fọlọ́pàá ẹ sọ fún àlọ́yà fẹ́ draft letter fẹ́ ọlọ́pàá sí ẹ bá wá ń gbà ọlọ́pàá ọ̀bàlẹ̀ gbà ẹ̀yẹ bá mú ẹ lọ mú ọjọ́ mi tó wà padà ẹ lọ lọ́ọ̀jì ẹ sì máa retí lọ́sùn Sharia council Ọ̀ṣun state Sharia council àbáwọn ọ̀rọ̀ ìròyìn tí a náà ọ̀nbọ̀ ẹ̀dá gbogbo ẹ̀ pàṣẹ wa wọ́n náà lọ́ọ̀ jẹ́ kéde tí a náà pé èsù náà àdúrà tó láta ayé ẹ̀kọ́ súsàn àwọn náà bẹ́ẹ̀ lọ́ọ̀ jẹ́ lọ́wọ́ lò. ó rẹ káàbọ̀ padà òun náà lẹ ti gbọ́ yẹn o ṣùgbọ́n bá a ṣe ń gbọ́ wọn ní Ọ̀gbẹ́ni ti gba sàárẹ̀ àláàyè ó lé mi ò tí ì rí fọ́nrán mi ò tí ì rẹ́rìí rẹ̀ ibo lẹ ti gbọ́ ibo lẹ ti rí ẹ fún mi lẹ́rìí èmi ìfẹ́ ṣàtótónu lórí ẹ̀rí ṣùgbọ́n àwọn nǹkan kan ni mò ń wò tí mo ti ń gbóòórùn tẹ́lẹ̀ pàápàá jùlọ ṣé ẹ rí nígbà tí arákùnrin kan á tún fídíò yẹn play mo wá fẹ́ kẹ́ ẹ ranjú mọ́ vest aṣọ tán náà print tán fẹ́ fi ọ̀rọ̀ àwọn ọmọ tán kó lọ ní oríire tán fẹ́ fi ṣe campaign ìtumọ̀ ẹ̀ náà ni wípé premonition tó lóyìnbó ń pè ní premonition ti wà wípé tó bá máa fi di 2027 wọ́n ní rí àwọn wọ́n tí ì lè ra àwọn ẹ̀gbà ta ló ní premonition yẹn tẹ́ fi wá lọ print vest tí ìbá ṣe pé wọ́n generate vest yẹn torí mo ṣe ń lo sápàtún sápàsì wípé fídíò kọ́ la rí bọ̀bọ́ yẹn ló ṣe fídíò àbí fídíò ní ẹjẹ́ àjọ wò náà. ẹ̀yin èèyàn mi nípìnlẹ̀ Ọ̀yọ́ ẹ rí i pé mo sọ wípé ìjọba tí ń bẹ lóde nípìnlẹ̀ Ọ̀yọ́ báyìí pírẹsidẹ́ǹtì kọ̀lábà àṣírí wọn ò ní ẹ́fà bò láìláì fídíò mẹ́ta máa ṣe láàárọ̀ yìí yàní kí Ṣèyí Mákindé wá prove ẹ̀ rọ́ǹgì fún mi tí n bá parọ́ mọ́ wọn pírẹsidẹ́ǹtì kọ̀lábà torí wípé tẹ́ ẹ bá sọ̀rọ̀ àwọn aláìmọ̀ kan tó pọ̀ lọ́wọ́ pé wọ́n á bìlíìfù wípé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ẹ bẹ́ẹ̀ ló ṣe é wọn ò ní mọ̀ wípé àwọn fọ́máàtì tẹ́ ẹ lò tẹ́ ẹ fi wọlé láti 2019 tẹ́ ẹ dọ̀gbọ́n sọ̀rọ̀ tó máa jẹ́ kí aráàlú nífẹ̀ẹ́ yín àti tẹ́ ẹ dọ̀gbọ́n máa sojú bí ẹni wípé èèyàn gidi ni yín káràlú nífẹ̀ẹ́ yín bọ̀ èmi ti bá yín tọwọ́ bọ̀ báyìí àṣírí yín ò ní ẹ́fà bù láìláì ṣé ẹ mọ̀ wípé ìjọba tí ń bẹ lóde ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí ṣé ẹ mọ̀ pé wọ́n ti lọ tẹ vest pé kí president Bola Ahmed Tinubu kó release àwọn ọmọ tó tán kó ọ̀kan resign láti fi ṣe protest ṣe bí gómìnà Ṣèyí Mákindé wọ́n ti lọ ṣe kinní yẹn wọ́n ti lọ tẹ vest màá fi pictures bí báyìí wọ́n ti lọ tẹ vest báyìí dà kí Ṣèyí Mákindé kan wá bá ṣe máa release àwọn ọmọ tán kó tán fẹ́ ṣe rally ọ̀kí Ṣèyí Mákindé resign. point ẹlẹ́ẹ̀kejì tí máa sọnù fídíò ni wípé speaker of the house Débò Ògúndòyìn tó lẹ́ni ká wá ṣe investigation lórí ọ̀rọ̀ yìí àwẹ̀ tí náà máa jóná nínú president àtẹ̀yìn tẹ́ jẹ́ gómìnà nípìnlẹ̀ Ọ̀yọ́ Débò Ògúndòyìn àwọn wo ló bá yín ṣe meeting àwọn wo lẹjọ ṣe meeting tí wọ́n fẹ́ bá yín negotiate torí nígbà tẹ́ ẹ̀ ń sọ pé wọ́n fẹ́ gba ilox méjì wọ́n fẹ́ gba 1 billion wọ́n ní kẹ́ release àwọn kan wọ́n ní kẹ́ ṣe gbogbo ẹ̀ ọjọ́ kejì làwọn terrorists náà lo woman yẹn kan dìbọn kọ̀rọ̀ yẹn pé àwọn ò negotiate terrorists pé àwọn ò negotiate pé àwọn fẹ́ gba iye kan àwọn fẹ́ gba kíni kan bọ́gà àwọn fẹ́ kó sí ìpamọ́ ní kán bá wọn release so speaker of the house àmúdẹ̀ mọ̀ pé etí governor sọ fún speaker náà gbé jáde
àwọn wo ni gọ́ọ̀mẹ̀ntì Ọ̀yọ́ state àwọn wo lè bá negotiate ṣé wàá fẹ́ sọ fún wa sí pé ẹ̀ negotiate pẹ̀lú yẹn ṣé ẹ tún fẹ́ lo opportunity yẹn kó owó Ọ̀yọ́ state jáde ni àbí àwọn wo lẹ́yìn bá negotiate tán ní tí Debo Ogundosi sọ pé àwọn ò lè bá terrorist negotiate àwọn wo lè bá negotiate tó gbé gbogbo àwọn owó yẹn 1 billion ilox méjì gbogbo àwọn kàtà gbé jáde nígbà náà lọ ẹni ẹ̀ lè máa negotiate pẹ̀lú terrorist àwọn terrorist wo lè wá bá negotiate àwọn nǹkan tẹ́ wá gbé síta tẹ́ wá sọ lọ́jọ́ náà lọ. So because you want to go to president that you cannot fly. sẹ́yìn náà ti rí wípé kì í ṣe fídíò ní aṣọ yẹn kì í ṣe fídíò láṣọ yẹn fídíò ní bọ̀bọ̀ yẹn ṣe ṣùgbọ́n picture aṣọ yẹn so èmi ò tí conclude pé wọ́n fẹ́ print kìíní kó má lọ jẹ́ wípé mo máa ń wo páálí kan sálẹ̀ mo ń try láti zoom ẹ̀ ni o. Anyway ẹja bèsì ọ̀rọ̀ wa lórí allegedly tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n ti lọ print aṣọ ilẹ̀ tán sì wá kọ Bọ́lá Tinubu return the Ọ̀yọ́ children or resign now tán fi lè wọ́n fẹ́ ṣe protest yẹ àbọ̀ òun náà ṣe pé very dark man wá ni torí wọ́n ti mọ̀ pé leader of protest ni mo ní sọ kíní náà bá pé ìṣòwò rẹ̀ náà bá pé ní tí mo tún wá ti nífura náà ni lọ́jọ́ sí tọ́rọ̀ ìkọ́kọ́ ṣẹlẹ̀ tí ọ̀rọ̀ ilé kókó bí ojú ẹja ìyẹn ti sharia Ṣèyí Mákindé ò sí lọ Ghana ìkànnà àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ ló sọ̀rọ̀ wípé kò sí sharia law nínú law Ọ̀yọ́ state inú wa dùn gbà náà ṣùgbọ́n nígbà tí ṣe yóò fi dé kí ló sọ ó lóun ò ránṣẹ́ láti ìgbà náà àmọ́bi tó fi sí dẹ̀ nígbà tí wọ́n wá kọ́ àwọn ọmọ lọ lórí ire ẹ rí pé nínú gbogbo tí wọ́n ní àwọn wèrè ń béèrè sàdédé lákàndédé jí lọ́jọ́ kan tá a gbọ́ tán ni wọ́n ń béèrè fún sharia fún òfin ọjọ́ iwájú a sì mọ̀ wípé kò sófin kankan táwọn ará bíi tán fẹ́ fi ṣe kíní wọn pẹ̀lú bọ́n ṣe ń fi ideology wọn pa àwọn èèyàn kiri tán dẹ̀ ń kọ́ àwọn ọmọ tán ní kan máa fi tipátipá kọ́ Quran ẹ rí lára àwọn ọmọ oríire tán kó lọ ó sọ ó nígbà tóun ò bá kọ́ Quran dáadáa tàbí tán bá ń kọ́ ohun tóun ò bá mọ̀ wọ́n máa ń na òun gbogbo èròjà sharia nìyẹn wọ́n dẹ̀ sọ fún wa ọ̀tọ̀ ni tí federal government sọ fún wa ọ̀tọ̀ ni tí ẹni tó jẹ́ speaker ni ọ̀tọ̀ ni tí ẹni tó jẹ́ olórí àwọn asòfin kọ́ ló sọ̀rọ̀ lọ́jọ́ náà ni ìkànnù wọn ó sá sọ̀rọ̀ tó ní ṣé tẹ́yìn bá wà níjọba tán bá béèrè fún future kẹ́sì sí the future law lọ́yọ̀ ṣe máa sì sí ìdí ẹ̀ gbogbo alágbọ́ tààràtààrà pé sharia bẹ́ẹ̀ náà ni kí ló tún náà ń béèrè fún náà ó tún sọ àwọn nǹkan kan tó náà ń béèrè fún ṣùgbọ́n ti sharia yẹn gangan la tẹjúmọ́ la onírin torí àfẹ́ gbọ́ tọ́nà bẹ́ẹ̀ fi tàn wá ni pé kò ní kan àwa non-muslims tá a sì mọ̀ wípé irọ́ ni ó ń kan àwọn non-muslims. ibo náà ti wá rí request yẹn táwọn èèyàn ò bí federal government request the only thing wọ́n náà bí rí owó gan the only thing tàn béèrè lọ́wọ́ federal government náà ni wípé ẹ tú àwọn èèyàn àwọn lẹ̀ àwa ẹ̀rí ọgbọ́n tí federal government lò kí ló wá dé ibo àwọn wo nínú wọn ló bá yín sọ̀rọ̀ sharia tán ní kẹ́ ẹ fáwọn sharia lọ́yọ̀ọ́ ńgbà náà kí náà àáfà yẹn ṣe àwọn èèyàn jàǹkànjàǹkàn nú wọ́n ní rárá o irọ́ ni o kò rí bẹ́ẹ̀ múrík náà sọ̀rọ̀ ńgbà náà ó ṣe wá jẹ́ sharia náà lẹ́yìn náà tí wọ́n ń béèrè fún ní ìsìn. ṣùgbọ́n àmọ́ wo kò ẹ yóò sojú wa kò ní sẹ́yìn wa ariwo táwọn máa pa kápá ṣùgbọ́n àwa ń rọ àwọn tọ́rọ̀ kàn gangan tó bá yá tán bá ń lo sharia fún yín àfẹ́ gbọ́ ariwo ẹ̀yin lẹ̀ take action o wọn kìrìsìtẹ́nì wà ń bẹ̀ wọn take action kan wọ́n ti wọ kómà àgbọ̀n kankan lẹ́nu kan àtàwọn ọmọ Yorùbá gidi ẹ tètè dìde action la fẹ́ ẹ wo action táwọn ará bí ń gbé pápápá underground wọn ìbá wa rojọ́ ẹ jẹ́ ká fi kẹ́kọ̀ọ́ wọn ìbá wa rojọ́ òun ló dífá ilé tó tún ṣẹlẹ̀ ńbàdàn láìpẹ́ yìí náà dájọ́ kan nílé ẹjọ́ wípé school kan ńbàdàn nínú University of Ibadan private school ni ṣùgbọ́n àríyànjiyàn bẹ́lẹ̀ lórí pé àwọn ọmọ mùsùlùmí wọ́n ń wọ kí lórúkọ aṣọ wọn yẹn náà tán wọ́n fi borí wọ́n ń wọ wá school kò tí ì wà ní ìsìn yóò wà ká tó mú wọn pẹ́ tí wọ́n kọ́ nu comment section ṣùgbọ́n yóò wà wọ́n ń wọ ìjáàbù ó ti wá mọ́ ò lè kọ́ nu comment section wọ́n ń lo ìjáàbù wá wọ́n múra ní ìmúra ẹ̀sìn wá sí school tí ì ṣe school ẹlẹ́sìn
pé àwọn ọmọ tàwọn náà ibi tí ṣẹ̀ṣẹ̀ ti ṣe mistake rèé o, kò sí tó kàn yín, ibi tí ṣẹ̀ṣẹ̀ ti ń ṣe mistake rèé o, tí mo sì ń tẹnu mọ́ wípé the best form of defence is attack. Lórí football gan, lórí field, the best form of o fẹ́ defend ilé rẹ, kẹ́ wá lọ kóra yín jọpọ̀ gbogbo ẹ̀yin mọ́kànlá pẹ́ni gbogbo àwọn tí wọ́n gbá bọ̀, kẹ́ wá lọ dí ojú go post, kẹ́ wá ní ẹni jáde síta ẹ fẹ́ defend ilé, wọ́n mọ̀ score yín ni pòpòpò. Bẹ̀tẹ̀ yìí náà bá mount pressure tẹ́yìn gbá bọ́ọ̀lù dí ojú go post wọn, ẹ rí wípé wọ́n ní lè penetrate yín. So torí ẹ̀ ní òyìnbó fi sọ wípé the best form of defence is attack. Ṣé ẹ rí ibi tó lè yanjú ọ̀rọ̀ yìí? Ẹ má bá wọn fa wípé ẹ fẹ́ sharia mọ́. Bóyá mi kún change orin ìlú òyì padà, ṣùgbọ́n mi ò lè máa kọrin fáwọn oníṣẹ̀ṣẹ̀ nígbà táwọn gan ò ready. The best form and Christianity ara tẹ́mi sì belong sí, wọn ò tiẹ̀ ṣe tán business náà ń ṣe ń tiẹ́. Ẹni tó bá fẹ́ bínú lórí rẹ̀, business náà ń ṣe ń ṣọ́ọ̀ṣì. Business náà ń ṣe ń ṣọ́ọ̀ṣì, wọn rojú ráàyè pé èèyàn kan ń ṣe àwọn tá a sì ń sọ̀rọ̀ yìí fẹ́ gba law. Embassy ti gba law tó ní law òun ló nílùú. Law yín náà fẹ́ gbà o, nítorí ẹ̀ wọ́n kanra mọ́, wọ́n dúró déédéé tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ ká lọ ilé ẹjọ́. Kì í ṣe pé wọ́n ń rè bẹ lọ́ọ̀yà lọ́wọ́ ẹ̀, wọ́n ń rè sanwó fún lọ́ọ̀yà. Nínú wọn náà ti ní lọ́ọ̀yà. Sùtọ́ bá wá lọ ilé ẹjọ́ tán wìn ní ilé ẹjọ́, ẹ̀yin náà the best form of attack tó yẹ kẹ́ ẹ gbé lọ ilé ẹjọ́ náà ni wípé n tó mú òfin fààyè gba àwọn èèyàn ọmọ yín mélòó ẹ̀yin oníṣẹ̀ṣe lẹ́yìn náà ní lókè lọ́hùn tó lè tí ò ní máa béèrè owó lọ́wọ́ yín tó bá fẹ́ jà fún ìṣẹ̀ṣe, tó fẹ́ jà fún ìran rẹ̀. Christian mélòó ni ò ní sọ di business tó bá ní ká kóra wa jọpọ̀ ní ìsìn. Arákùnrin tá à ń gbé bọ̀ ní ìsìn tó sọ̀rọ̀ nípa tó rà ń lọ sórí ọ̀rọ̀ lọ́ọ̀tàn ṣe nílé ìgbìmọ̀ asòfin tán láwọn Christian ní ìgbọ́dọ̀ preach mọ́. Arákùnrin yẹn ó kó àwọn kan jọ, ó ní kí lọ́ọ̀yà wà nù wọn, mo rò wọ́n fún wọn dasbos, mi ò rò pọ́n jẹ́ kó lálùyọ. Lọ́rọ̀ kan ẹ̀yin náà ẹ tọ́ ilé ẹjọ́ lọ ń tó mú kán fún àwọn mùsùlùmí láàyè, kán fáwọn ọmọ eléégún náà láàyè, ẹ wà á rí pé bẹ́ẹ̀ ní orí ilé ẹjọ́ gan ó ti pé àwọn máa lù, torí ilé ẹjọ́ máa lù sí agbára wọn, gbogbo agbára tán ni wọ́n máa lù sí ẹ̀ ń pò jẹ́ pé ẹ̀yin náà lè fààyè gbà wọn tán múra ẹ̀sìn wá, ẹ fààyè gbà wọn ológun àwọn oníkìní náà kán náà mọ́ múra ẹ̀sìn wá, kọ́ lọ́bàtálá múra tiẹ̀, kó ní oníṣàngó múra tiẹ̀, kó ní ọlọ́sùn kó múra tiẹ̀. Náà lẹ́sì rí àtàwọn kan àti ẹ̀dùpẹ́ bàbá yẹn lóhun ìṣe kìrìsìtẹ́nì, ó ní onípè funfun gbòó lòun, ó wá fẹ́ rè da ànọ́dá ìpè funfun gbòó mìínú, òun rè gbé Ọ̀ṣun mi, so ti wá gbọ́sùn mi látijọ́ iná ọmọ bí omi nì, so torí ẹ̀ ti ń bá láwọn oníṣẹ̀ṣe ò tí ì ṣe tán. Irú arákùnrin tán mú mọ́lẹ̀ nídìí Ọ̀ṣun lánàá yẹn, so ní ìdí kan pagbófinró, so tí ẹ̀ ní ìdí kan bá rojọ́, ọ̀rẹ́ wa bó ní o bọ̀wọ́ o, ibẹ̀ ni ó parí sí. Ó fẹ́ wọ bàtà wọ bí tí àìwọ bàtà dé, ó dá wọ bàtà dé bẹ́ẹ̀ o, ibẹ̀ ni ó parí sí. Ó ní ìdí gbogbo ilé ká ní bẹ́ẹ̀ ṣe ń pe ìṣẹ̀ṣe náà ló sì jẹ́ bẹ́ẹ̀ ló jẹ́. Ó dá àwọn ọmọ sọ tí àwọn ẹja wá yà lọ́dọ̀ tìbàdàn, ó dẹ̀ já wá yà nù lọ́ọ̀tàn sí ní ìsìn níbi tí arákùnrin kan ti ẹ̀ka tó lọ sọ́dọ̀ arákùnrin agbọ́ tó bá jẹ́ òótọ́ ni o, ẹ bá wa yẹ̀wò, torí mi ò mọ̀ tó kan chief imam Ọ̀yọ́ ń bẹ̀ o, wọ́n náà ganu sí máìkì wọn ní grand chief imam of Ọ̀yọ́ al-imam sheikh barrister Bilal Hussein Akínọlá Akéúgbẹ̀rú. A fẹ́ kọ́kọ́ bí ní question ni kó wọ́n dàbí ẹni pé à ń allege, ṣé lóòótọ́ lẹ sọ bẹ́ẹ̀ wípé ẹ gbà fún òfin tó ti FRS lẹ́yìn? In fact allegedly or reportedly wọ́n ní preaching yẹn nìkan lẹ mẹ́nubà torí law yẹn kò sí fún preaching nìkan, àtàwọn tí ń tajà
gbàtẹ́yìn wa máa dá sí tẹ́ máa fẹnu sí wọ́n lẹ́ sọ wípé àwọn ò tí gbàgbọ́ wa fẹ́ gbọ́ lẹ́nu yín wọ́n lẹ́ sọ wípé ti preaching yẹn nìkan ló kàn yín pé inú yín dùn sí ayọ̀ yín kú pé public roads are for safe transportation not for preaching. Let us respect the law for peace, order and the safety of all. Wọ́n lẹ́yìn lẹ sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn lábòsí lẹ ṣe o. Chief Imam, wọ́n lábòsí lẹ fi ṣe nítorí àwọn ọmọ yín náà ewu tán gan dálẹ̀ lójú títì pọ̀. Friday fẹ́ẹ̀ dé tán yìí, wọ́n ní kẹ́ ẹ lọ sí Agége. Ẹ wá lọ wò wọ́n lójú títì, wọ́n láwọn ò rí kẹ́ ẹ sọrú ọ̀rọ̀ ìrí kẹ́ ẹ fi ṣe wáàsí wípé ewu náà ń dálẹ̀ lójú pópó náà. Ó lẹ́n tó ń preach ṣe dá ewu lẹ̀ òkè dẹ́rẹ́bà ọwọ́ rẹ̀ ló dìmú ariwo pọ̀ torí ariwo ni yóò jẹ́ kí mọ́tò máa shake. Ó dà ń tèmi fẹ́ sọ rèé o road federal road yàtọ̀ sí state road o gbogbo ẹ̀yin tẹ́ bá ń preach náà torí àwọn Kristẹni ti yarí pé kódà kẹfẹ́ gba 1 million ẹ wá máa máwọn ṣùgbọ́n gbogbo wọn tó bá ń preach náà for the sake of òfin Nàìjíríà ó ti dòfin o tán bá mú ọ wò kò sí Kristẹni tí ó wà gbọ́ ọ̀lẹ́ o ní tèmi fẹ́ sọ fún ọ preacher nìyẹn tẹ̀ lófin Bíbélì náà sọ títí tẹ́yìn náà fi kóra yín jọpọ̀ tẹ́ fi ìjáfẹ́tọ̀ yín kò jù bá náà lọ ẹ̀yin náà wá dìde fúyà torí gbogbo ariwo tí ẹni tí mo fẹ́ gbé wáyé náà ń pa kò tí ì yé mi fún toró sọ̀rọ̀ sí àwọn aṣòfin ṣùgbọ́n ṣé wọ́n akọ́kọ́ gbọ́ fídíò rẹ̀ kí n tó ẹ jẹ́ kémi sáré gba ìyànjú tèmi gbìyànjú ni wípé the best form of this tẹ̀lé fi làyọ lórí ẹ̀ kẹ́yìn náà kóra yín jọpọ̀ kéèyàn kan sponsor bill èèyàn kan ló sà sponsor bill yẹn kéèyàn kan sponsor bill wípé ẹ fẹ́ kí àwọn mùsùlùmí máa kírun lójú títì mọ́ simple as abc ṣùgbọ́n tẹ́ bá rè ń pariwo wípé ẹ bá wa rìvásì ẹ fi wọ́n lẹ̀ ẹ má jẹ́ kán rìvásì ẹ̀ ń tèmi ibòmíì wà tẹ́ ti lè preach orí agbágbé kò tí ẹ̀ sí tẹ̀ ń wá lọ sórí inú mọ́tò gan mọ́ orí agbágbé ti tó kò sẹ́ni tó lè dá yín dúró lórí Facebook lórí gbogbo ẹ̀ ibẹ̀ làwọn èèyàn ń wà 24/7 bẹ́ẹ̀ àwọn tó wà nínú mọ́tò gan tẹ́ ń preach fún ìmí ò gbé fún lọ́wọ́ báyìí ni ọkàn rẹ̀ ò sí inú tẹ́ ń sọ pàápàá jùlọ inú ariwo so mo fẹ́ kẹ́ ẹ rí gẹ́gẹ́ bí opportunity bí advantage ṣùgbọ́n kẹ́yìn náà wá kóra yín jọpọ̀ tó jẹ́ pé ibi tẹ́yìn kù sí làwọn ń lò against yín tán fi ń gbé lọ lẹ́gbìmọ̀ aṣòfin ẹ̀yin náà ẹ wá ibi tán kù sí tó wá jẹ́ pé tọ́rọ̀ dé nìyẹn pé ó ké ẹ̀yin náà ń kírun lójú ẹ rí wípé bàbá bẹ̀rẹ̀ competition yìí yóò fọ ìlú mọ́ kí Kristẹni náà wá jáde kán láwọn náà ò fẹ́ òfin kí wọ́n máa kírun lójú títì kán wá gbé lẹ́gbìmọ̀ aṣòfin kán buwọ́lù ṣé ẹ rí pé ogun tá à ń pariwo lé lórí ó ti ń jọra wọn kí mùsùlùmí náà tún wá dé wípé yes gbogbo bí ẹ ṣe máa ń ṣe program lójú pópónà Ìbàdàn yẹn sí Èkó tẹ́ ẹ máa ń disturb àwọn kán fòfin sí kófin náà tún dìde kó palẹ̀ mọ́ kán Kristẹni náà tún dìde kán ní yes kí ni a tún lè lò fún tàn mùsùlùmí. ẹ rí wípé tí Kristẹni náà bá tún dìde tán náà tún gbé tí wọ́n dìde naturally Ọlọ́run lò wọ́n láti fọ ìlú mọ́ nìyẹn síbẹ̀ ilẹ̀ fẹ́ dá sí tìlú ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́n tí pásítọ̀ ìfẹ́ sọ agídí rẹ̀ pọ̀ lèmi ìfẹ́ lò. On Thursday last week, 2 lunatics that call themselves senators from Ekiti State. I don't know what is wrong with these Ekiti State people. 2 lunatics that call themselves Senator Yemi Adaramodu and the other one Senator Bamdele or something. 2 senators, these guys are Senate leaders from Ekiti State. Propose a bill to pass to ban the preaching of the gospel in buses. And anyone that does it in public spaces, in public buses, will be fined or 50,000 or will go to jail for 6 months. Now, recently, I saw a post, a quote from President Donald Trump, and he said, if Christians don't get into politics, he said politics will be the end of Christians. And these guys are just testing water. You might argue and say, but the guys are Christian. I've told you, not everyone that comes in the name of the Lord is a Christian. Not everyone that goes to church is a Christian. You ask yourself, when was the last time these 2 entered a public bus? When was the last time they entered a public bus? How you know that we are such a confused people? That these guys are such a confused people? Out of all the evil benevolent Nigeria, out of all the ills, the problem, benevolent Nigerians, these 2 lunatics state thought it wise that the only thing that they need at this time is to ban preaching of the gospel in buses, because that is going to solve the problem of insecurity. It's going to solve the problem of economy. It's going to solve the problem of out-of-school children.
is going to solve the problem of poverty, because they believe that it is the men that are preaching the gospel in the buses that are causing insecurity in this nation. And so, banning preaching in the buses will facilitate the growth of the economy again. And all the out-of-school students will come back. And then it will elevate and elevate people from poverty, and then it will reduce illiteracy. Such a depraved people that lack priority. They lack priority. And they are banning preaching of the proposal bill. Let me tell you something today. If this bill is passed into law, for whatever reason, you will not see the end of 2023. If you say 2026, if you see the end of this year, say God has not called me. You are fighting a battle. You are proposing a battle you cannot fight, a battle you cannot win. And this is to let you know that they are just testing the waters. When we talk of Islamization in Nigeria, never have we had it in history, or in democracy in this nation, that a president is Christian, is Muslim, and the vice is also Muslim. Even the nepotistic body was able to do the right thing to bring a Christian as his vice. But Tinubu Christian Muslim ticket. And now these so-called senators that with misplaced priority, men without honor. What they're doing, that Senate there, the Senate House has become a circus full of clowns, led by a bigger clown in the name of the Senate President. And all they do is to make jokes. The burden of the nation is not you. When you see them there, you'll be so ashamed. Nothing serious. Ó dáhùn náà lẹ́sìn gbọ́yàn mọ́ pátápẹ́rẹ́ rẹ̀ náà ni wípé àfẹ́sàrẹ́ àwọn náà ti gbé sàrẹ́ àwọn Ìbàdàn. Mo sì mọ̀ pé iṣẹ́ rí tọ̀sùn state yẹn náà wọ́n á gbèwọ̀ torí wọ́n fẹ́ fi ìkan rà kan ni. Nítorí wọ́n fẹ́ fi kan rà kan ni. Má fi kan gbà kan lọ́wọ́ mi, wọ́n fi kan gbà kan tán ní náà dẹ̀ fún àwọn tán fẹ́ gbà kan lọ́wọ́ wọn. Ntán ni. Káwá mọ̀ wò bóyá àwọn Kìrìsìtẹ́nì wo ra wọn ràn, bóyá àwọn Mùsùlùmí alálàáfíà náà wo ra wọn ràn ládùúrò tá a ti gbọ́ nípa sharia ẹ̀ tó ń fún ẹnu ara wọn sọ fún wa wípé ṣẹ́ ẹ ń bá kúrò nínú ẹ̀sìn àwọn ń tó fi àwọn tó sọ ni pé kán pa á. Wọ́n máa pa ẹni tí ọba kúrò ní Islam. Ṣé lọ́tọ́ ní bẹ́ẹ̀ Islam pé ṣé bá tẹ̀ bá jẹ́ Mùsùlùmí wá fún òṣìṣẹ́ Islam? Wọ́n ní kí wọ́n pa. Bẹ́ẹ̀ lórílẹ̀-èdè ìtọ́jẹ́ Islam. Bẹ́ẹ̀ ẹ wá ní oṣù gbọ́dọ̀ kèfèrí, ó ṣe gbọ́dọ̀ ìṣòro gbọ́dọ̀ nù. Ìgbọ́dọ̀ torí pé kèfèrí ni sáfù rẹ̀ láìfẹ̀ kèfèrí ni. Ìwọ lọ́wọ́ àwọn ọmọlẹ́ ìwọ ni pòfẹ́sọ̀ wọn lẹ́kọ̀ọ́. Àpèjú ẹ̀ ó náà ni pé ọba sáfù sọ́jà wọ́n ti fún ọ ní uniform wọn ti gbọ́ òṣìṣẹ́ ọwọ́ sálọ wọ́n bá gbọ́ ọmú wọn kún dànù ni. Ẹgbọ́n mi sìn àwọn ládùn wọn ni ṣé ó lè lọ bí pẹ́ẹ́rẹ́ ọ̀lẹ́gbọ́n wọn sọ́jà mi. Ẹgbọ́n mi wọ́n fi ọ̀ṣẹ́ mi kẹ́kọ̀ọ́ ní mísìn ní i kìnìún àyìnká lásán òde wà bẹ́ẹ̀ fún ọ̀rọ̀ orílẹ̀-èdè wa ọ̀rọ̀ àṣírí àti fẹ́sọ́n bẹ́ẹ̀. Ọkọ̀ sọ pé òun máa wá ní tiẹ̀ máa tó ti wá tẹ́lẹ̀ àwọn tó bí ọ̀ṣun tó ṣe kàṣírí sọ́nà wọn balẹ̀ àwọn pọ̀ tó ọ̀gá ti pọ̀ owó tó àṣírí ti gẹ́ni níbi tó jẹ mọ́ ọ̀dọ̀ ara wa kẹ́ẹ̀fì wé. Ọ̀gá ẹ̀kọ́ lọ́pàá Islam bá tó bí tí wọ́n bá sọ pé wọ́n pa ẹ̀ tó kéde fèrè àdébò tó kéde. Èdè wọn lọ́nà sọ pé òun ní kankan ju Islam lọ ẹ̀mẹ̀ bọ́ ọlọ́run ní kankan ju Islam lọ ọwọ́ wo inú Islam ọwọ́ ajáde kó ń bẹ́ wọn wá ní kó wọ́n pa kún. Àmọ́ kì í ṣe orílẹ̀-èdè wa ẹ̀ tó ṣe pé mùsùlùmí kéfèrè orílẹ̀-èdè tí ó ti sí ààyè fún ẹlòmíì ju mùsùlùmí lọ. Pẹ̀lú orílẹ̀-èdè wa orílẹ̀-èdè dáwà wọn pé orílẹ̀-èdè dáwà pé tí wọ́n yẹ kéfèrè ni ẹ̀sìn wá sí wọ́n ló wò ṣe ìfilẹ̀. Wọ́n mọ̀ pa yín ní bẹ́ẹ̀ bá ti kúrò nínú ẹ̀sìn mùsùlùmí o. Àwọn tó sì ti kúrò ń bẹ̀ ti pẹ́ wọ́n ń wá wọn lọ́nu. Ìka mẹ́ta ni ẹ mọ́ fi rẹ́bà. Ìka mẹ́ta. Ẹbí 2021 sí 2023 lọ́rọ̀ kan ṣẹlẹ̀ agbẹ́njẹta. Kánò àti Kaduna ló ti ṣẹlẹ̀. Tán fogún lẹ̀. Ọmọ aláìníyá ọmọ aláìní bàbá. Tó sì jẹ́ wípé gbogbo àwọn tán náà pera wọn ní adájọ́ ní sharia. Gbogbo wọn lọ́wọ́ wọn ò mọ̀ lórí ọ̀rọ̀ ogun ológun. Tẹ̀jọ̀gún ológun. Torí pé nìyẹn believe pé sharia ni kẹ́ ẹ fi bóun pé ogun fáwọn ọmọ. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ oge kàbámọ̀ jẹ báyìí a mọ̀ fi rẹ́rìn ní bá a ṣe ń fi pa wẹ̀ẹ́dẹ́ ò kàn ṣe pa lọ títí nítorí ó ti wá ṣẹlẹ̀ báyìí ó bójú bá mú. Ṣé ọ̀rọ̀ oríire lèyìn ó mọ̀ fi pa wẹ̀ẹ́dẹ́ ẹ rí pé a pọ̀ sí wẹ̀ẹ́dẹ́ gan lówó báyìí a padà sí wẹ̀ẹ́dẹ́ wa ní ìsìn. Àwọn aláìgbọràn kan náà tá à ń pariwo tó ń fojú kọ̀rọ̀kọ̀rọ̀ owó wa tá à ń pariwo fún wípé wọ́n fẹ́ fi kíní ṣe yín ní jàǹbá ni wọ́n fẹ́ fi ṣe yín jàǹbá ni. Agídí wa pọ̀ èpè pọ̀ ń bẹ́ẹ̀ ṣé n tẹ́ fẹ́ gbà rí tán ti ń ṣépè fún yín tán ti ń fagídí sí pípa pọ̀ ń bẹ́ẹ̀ pípa ni ẹ̀pá ni. Ṣé Nàìjíríà wá jẹ́ Muslim country àbò jẹ́ Christian country? Ìṣẹ̀ṣe gan ló ní Nàìjíríà torí ìṣẹ̀ṣe labá nígbà tá àwọn ẹ̀kan ti sùn ní ọ̀hún mi ò mọ̀ tí sọmọlúàbí náà ni ọmọlúàbí ló ṣe hàn kò dáa yóò sojú àwọn ọmọ sọ fún yín ibi tí Ọlọ́run fún wa ní agbára ibi tí Ọlọ́run fún wa lóore ọ̀fẹ́ láti mọ̀ sọ á mọ̀ sọ bówìn kẹ́ ẹ gbọ́ bówìn kẹ́ ẹ mọ̀ gbọ́
ariwo náà ní ó pọ̀ lórí ti Alágòdì torí gbogbo ọ̀nà ló fẹ́ lò ní ìsìn politically ní o àti wípé defeat ẹ̀ pọ̀ gbogbo ọ̀nà náà fi ń nà mọ́lé táwọn ọmọ tó ríire tó fẹ́ fi ṣe kíní ẹ̀yọ olódòdẹ táwọn ọmọ oríire ò bá ti dé imagine ẹ̀ńrówó rè print vest tó bá jẹ́ pé lóòótọ́ ni ẹ̀ńrówó rè print vest mi ò tí ì gbà sóòótọ́ ní rí báyìí lọ́nu ìròyìn tòní mi ò ní ìfẹ́ lójújú wa náà lọ torí ariwo wa pọ̀ ṣùgbọ́n wọ́n ń wò wá bíi goodbye and I love you I will always love you ẹ ń bá kúrò lórí ètò ń bí àwọn ò ní ipá o àwọn ipá èèyàn bí o lè wo bí Bobby bá ti sú ọ o lè lọ bò mí o àwọn ò ní ipá èèyàn bí o àwọn ò ní gbogbo kámárà ò ní ẹ fi jẹba kẹ fi gé kẹ fi rẹ àmàlà ìfẹ́ làkọjá òfin kọ́nà ń jẹ́ kán gbọ́ aya bí wàá dìbẹ̀ náà abalẹ̀ ń bára yà àròjọ mùsùlùmí goodbye and I love you. ọ̀rẹ́ ọmọ kí n káàbọ̀ sínú abalẹ̀ ń bára ìpápá láti ẹjẹ́ padà sọ́yọ́ state níbi tá a ti bí ọ̀tọ̀ sọ wípé ilé ẹjọ́ gíga kan lọ́yọ̀ọ́ pé wọ́n ti dá àjọ EFCC lọ́wọ́ kọ́ wípé kan stop ṣe bẹ́ẹ̀ nítorí àwọn rí ìgbésẹ̀ wọn wípé wọ́n fẹ́ wá probe wọ́n fẹ́ wá investigate apá kan Ọ̀yọ́ ẹ̀yẹn Finance Ministry wípé kan stop ṣe bẹ́ẹ̀ o a federal court sitting in Ibadan Oyo State on Wednesday ìyẹn lónìí gangan Wednesday 22 July 2026 ni wọ́n ti restrain the Economic and Finance Crime Commission EFCC from proceeding with its planned investigation into the finances of the Oyo State government, describing the exercise as speculative. Wípé gbogbo nǹkan gbọ́ pé gbọ́ ìsọ yìí ni àbí ìtumọ̀ speculation kan wípé kí wọ́n dáwọ́ investigation wọn dúró ní wàràǹsì sàmúní ṣé EFCC ò tún lẹ́tọ̀ọ́ láti wá investigate finance wọn ń bẹ̀ ni kí ni iṣẹ́ tí EFCC gbà nígbà tí ìṣe pé gómìnà náà fẹ́ wá investigate a gbọ́ pé ìyẹn ní immunity ṣé ministry wọn ń bẹ̀ sọ́nà náà tún ní immunity ni bó o lẹ ṣe náwó ọ̀pọ̀lọpọ̀ owó iná sì rí federal ní ti ń wá ọ̀dà kámọ́ òwòṣe yóò tí kó ń bẹ̀ torí gbogbo eléyìí tí ń ṣe gàlégàlé kámọ́ ohun tí ó ṣẹlẹ̀ sí yéé mo sọ fún yín yóò fi ẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. pápápá láṣẹ ẹjẹ́ wá yà lọ́dọ̀ àwọn chiefs àwọn baálẹ̀ àwọn olóyè lábẹ́ bàbá wa Olúgbọ́n ọba Olúgbọ́n àwọn náà wá fẹjọ́ bàbá Olúgbọ́n sùn o pé kò ní ìdí káwọn lọ ilé ẹjọ́ torí àì lọ ilé ẹjọ́ bọ̀ ká sọ̀rẹ́ o ká tún dọ̀rẹ́ padà wípé àwọn fẹ́ fi ẹjọ́ ọba Olúgbọ́n sùn wọ́n ní káwọn rèé ta ilẹ̀ àwọn wá kọ̀ àwọn ní Olúwa ló ní ilẹ̀ àtẹ̀kùn rẹ̀ o lọ bá yọ àwọn lóyè ṣùgbọ́n ọba náà ní reply of right of reply jàre mo ní reply of right of reply à ń gbé wọn bọ̀ torí ó ń jọ bẹ́ẹ̀ ni wípé wọ́n fẹ́ mọ́ bàbá yẹn lójú jẹ ní ìròyìn bàbá yẹn tá à ń gbọ́ ìròyìn gidi ni kéèyàn kankan mọ́ tapọ̀ àlàsáàlà bàbá yẹn já gbọ́ apá méjèèjì nítorí àwa ìfarí apá kan dápá kan sí. ni wọ́n kéde báwọn yọ àwa baálẹ̀ oníyèyè baálẹ̀ alágbàgbó àti baálẹ̀ àgá kúrò ní oyè ìkéde yẹn jẹ́ ohun tí ó bà wá nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ nítorí pé ìdí tí wọ́n fi yọ wá gan òye wa nítorí pé ní ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn ni ọba Francis wọnú ìlú mẹ́tẹ̀ẹ̀ta yìí tí wọ́n sì ń ba àwọn nǹkan jẹ́ ń bẹ̀ wọ́n wó ilé wọ́n gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ wọ́n gbalẹ̀ àwọn míì wọ́n wọlé àwọn ènìyàn nínú ìlú mẹ́tẹ̀ẹ̀ta yìí ní àga ilé di 15 òun ni wọ́n dàbò níbẹ̀ nílùú oníyèyè ilé di 5 ni wọ́n bàjẹ́ ńbẹ̀ nílùú alágbàgbó ilé bí gbogbo sanbọ́ọ̀dù tó dẹ́míkéètì gbogbo ìlú wọn gbogbo ẹ̀ ni wọ́n wó wọ́n sì fọ́ gbogbo àwọn àmì ilẹ̀ ilé táwọn yẹn ti rà láti bí ọdún bíi 15 sí ọdún 16 sẹ́yìn gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n bàjẹ́ a sì gbé ìgbésẹ̀ láti lọ bá lọ́ọ̀yà torí àmọ́ ìdí pàtàkì tí nǹkan yìí fi ṣẹlẹ̀ lọ́ọ̀yà láti bá wa competition pé kò sí ẹnì kankan tó lágbára lábẹ́ òfin láti bà nǹkan oní nǹkan jẹ́ láti competition sí commissioner of police ní Ìbàdàn lẹ́yìn ìgbà náà ni àwọn ọlọ́pàá wa kó wọn láti Agodi ní Ìbàdàn wọ́n kó àwọn èèyàn wọ̀nyí nígbà tí wọ́n kó wọn dé Ìbàdàn ni ọba Francis Olúṣọlá pé wípé àwọn èèyàn tí wọ́n kó kí wọ́n fi wọ́n sílẹ̀ wípé òun gangan lòun wó gbogbo ilé tí òun sì sí ní Nàìjíríà báyìí tóun bá ti ti Canada dé àwọn wa mú kọ́tọ̀dà táwọn ní lọ́wọ́ táwọn fi ń wó ilé ní gbogbo àwọn ìlú mẹ́tẹ̀ẹ̀ta yìí àwọn wà fún wọn kété tí ọba Francis Olúṣọlá dé ni àwọn CP pè wọ́n commissioner of police lọ́yọ̀ state ó pè wọ́n nígbà tó sì pè wọ́n ó ní wọ́n wá yọjú pé ká sì máa bọ̀ wá sí Ìbàdàn pẹ̀lú gbogbo àwọn tí wọ́n wó ilé wọn títí tó fi di àkókò yìí ọba Francis Olúṣọlá wọn ò yọjú sí ọ̀dọ̀ CP Àbújá ni wọ́n gbà lọ tí wọn ò sì yọjú tí wọ́n ń tẹ òfin lójú kí ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kẹ́ gbà wá gbogbo ìrànlọ́wọ́ tí ẹ bá lè ṣe fún wa wàhálà tí ọba Francis Olúṣọlá tí wọ́n ń kó wá sí ó ti pọ̀ jù ó ti fẹ́ bá ọkọ̀ gbogbo àwa baálẹ̀ jẹ́ tó jẹ́ pé àfẹ́ lè rìn nínú ìgboro mọ́ gbogbo àwọn àmì àwọn ilé èyí tí wọ́n wó ilẹ̀ ń wò lójú ilẹ̀ ń wò yìí àwọn ilé tí wọ́n wó nìyí
àwọn ilé tí wọ́n wó ní ọ̀pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n wó lọ bíi fọ́tò bíi ilé bíi 20 something ilé tí wọ́n dà wó tí wọ́n bàjẹ́ ìsìn ọ̀làwà kí orílẹ̀-èdè àwọn alágbára lórílẹ̀-èdè Nàìjíríà ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n gbà wá pírẹsidẹ́ǹtì kí wọ́n gbà wá o nítorí pé wọ́n ní àwọn làwọn ní Àbújá àwọn làwọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ gbogbo táwọn bá ṣe àṣegbé ni lẹ́yìn ìgbà náà ni wọ́n tó ń fẹ́ ti àwa baálẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí tí a lè sólé wa lẹ́ gbogbo àwọn ọlọ́pàá ń gbé wa tábàdé ọlọ́pàá gbọ́n ojoojúmọ́ làwọn ọlọ́pàá gbọ́n ni wọ́n ń gbà wá baálẹ̀ tìmọ́lé tí ò nítumọ̀ kankan wọ́kàndé náà ni wọ́n fi ká pónú mọ́tò wọ́n sì gbé wa lọ tìmọ́lé lẹ́yìn tí ó lòdì sí òfin gbogbo ayé fàmílétè ntútọ́ tí ọba Francis ṣe ní orílẹ̀ ègbà àti agbègbè rẹ̀ ní kí ẹ̀yin ọmọ orílẹ̀-èdè kẹ́ gbà wá ẹ bá wa wò kán ṣe sí ntọ́sẹ̀lẹ̀ yìí. ṣé pé ọba ilé ṣe bẹ́ẹ̀ ó dẹ̀ jẹ́ agbọ́ lẹ́nu ọba náà ká gbọ́ àlàyé nítorí àwa ìfarẹ́ apákàndápakàn sí ọ̀rọ̀ dùn lẹ́nu wọn báyìí o in fact mo ti fẹ́ mọ̀ gbọ̀n gbọ́ n ò sì náà parọ́ o ṣùgbọ́n ẹ jẹ́ agbọ́ lẹ́nu ọba náà n ó wàá fi yòókù lẹ́fẹ̀yìn àgbààgbà kẹ́ ẹ bá ń dá sí i. bí agábẹ̀ yẹn tẹ bá rí nǹkan tí wọ́n ti ṣe àwọn onítìpà wọ́n ti gbẹ́ ihò wọ́n ti gbẹ́ ihò tó jẹ́ pé it's what we call environmental degradation. Ṣọ̀wọ́n Ògbómọ̀ṣọ́ land Ṣọ̀wọ́n Ògbómọ̀ṣọ́ zone is a blatant lie. Go to the administration, go to Oyo State government. It is constitutional that Ṣọ̀wọ́n of Ògbómọ̀ṣọ́ is Ògbómọ̀ṣọ́ north. There is nothing like Ṣọ̀wọ́n of Ògbómọ̀ṣọ́ land. Ògbómọ̀ṣọ́ papọ̀ mọ́ Sùúrùlérè. Ẹni tó bá ń wá àlàáfíà ò ní máa tójú bọ domain onídomain. As far as I'm concerned, they are dissidents. Àárọ̀ yìí tí mo gbogbo yìí mo kí yẹn kú kalẹ̀. Ọba Àrànyìn, ọba Kówọ̀nsìn, ọba Àrẹ̀sápá, ọba Olújàdó, ọba Ìbábẹ́gòdé, ọba Rẹ̀gbà, ọba Alájàṣẹ́, gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ wá kí mi láti Sùúrùlérè local government. Mo kàn fẹ́ send the note of warning. Mi ò fẹ́ báyọ̀ kankan sọ̀rọ̀ tẹ́lẹ̀ ṣùgbọ́n mo wí pé àwọn èèyàn tí wọ́n ń gbọ́ wọn ò ní mọ nǹkan tó ṣẹlẹ̀. Wọn ò ní mọ nǹkan tí ó ṣẹlẹ̀. Kí ló bí àwọn ọ̀wà tí ẹ rí lórí íńtánẹ́ẹ̀tì? Baálẹ̀ màá fún ẹ̀yin oní ìwé tó bá yá kẹ́ ẹ lè wọ́n kọ́ sí wọ́n fi ibi tí ó sáìn sí. Àwọn òyìnbó kan wà wọ́n làwọn fẹ́ gbé iléeṣẹ́ sílẹ̀ tó máa fún wa ní employment about 300 people. A benefit to the community. Àwọn baálẹ̀ tó wà lábẹ́ mi yìí iyeye èmi Olúgbọ́n ló create ẹ̀ fúnra rẹ̀ kí lórúkọ ẹ̀ ìhàgó àgá. Ojú làárọ̀ ìmú gbọ́ pé wọ́n ní wọ́n lọ sórí íńtánẹ́ẹ̀tì pé Olúgbọ́n talẹ̀ àwọn ilẹ̀ Olúgbọ́n ló ní gbogbo lẹ̀ lórí ilé gbọ́n èmi mo nílẹ̀ mi. Ilẹ̀ sì pọ̀ rágbádá tó jẹ́ pé 20 ọdún 30 ọdún tí iléeṣẹ́ bá fẹ́ wá sí orílẹ̀ gbọ́n àyè wà tá a máa gbà wọ́n. Mo pe chairman council mo ní àwọn ọmọ báyìí ìwà báyìí about a month ago ó dẹ̀ sọ fún mi pé òun ti ń wọ̀nù wọn ò gbọ́. Mo ní kí wọ́n wá gba ìwé wọ́n ti pè wọ́n sí palace wọ́n ń sá. Wọ́n nítorí pé ẹ̀yin tẹ́ jẹ́ ọba ní traditional council Sùúrùlérè wá bá mi mo fi ń sọ̀rọ̀ yìí. A ní kí wọ́n wá ẹ máa bọ̀ ẹ wá gbogbo ìwà tẹ́ wù. Àwọn ló lọ sáìn ẹ máa sáìn ilẹ̀ ẹ tún máa lọ talẹ̀ fún ẹ tún máa tún lọ gbàgbọ́dì fún èèyàn míì lọ ta fún èèyàn míì. À ń talẹ̀ kan fún èèyàn 3 4. Gbogbo nǹkan tẹ́ bá mi sọ láàárọ̀ yìí mo ti gbọ́. Orí wa ti di àkìtà pálásì Gandhi tí wọ́n lọ jókòó sí. Gandhi ò láṣẹ Ògbómọ̀ṣọ́ náà tì kí ló papọ̀ mọ́ Sùúrùlérè. Ó sì gbọ́dọ̀ Ògbómọ̀ṣọ́ papọ̀ mọ́ Sùúrùlérè. Ẹni tó bá ń wá àlàáfíà ò ní máa tójú bọ domain onídomain. As far as I'm concerned, they are dissidents. Bọ̀bẹ́ ṣe bá mi sọ̀rọ̀ láàárọ̀ yìí wípé gbogbo wọn kí wọ́n kọ appeal letter. I will be expecting the appeal letter. Aláàgó oníyeye àti kìlógbẹ̀ ṣéwù aláàgá tí ẹni tó bá dé ibi àgámbẹ̀ yẹn tẹ́ bá rí nǹkan tí wọ́n ti ṣe àwọn onítìpà wọ́n ti gbẹ́ ihò wọ́n ti gbẹ́ ihò tó jẹ́ pé it's what we call environmental degradation. Tí mo bá pe aláàgá pé báwo làwọn onítìpà yìí ṣe débẹ̀ tí wọ́n gbẹ́ ihò tí wọ́n fi ń kó yẹ̀pẹ̀ á lóun ò mọ̀ gbogbo wọn ti sá káàkiri o. Ó náà lẹ́gbọ́n yẹn o gẹ́gẹ́ bí ìwádìí táwa náà wá ṣe o torí ìyàwó òfẹ́ gbèsè èèyàn kankan lẹ́yìn ẹ̀ ń bá ṣe eléyìí tó dáa á sọ èyí tó bá ṣe ní tí ò dáa á sọ
wọ́n ní abẹ́ ọba yìí ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta wà ṣùgbọ́n ńgbà tọ́rọ̀ délẹ̀ wọ́n sá lọ sí jurisdiction mi. Ẹ wá fẹ́ forí àgbò méjì lu kòtò, ẹ fẹ́ ti ọba Gandhi lu ọba bàbá yìí. Ẹ bá rí bí bàbá yìí náà ṣe ń sọ̀rọ̀ báyìí, ẹ ti rí wípé àwọn àti ẹ̀fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn mẹ́tẹ̀ẹ̀ta tán jáde yẹn. Ọba Gandhi náà ń darí ọ̀rọ̀ wọn sí. Ọ̀rọ̀ lẹ̀ ẹ bá jèbù rẹ o, ṣùgbọ́n èmi ò ní sọ nǹkan kan torí ọmọdé ni mí, àwọn àgbà níjà. Ẹ̀yin àgbà náà lẹ́ẹ̀bọ̀n yanjú rẹ o, ẹ bá yanjú ẹ̀.